good afternoon, depends on where they watch me from. As I just wake up now, I won't even do some videos. Now I don't see correct gist for here. Now I say, make I carry and come make una hear am. No say for some time now, for how many days now, nobody hear anything concerning Femi Adebayo and the wife issue. So excuse me. Now this thing now I carry come for now, so make una come hear am all by una sef. Thank you guys. Pass at each other. Sometime last year, I'm not sure if you guys saw it, but Maury. And then the moment I saw it, I sent a warning message to Aduke that, you know what? Don't go that route at all. Whatever that girl has to say, I feel like Jekuti Botakuwa sono. Ejekuwa rute no buyate in courage. Perhaps after that, Wamo boya, it is necessary for her to hear truth or not. But you see, based on the information I have as a person, direct information, like I said in my last this thing chat, I stated categorically pé mi ò bá Fẹ́mi sọ̀rọ̀ rí láyé mi rí. But I know people that know him so well. And I have known him for so long. And before I know him, I know his dad. Ṣebí ọmọ Papa Road. Ṣebí kí lorúkọ àdúgbò Tatimari Popse tẹ́lẹ̀ Láàpá Road. Kò jìnnà sílé àwọn Bímbọ́ Thomas náà lórí títì yẹn bẹ̀. Ibi ọgbà ẹlẹ́fọ̀, yes. Ibi ọgbà ẹlẹ́fọ̀. If you agree with me, lẹ́yìn court yẹn. I think that's where he used to live before. Ọmọ Papa Road tẹ̀lé mi. She Botanical Garden, whoever that is familiar with our Papa Road. She be call Botanical Garden. I think it's called Botanical Garden. Maybe for anybody to go me so. Baba ije baba tepe láti gbata wa ní kékeré. That Baba Nollywood, you know, I lived in their area, so I know a lot about them. Atitebi, thank you so much. Just arena. But I think they call that place Botanical Garden as well. If Atitebi no Botanical Garden. I would like to believe so. Then if you're by left, we don't know by left Atitebi. No, Auntie Stella, not that one. Sherry Billy or being bottom was one titili oloke be meji metaba. You know, it's my area. I lived in Iagon, Olokudana Abulila Junction. You know, there's Abulila Junction, there's Abulila bus stop. So both Abulila Junction and bus stop can lead to my own house. Brickfield, Ogungo. Yes, it is Botanical Garden. So I'm one baba and lati even the Alaja Ejide Bugo. But Momo Femi nibo mi. Momo Femi lati governance àwọn Uncle Fatai Ferry. Governor Ilorin. That's where I heard about them and the things, I don't know, whatever services don't for money, but yes, they're one of the honorable, because I have someone that is close to me that is also a politician in their midst. So, but he's not someone I'm close to. However, Yahweh, Wajayoti, meet it true. And to me, I'm not really into Nollywood, whatever. I'm not close to so many of them, yet I know some of them. And the ones that I know, they are, you know, they are likely to be Kamakpade. Boya Komaso or Lori IG. Boya won't like me, we message, hello, sis, how are you? Otitonsibe. The few to Mokpade Gongori, I'm not someone that is so... I'm not that friendly. I won't say I'm not that friendly. I'm not so easy to uncurl.
I don't come out of my shell on time if I'm not close to you. That's who I am now. I won't say I'm not friendly, but then, hello, I'm gone. Me in a close relationship with any one of them, and I don't think I have ever sat down They are wonderful people. They are doing well in their fields, but then, familiarity, I don't like it. Thank you so much for everyone dancing. So the tọrọ mi lọ ni pé odu ni wọn kì í ṣàìmọ̀ fọlọ́kọ gbogbo wa tá à ń wò wọ́n níta and ibòmíì tán rò pé a ti mọ̀ wọ́n gan a mọ̀ wọ́n débẹ̀ a lè má sọ̀rọ̀ because a ní kọ́sì láti sọ̀rọ̀ débẹ̀. So ó jẹ́ kí n rò pé ọ̀rọ̀ yìí ò gbọ́dọ̀ fọ́. Every angle tèmi rọra gbégbá nígbà tí mo ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí ẹ máa rí pé mo gbégbá different angle pé a ò gbọ́dọ̀ la ojú wálẹ̀ kí gbogbo ọ̀rọ̀ yìí dàrú kó fọ́ and same thing náà ni mò ń sọ fún ọmọ yìí pé at last year when she said wọ́n parọ́ mọ́ wọn ni confirmed wọ́n kù káwọn kankan mọ́ ni because ẹni tó fẹ́yàwó fúnra rẹ̀ ó lè dè ní kó sọ pé òun ò mọ́mọ́ o ó mọ̀ pé olóyìnbó níyàwó òun pé bọ́rọ̀ bá dé ṣe rí inú ẹ̀ ó máa sọ that doesn't mean pé ó wà right but at least if you have a wrong impression or a right impression about something airing it out the way you feel your perception of things only number one tí mo kọ́kọ́ fẹ́ gbọ́ mo wá lè wá convince pé ìyàwó mi o ìhun torí yẹn bẹ́ẹ̀ kọ́ o ìhun torí yẹn bẹ́ẹ̀ ni o ìyẹn ti yàtọ̀ tó ti yé yín ó jọ ọmọ tí ò kí ń fọ̀rọ̀ sínú kò mi rò pé gbà tẹ́mi wá síbí báyìí a package anything torí mo ẹ rí pé mo fi topic mi wọ̀ láka síbẹ̀ and I don't think mi ò dárúkọ ẹ̀ kọ̀ọ̀kan pa ẹ̀rí but someone sent me a show mi wọ̀ láka mo dẹ̀ gbọ́ mo gbọ́ délẹ̀ wọ́n ló ṣe update kan pé and the way she spoke tẹ́ bá lọ wò lóòótọ́ ẹ máa feel pé ó ní nǹkan kan you see mo láì táwọn èèyàn bá ń sọ̀rọ̀ ẹ dúró lójú kan when someone says gbogbo nǹkan tó fẹ́ sọ à ń sọ fún ẹ báyìí pé ó jẹ́ lọ jókòó ara ẹ̀ jẹ́jẹ́ ó jẹ́ má túra ẹ̀ láṣìírí that was Mewolaka's words ó jẹ́ má túra ẹ̀ láṣìírí ó jẹ́ má túra ẹ̀ síta bí ọmọ ọjọ́ mẹ́jọ ó jẹ́ má jẹ́ káwọn èèyàn mọ ohun tẹ́ ẹ ṣe tí lè fi jó okay perhaps there are some things bóyá tó ń hide táwa ò mọ̀ you know bóyá àwọn náà máa bá wa tó mọ́lẹ̀ sí wọ́n lọ́mọ tèmi mọ̀ yẹn lọ́mọ tèmi bá sọ̀rọ̀ yẹn Ìgbò ni kò mọ̀ pé ó ń fọ̀rọ̀ kan sábẹ́ àwọn sàn tẹ bá Dùkẹ́ sọ̀rọ̀ ẹ sọ fún débi pé ṣé o mọ̀ pé bẹ́ẹ̀ ló ṣe rí mà mo sọ fún yín pé I have someone in between tó wà elderly tí wọ́n jẹ́ aunty Femi tán dẹ̀ máa ń sunkún láàárọ̀ lọ́sàn-án lálẹ́ nípa ọ̀rọ̀ Aládùkẹ́ but you see Mewolaka mentioned some point and that is where I will go first before I address the whole issue again. As much as I do not want this to be messy, anybody tẹ́ bá wo show mi ẹ rí pé gbogbo nǹkan tí mò ń ṣe ń bẹ̀ yẹn ni pleading with Oga Bello, pleading with Femi, pleading whatever it is that might have transpired between them should be left in the past and we should focus on the future and progress of the child. You see, when Mewolaka said only Femi was justified láti lé Aládùkẹ́ jáde ó ní tó bá jóun ni ó ní Femi she used the word pé ó mọ̀ pé wà tó wò yẹn ó tó kàn lé ẹ jáde lóòótọ́. Okay, that is okay if that is how you feel, Mewolaka. But now I'm going to bring your attentions to some things again. Ori Bibai, I have watched you, supported someone before, and I have watched you bash that same person in a marriage. There's virtually nothing that goes on this Facebook that I don't see, except that I don't want to pick interest in the thing. Show you, they're about peace.
there are things you said tí ó lè bring about peace, and that is also stimulating the conscience of people, right? Against Aladuke. Will stimulate emotions on against her. You don't have to nail the thing. And ìgbà tí gbogbo ọ̀rọ̀ yín lọ, kò sẹ́nikẹ́ni tó mọ̀. Ìgbà tẹ́nu ilé wọn dùn, kò sẹ́ni tó mọ̀. Ìgbà tí problem wà, tó bá jẹ́ problem ni, tí wọ́n lè fọwọ́ bò ní kó dé sínú ilé ni. But ẹ rántí pé third party ti ọwọ́ bọ̀. Àwọn ọ̀rọ̀ tí ń jáde already. Ó lè má dọ́dọ̀ yín, má jẹ́ kí anybody play pity card lọ́dọ̀ yín. Aduke is ọmọ tí ó lè play pity card. Téèyàn bá lè tó máa jẹ bashing indoors for 1 year. Mélòó lóbìnrin mi ní tó ti dọ́lọ́kọ méjì, ọlọ́kọ mẹ́ta, ọlọ́kọ mẹ́ẹ̀dọ́gbọ̀n lórí social media yìí. Mélòó. Ihun tí wọ́n lè gbà nínú ilé ọkọ ẹ̀, ẹlòmíì ò lè gbà. Bó bá jáwọn wà yẹn dùn mọ́wọ́ náà nú ni, àwọn kọ́kọ́ wà ò ní complain nípa ìwà jókòó pa síbẹ̀ ni. Ẹ jẹ́ n bára mi sọ̀rọ̀. Èèyàn lọ lé ọkọ méjì ni ò kì í ṣe èbú mọ́ báyìí o. Ó lọ mẹ́ta ò kì í ṣe èbú. Ibi tó bá rọ̀yàn lọ́rùn, tó bá mú sí mi wá bá ẹ ló máa jókòó sí. Mo máa takú sílé ọkọ mi, ìyà ló ń jẹ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni. Torí ẹ̀ bá yí, tó bá jẹ́ ńgbà tá lọ́mọ yìí fẹ́ parẹ́, ó ti parẹ́ ẹ̀ ni. Ẹ tún rí nǹkan kan tẹ́ máa wá yí mọ́ lẹ́sẹ̀. You cannot come out and start telling her pé ó wà justified láti lè jáde. Ṣé bóbìnrin ni wọ́n náà mi wọ̀ láká? Wọ́n bá sọ̀rọ̀ fún ẹ lóhùn. Ọ̀rọ̀ tí iṣẹ́ rí bẹ́ẹ̀ mi ṣe dá sọ̀rọ̀, kí ló dé tí mi ò máa bá ṣe fẹ́ mi? All I was, emphasizing on is that he needs to live a source of livelihood. She hasn't killed anybody. Hello? Kò pààyàn men? Wọ́n ò dó nínú ilé ọkọ ẹ̀. Hello? Kò jalè. Kò yàdí. Kò dó bàbá ọkọ, kò dẹ́gbọ̀n ọkọ. So kí ló fẹ́ fà? Kí ni ohun tó ń bọ̀ lókè tílẹ̀ ò gbà? Kò sẹ́ni tó mọ̀ ṣe tán níwájú Ọlọ́run, ìwọ fúnra rẹ̀ tó ń sọ̀rọ̀, tó ní pé kinní kan mi wọ̀. Ó mọ̀ kémi ò dárúkọ ẹ rí. But you see, you're throwing Aduke under the bus with that chat you did. You threw your eye under the bus, obìnrin dẹ̀ ni wọ́n náà fúnra rẹ̀. I hope you're watching me now. That I will not tolerate. It's not going to happen. When you talk that way, then we will be forced to say the things that we know as well. And you say you don't want to make it messy. If you don't want it messy, don't sọ fún yàn pé o jẹ́ lọ máa ní kọ́ bẹ́ẹ̀ bàbá ọkọ ẹ̀. How much do you know? Then you know nothing. Whoever telling you, giving you information is giving you false narrative. I Abike personally, ọwọ́ ni mo fi sọ yà yìí. I sent more than 8 people. More than 8 people. And mo ṣe sọ, mo ní mo gbé orí pamọ́. Because me, if I as a blogger last year, oh, sorry, what is it? No blogger? No. Daddy, Afa, Alaji, Lagbaja. Ọ̀rọ̀ yìí dọ́dọ̀ ẹ mẹ́à now. Ta ló sọ fún ẹ pé wọn bẹ̀bẹ̀ bó ló ti gbọ́ information. Bàbá Adebayo Salami kọ́ ló ń jẹ́ kẹ́ ẹ pẹ́. Ọlọ́run á fún yín lẹ́mìí gígùn bàbá. Ẹ mọ̀ fúnra ara yín pé wọ́n bẹ̀bẹ̀ pa. Daddy. Ẹ mọ̀ pé wọ́n bẹ̀bẹ̀ pa. Ó máa ní bàgbàlagbà. Wọ́n ní kò sírú ikú tó ń bá kí tó fẹ́ pé bá dé bàgbàlagbà kíní kan tí wọ́n ní bá po lórí ẹ̀ ń bẹ́ àbí báwọn náà ṣe máa ń tọ́. Bàbá, ẹ mọ̀ pé wọ́n bẹ̀ yín dádì abẹ́pà ni. Àmọ́ gbogbo ibi tá a dé náà, ẹ̀yin náà lọ ní ká tó ṣì lọ máa wẹ́yọ̀ náà yín. Bàbá wa tá a rí ṣe bá àbẹ Ọlọ́run ni kó bá wa bẹ̀ yín. Ọlọ́run fún ààrẹ ayọ̀ yín nínú. Ẹ mọ̀ pé abẹ̀bẹ̀ débi téèyàn ń bẹ̀bẹ̀ dé dádì. Ẹ̀yin ní kọ́kọ́ lọ́bẹ̀ bá ṣe ń bẹ̀ yín là ń bẹ fẹ́ mi. Ẹ jẹ́ yọ kí ni ríngì kìíní lè kúrò ní stop on me. I will disconnect it. Òní dẹ́ ń gbọ́n tí ń bá disconnect. Abẹ̀bẹ̀ èmi fún ara mi. Tí Aduke bá fẹ́ dún, máa ní shush. You have to keep apologizing. Bàbá wa bẹ̀yàn bó bá lóhùn bó ṣe bẹ̀yàn àgbà kàmú. You don't fault your fellow women.
láì mọ orú nǹkan tí wọ́n tán dojúkọ nínú ilé. Kò dẹ̀ sẹ́ni tó mọ̀ ṣe tán. Ẹ má jẹ́ kí anybody post as áńgẹ́lì ń bí báyìí. Ọkọ ẹni aláàrin fi ẹni ni. Ẹ gbàgbé gbogbo nǹkan tí ò bá ṣẹlẹ̀. Bí n bá wà pẹ̀lú ẹ̀ fódìdí ọdún méje bí n bá pa ẹ́ tí o ṣàìsàn owó òwọ́n lọ́wọ́ ẹ̀ okó òkú mọ́ ẹ lábẹ́ ìgbà tó fẹ́ ṣàgbèrè orí okó lò bí o pa okó àtìyàwó ẹ̀ mi ò fògùn pa. What the hell are we talking about here? Are you for real? Shit happens. I've told you this era ìṣẹ́ra tí àwọn ọkùnrin fúnra ara wọn ń ṣe pérégidi ogun. Ẹ bá délé babaláwo kọ̀ọ̀kan ilé àfà. Ẹ bá wo réṣò yẹn bẹ́ẹ̀ bá ń bóbìnrin méjì bẹ́ẹ̀ bọ́kùnrin mẹ́wàá lórí ìjókòó àtàwọn young boys àwọn kéékèèké kí ló wá kí ló sọnù lọ́wọ́ wọn. Ṣé bí báyé kálukú ṣe máa dá ló ń lé kiri as long as tó bá pààyàn ó bá tèèyàn jẹ́ báyé mi ṣe máa dá báyé àwọn ọmọ mi ṣe máa dá ni mo lé kiri wọ́n kálágbájá mọ́lẹ̀ babaláwo so fucking what. Àfà tó ń ṣe gbogbo tíra fún yín kí náà jó ewé mélòó náà papọ̀ kán tó lọ mọ́ tíra kán tó dè sínú awọ. Bó bá lọ lé aláàfà náà bọ́n ṣe ìṣègùn náà kọ̀ nínú Kùránì tó fi ń ṣáájú bẹ́ẹ̀ ni Yorùbá ẹ̀ nìyẹn gbogbo ohun tó bá wá ń pè ní Arabic ní èdè Lárúbáwá yín èmi ò mọ̀ àmọ́ ìṣègùn ni bó pa àwọn àfáà mi wọ́n pa màálù bó pa àwọn àfáà mi wọ́n ló máa pẹran bó lọ lé babaláwo wọ́n pa sèmọ ẹran bó lọ lé wòlíì míì àwọn kérúbù wọ́n á ṣẹlẹ̀ wọ́n á sọ fún ẹ máa lẹ́ran àgbò ẹ máa ní àgò tí wọ́n ń lù ẹ máa lágò wọ́ọ̀lù ẹ máa ní ìjókòó ẹ máa ra ṣíà ẹ máa ra gbá ẹ máa ra wo ẹyọ kan lọ́lọ́run gbogbo ẹ̀sìn tá a bá máa ṣe ọ̀kan lọ́lọ́run àtọ́níṣẹ̀ṣe àtọ́níkìrísọ tẹ́ bá wá káyàn mọ́lé babaláwo ó lọ pààyàn bẹ́ẹ̀ ni ṣé mọ̀ pé ó ń dúbọ̀ ẹ má gbélé lórí mẹ́wọ̀ọ́ láka gbogbo bí tó sọ̀rọ̀ dé pátá ni mo gbọ́. Ẹ bá gbélé lórí ẹ wá bínú mi ajáde tán fúnra wa bàjẹ́ we will be back into fracas ẹ dẹ̀ mọ̀ pé mi ò kì í ṣe. But what you said is throwing that woman under the bus. Whoever giving you information, tell them to release what they have. I'm sure pé Femi náà mọ̀ pé that very voice note tó ń gbé kò lè favour Femi náà tó bá jáde sínú movie industry. Kò ń ṣọ̀rọ̀ tó gbọ́dọ̀ favour Femi. Á dá wàhálà lẹ́nu movie industry. Yes, ìyàwó ẹ̀ ló sọ. Bó bá sọ tán kí ló máa sọ wọ́n níyàwó ẹ̀ ò lè rí tó nǹkan tó ṣe. Àwa ò dẹ̀ gbọ́dọ̀ bàjẹ́ débẹ̀ nǹkan ò gbọ́dọ̀ bàjẹ́ débẹ̀. So this is not about mo fẹ́ lọ pa anybody. Ṣo fẹ́ gbọ́? Mo ní mo cite example ni. Kò ń ṣe pé ó fẹ́ pààyàn. Ìyàwó ẹni ló ń ráṣìírí ẹni ló ń rí ní tán. Òun náà jọ ń gbélé. Bíjà bá wá délẹ̀ téèyàn kan lọ tì í. Tó bá wá sọ àwọn nǹkan kan tí kò dẹ̀ yẹ kó sọ tèmi gan bá a wí ṣé báàrin òun àtọkọ ẹ̀ níta ló sọ pé kí wọ́n rìkọ́ọ̀dù ẹ̀ ṣó lọ kọjú sí bàbá ni pé òun fẹ́ pa ni àbó kọjú sọmọ nígbà bá wà nílé wọn fódìdí ọdún 8 tí ò sọmọ tó ṣánkún níbẹ̀ ọkọ owó sáfẹ́rẹ́ lọ́wọ́ ẹ̀ kò tọrọ jẹ́ kọ̀ràn yẹn ń bùn sí ni kọ̀ràn yẹn ń thrive sí ni. Come on, what are we talking about? Gbogbo ohun tá a fẹ́ ni pé gbogbo ilé tọmọ wa ọkùnrin àti obìnrin bá máa yà kásìkò wọn san àdúrà tó ń gbàjọ gbéyàwó nìyẹn pé Ọlọ́run jẹ́ kásìkò ẹ̀ san mọ́ mi tó bá wá ní ká wá wò láàrin ọdún 2 ṣásìkò ẹ̀ san àbí kò san ó san. Fẹ́mi ò kì í ṣe bébì àgbà ọ̀jẹ̀ ni bàbá ẹ̀ bọ̀ lọ́wọ́ àgbàlagbà ni ẹni tó mọ̀ rìn nínú ayé ni òun fún ara ẹ̀ tẹ́ bá fẹ́ gbọ́ lẹ́nu ẹ gbàgbé ọ̀rọ̀ àfà yes ẹ gbàgbé ọ̀rọ̀ lágbájá kan mùsùlùmí bóbìnrin bá fẹ́ ṣèkà fún ọmọ bí tó máa rìn sí fún ara ó máa wọn tó máa lọ fẹjọ́ ẹ̀sùn eléyìí sọ ó kọ ẹ jẹ́ ká gbà pé ṣù tọwọ́ bọ̀rọ̀ wọn ni anybody ẹ má bá wọn ẹ má throw anybody under the bus ẹ má throw anybody àwa náà lè sọ pé báyìí bọ̀ síbẹ̀ mo mú ẹnu ọmọ yẹn mo ń lọ pé ó gbọ́dọ̀ bú ọkọ ẹ̀ tó bá post nǹkan àtọ̀ fanga àwa la máa sọ pé wọ́n lọ post nǹkan báyìí lọ yọ gbogbo ẹ̀ wálẹ̀ pátá. That is to tell you pé mental sign don't play out. Yeah, maybe you don't know. When a woman wakes up in the middle of the night and she just started writing something, ó sọ pé ó fẹ́ play kíní kan because ó ti go mental. You may not see her, you people may not know. The people that talks to her when she talks, you will know pé nǹkan tí ń ṣe ọmọ yẹn. Her mental state is bashed so bad. What did she do? Ṣó pààyàn ni? Ṣó jówó ni? No, ẹ sọ fún mi.
ṣodo ẹ̀gbọ́n ọkọ ẹ̀ ṣodo odo ọ̀rẹ́ ọkọ ẹ̀ ni kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ yẹn the worst ni ẹ táwọn ọkùnrin máa láwọn ò lè bí ẹ bẹ́ẹ̀ àwọn ọkùnrin kan tún wà wọ́n tún bí ẹ gbàgbé wèrè hello àwọn ọkùnrin kan tún bí ẹ inú ilé ẹni láti ẹ̀yin náà nìkà ẹ̀yin gbọ́ ẹ̀yin social media àwọn ọkùnrin tó dóyàwó wọn wà tó bá sọ̀dì tó ṣe lọ dóko wọn á tún bí ẹ ó lè lóhùn ní fọwọ́ kan mọ́nu ilé bọ̀ àṣírí yẹn ò ní tú síta tẹ́ bá fẹ́ gbọ́ kò sí ohun tójú ò ti rí rí ọkùnrin tíyàwó ò fọwọ́ kàn àbí tí nǹkan kan ń ṣẹlẹ̀ èmi inú wọn ń wá ọmọ ni wọ́n ṣàgbèrè wọ́n á dẹ̀ justify èmi ti rí rí ẹni tó ṣàgbèrè tó gbọ́mọ wá láti ta tó ọkọ lẹ́sìn ni wọ́n ṣèyàwó wọ́n sì bẹ́ẹ̀ wọ́n ṣe gbogbo ẹ̀ fúnlẹ̀ ń ṣẹ́yìn ọ̀kọ́kọ́ mọ̀ yẹn ọ̀kọ́kọ́ mọ̀ máa gbọ́mọ yẹn lọ́wọ́ ẹ̀bẹ̀ ṣẹ́ mi báyìí má ṣe rú ẹ̀ mọ́ láyé ẹ̀ o ti rí mi bẹ́ẹ̀ kó tó fẹ́ mi pé mi ò lè pamọ́ ìyẹn tó ń kọ́ so kí lójú òrírí ẹ sọ fún mi ohun tójú tèmi rírí lèmi ń sọ yìí tí mo fẹ́ ti gbọ́ ó ṣẹlẹ̀ nílùú London yìí kò sí ohun tí ojú òrírí ọkùnrin mọ bí kùdìẹ̀kùdìẹ̀ tòun obìnrin náà mọ títí ẹ̀ inú ilé ẹni la ti ń jẹ̀kù tí onídòdó tára aráàta ò ní gbọ́ kálukú sèfù ara ẹni ọkùnrin bá lọ́mọ tẹ́lẹ̀ bó bá ní iṣu bó bá lọ fẹ́ ọmọ kan kó má jẹ́wọ́ fún kí nǹkan kan bá ṣẹlẹ̀ kan rọ̀ kó yàgàn tó bá lọ́ta ọkùnrin náà á bo ní kálukú ló ní kùdìẹ̀kùdìẹ̀ títí ẹ̀ ẹ gbàgbé wèrè fact you don't just go telling her pé o fẹ́ lọ at what stage ìjà tó ti wà lẹ̀ láti 2024 365 days lọmọ yìí fi sun ẹkún more than 365 days up till this moment ló fi ń bẹ̀bẹ̀ ìjọ tó ń dá ẹrù ẹ̀ síta ó ń pe màmá ọkọ ẹ̀ ó ń sun ẹkún yọ̀bọ̀ wọ́n mi iṣẹ́ yìí náà bí lè pé mo lè ṣe kinní ọlọ́run ò ní jẹ́ kó di ẹrù ọ̀ràn lé yín lórí láyé yín tó bá dìlé yín lórí kẹ́yìn gangan kan ayé di ẹrù ọ̀ràn lé yín lórí kẹ́ má rí ọwọ́ yọ mẹ́ kẹ́ má rẹ́sẹ̀ yọ kàn di gangan kẹ́ má gbóhùn ara yín kẹ́dẹ̀ mọ̀ pé nǹkan yẹn bẹ́ẹ̀ ìjọ yẹn lẹ máa mọ̀ pé yẹ sáyé wà wọ́n di ẹrù ọ̀ràn léyàn lórí kí ni bullshit kí là ń gbé tẹ́ ń gbé marriage work money yẹn kẹ́ni bọ́dí má tọwọ́ bọ̀ this very one má tọwọ́ bọ̀ tó bá tọwọ́ bọ̀ èmi àtẹ́ máa fèsì ara wa má tọwọ́ bọ̀ ẹ má try Àdùkẹ́ under the boss bí ẹ kó ṣe nǹkan burúkú kan kó lọ bẹ̀bẹ̀ ẹ̀bẹ̀ bíi ti mélòó ẹ lọ pé Jésù wà bí kẹ lọ jí Muhammadu lókè kẹ ní pé kó kúkú wá dọ̀bálẹ̀ fáwọn àbí ta ló kù tá a ti pè mo fẹ́ mọ ẹni tó kù tí àìtí pè gọ́vnọ̀ ex-gọ́vnọ̀ ó ti dá sọ̀rọ̀ yìí àìmọye àwọn èèyàn ti dá sí ọ̀rọ̀ yìí àti lọ bí àti lọ sọ̀hún ẹ tó fi pé mi ò fi fèsì mi wọ̀n mo ti pe àwọn ọba kan kò sì sí kankan you see and just like we said pé when a man is done they are done men do worse things to women wọ́n dẹ̀ bẹ̀ wá tẹ́bẹ̀ yẹn bá pọ̀ jù a máa ń gbọ́nà men do worse things to women wọ́n á pè ìyá tó bí wa wọ́n á pè bàbá wa wọ́n á pa àwọn ẹbí àwọn ìyá dẹ̀ pa láṣẹ fún wa when you are from a noble background there are things tí wàá filẹ̀ fọlọ́n because I heard you referring to him as a noble background kò sẹ́ni tí ò wá from noble background but ọmọ tó wá láti noble background náà tí wọ́n bá báṣì mental state yẹ gbàgbé wèrè á di street background á di ìrọ̀fọ̀rọ̀fọ̀ background by reaction yes kò sí bó ṣe lè ní noble background tó tí mental health tó bá ti play card nínú orí ẹ̀ inú ayé ẹ̀ kò sí nǹkan tó lè ṣe sí mọ́ èèyàn á ṣì wà wò àìmọye àwọn tán láwọn journalist lẹ́ni tó jẹ́ pé àwọn ọmọ noble background iṣẹ́ ẹ̀dí wọ́n ṣe ń ṣe yamayama lórí social media ọmọ former governor tó lóhun journalist ni kí lójú wọ òrírí what are we talking about here tẹ bá mess pẹ̀lú mental state èèyàn ẹ rí other side there no matter how noble your background is no matter how much pedigree you carry so don't throw her under the bus with irú show yẹn you said ọkọ ẹ justify kò sẹ́ni tó mọ̀ ṣe tán o if you check yourself very well gbogbo bí tó ti ń bọ̀ ìrìn àjò ẹ tó bá sọ wọn pé nǹkan wà justify láti ṣe báṣabàṣa ìwọ lè accept ẹ but well we are not settling for less when it comes to our dignity here she has done what she ought to have done as a woman ó ti pèrò ó ti para ó ti pè gbogbo èèyàn when Femi was going out recently one of my aunties still stopped him tó ń ṣe kíní múví wọ́n ń ṣe polówó kan ní Sùúrùlérè jọ mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ gbé wọn 6 kan mi ní pé kò possible so you see we cannot decide for him I hope pé jọkànjọkàn akọ̀jẹ́ àrò pé wà ṣáájú social media mess wàhálà títí ẹ̀yìn nìyẹn tẹ́ ń fa left and right kò síjà tí ó lè parí
but telling the world pé ìwọ ló mọ nǹkan tó ṣe, ìwọ ló mọ àwọn nǹkan kan tó ṣe, pé ìwọ náà mọ̀ pé nǹkan tó ká mọ́ ẹ lọ́wọ́ ẹjọ́ torí Ọlọ́run ṣó ká òkú èèyàn mọ́ lọ́wọ́ ni, ṣó pààyàn ni. Mo ń béèrè ni o, ṣàrẹ́ ni tó pa tó tì mọ́ kọ́bọ́dù àbọ̀n lórí èèyàn lábẹ́ bẹ́ẹ̀dì. I just want to know. Now you are saying ó fẹ́ lu ọmọ ẹ̀ láti gather pity party. I mean, come on, only a senseless person will not have pity on her. Pẹ̀lú nǹkan tó gbé dání. Àti tọ́jú ọmọ special need ó ń ṣe nǹkan tó easy. Ọmọ special need tó fún ní gbogbo owó ayé tán fowó tọ́. Ìyẹn ò yọ condition rẹ̀ kúrò pé òbí ẹ̀ ò ní lálàṣí láti tọ́jú ẹ̀, kò ṣe lálàṣí ìnáwó. Kò sẹ́ni tí ó mọ̀ pé àwọn ọmọ yẹn spectrum wọn ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Èmi à máa nà ní all day, èmi à máa sáré kiri, bọ́dẹ̀ ṣe ń sáré kiri, kọ́ bàbá forí gbá, bẹ́ẹ̀ ló bí ẹ̀ náà láti sáré lè, kọ́ máa mú so, kọ́ máa tù nínú, kọ́ máa fún lóúnjẹ, kọ́ máa fún láwọn nǹkan tó láìkì. Do you understand? It requires more than money. It requires both parents' presence. And whereby tí wọ́n lè jọ wà present fún ẹyọ kan tó wà present fún must not be traumatized because she's done some things wrong. Because ọ̀yẹ́kún tóun náà sọ yẹn pé ohun tóun ṣe yẹn gangan lòun fẹ́ mọ̀. Ohun tó sọ pé ó ṣe yẹn ó fẹ́ mọ̀. Ohun tó ló ṣe yẹn ó fẹ́ mọ̀. So that ohun tẹ́ ẹ fẹ́ gbọ́ gangan tó sọ fún yín lọ́dà side ẹ lè kúkú gbọ́ lẹ́nu ọlọ́rọ̀ pẹ̀lú evidence. Tí mo dẹ̀ bí Ọlọ́run pé kẹ́ má ti débẹ̀. Because mi ò ní gbà fún. Ó ti sọ fún pé ohun ẹ ò gbọdọ̀ bọ́ta sórí social media. A ti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ohun gbogbo ẹni tá a rán lọ sọ́dá side a ti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu títí wọn náà. Do you understand? It's not fair. You don't do that, you don't bash her. Obìnrin ni ẹ́. Ó mọ̀ pé mi ò dẹ̀ ń dárúkọ ẹ̀. Mi ò ń dárúkọ ẹ̀. And you know I like you. Mi ò ń dá sọ̀rọ̀ jà yín. But don't go there in this very one. If you cannot afford to be liberal, right? Just the same way tell me only bash Femi. Don't go bashing Aduke. If you bashing Aduke, Abike, will come and face you, me walaka. Now I'm out of fracas. I think it's very unfair on the lady. More story more. The same way tell me no leave. Me if I can bash Femi. Ebeni mo be Femi last time. You don't do that. You knew that this lady was going to be quitted. She was going to get eviction. Nílùú òyìnbó ẹ máa gba prior notice tí ó bá kù 48 hours kan dé ọ̀dọ̀ ẹ wò ti gba letter. Can Femi afford to say there's any recent letter? I'm mọ̀ pé wọ́n máa ṣe backyard job ní Nigeria. He's a lawyer, he's in the field, he knows how to do it. Anybody bàbá láwọn títí ẹ mọ bí tẹ́tí máa lọ serve tó bá fẹ́ pè ẹ́ sí kóòtù tó fẹ́ fi ṣe jack and jill kìíní ẹ máa rí lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n á lọ lé lẹ́tà yẹn mọ́bì kan wá ya fọ́tò ẹ̀ fún kóòtù páwọn ti serve onítọ̀hún. Yes. Now, whilst the lady was in the marriage, wọ́n ta ibi báyìí. Ọmọ yẹn ní pé kò sí any form of loan tóun tọwọ́ bọ̀. Wọ́n jọ ń join gbogbo nǹkan tí wọ́n jọ ń ṣe papọ̀ ni. Whatever she earns from that shop is also spent nínúlé in the marriage. Kòkó sápò. Ẹnu ìgbà tó ní pé last year gbogbo ìjà bẹ̀rẹ̀ òun náà tried àbóhùn àrí lọ́yà. She was left with no money, nothing. Èèyàn tí ò lè concentrate when somebody is madly in love. Wọn ò lè ṣiṣẹ́. She's a full housewife. Ó ń ṣe business yẹn on the side. Ó fún àwọn èèyàn síbẹ̀. Ẹ̀kọ̀ọ̀kan ló lóun máa ń lọ sí shop nítorí ọmọ òun. Not all the time. Full housewife ni. I mean, you know what the law says abroad, whether it's loan or whatever. Prenup, what? Ẹjọ́ bá mi kọ́ ṣe prenup àbí kí náà pé tẹ́ bá go tó bá jẹ́ pé wá fẹ́ for finally. This is a court wedding, legal wedding. Kò sí ní anything tó bá wà ńbẹ̀ yẹn legally ó ń láti lọ 50-50 ni. But this girl doesn't even want that from her husband. Mi ò gbọ́ rẹ́rìn. Ó lóun fẹ́ kí ọkọ òun máa travel kó rówó fi ṣe àwọn movie. She was there for him. She supported him in all the movie. Femi ò bọ́ta sọ fún yín pé ó ṣe kà fóun. So whatever tẹ́ bá ń try láti throw out there láti make ọmọ you feel bad. Tí gbọ́ ọ̀rọ̀. She's not afraid to talk. But whatever that will put her husband in bad light, kò dáa. Òun ni mo ṣe àṣẹ clip ẹ̀ prenuptial. Thank you. Yes, kí ni prenup yẹn? Ẹ mọ bó ṣe máa lọ ń bì báyìí. So báwo lẹ ṣe máa ní pé èèyàn tó wà ní court wedding pẹ̀lú èèyàn ò sọ pé ò ṣe mọ́ and
serve letter in March 2025. Court will still hold. I'm back job in Nigeria. Tebati live separately, which is what I believe he was working towards. Tebati live separately. After 2 years, the marriage will be automatically dissolved. However, he is trying to fling out all the property she could lay rights to as his partner. Who try property. That was not the only property he has, based on what the wife said. How come he did not use the rest of his landed property for loan? Why the one as far as I'm concerned, as of this day, she is still his legal wife. That is a matrimonial home. Nobody will make themselves homeless by using where they lay their head, their habitual residence, as a loan, only for them to be thrown out. No sensible person would do that. And knowing that they have a child that has special needs. Until last week, till lost his school, till Bashen soy. His uniform, she almost won't try. Possible more develop verbally, progressing. Show lo yekowa out of school, locked up in one Airbnb. Is that fair? When I spoke here the last time, omo yomoto dani mo so fun yin biba ko so pe oko dada ni Femi. And you she woju pe boye shuko wari awon people yini. And that was what she told me. If she didn't say so, I wouldn't only oko dada loko ohun. Olode man toju omo ohun. Se fe ke mi ba yin paro be yin se man paro ni. E fe ke mi so nkan ti o so. Ki ntori pe nkan chele laarin won si kin se pe Femi oni ko toju omo. Emi o ba yin so side po ni ko toju omo ri e lo. On lo toju omo e. Whilst they were in the marriage, the wife said he was a caring father. And I'm still saying it, I'm reiterating it based on her words. She said, and they quote me in case she tries to change this in court, that Femi is a caring father. And I have it on my phone, evidence. Onyanti, no, he was a caring father, whilst I was no marriage. That is up to 2024. I said even after 2024, Nyawanko, Oloshi man send owo Jesse Omo up till Oshutawai. Shego, owo Nyawa le mato tori ohun tawon jo nse tele. It's like 60-40. So it means someone still has to provide either 60 or 40 to balance the equation of the needs of that boy. So if she is now out of job, either she's the one providing the 60 or the 40. Where does she get it if she doesn't work? That is the need of that boy alone, of that child. So yes, she acknowledged that he is a wonderful father. He's trying his best. But lati shawon koko as ye lati balance of lati support him oko. So kilo de ta fe baje ta fe towo bo se ke mi so nkan ti o so fun mi nsin to ba je ọmọ burúkú ni aparo ọmọ ko e now ani pe Aunty Abike kò tọ́jú ọmọ o abando kò sọ̀rọ̀ po o fi ya je ọmọ e kò sọ rárá nínú ọ̀rọ̀. So ẹ gbàgbé ọ̀rọ̀ marriage ṣe rí marriage tẹ́tẹ́ ni ẹlòmíì jẹ́ díẹ̀ ẹlòmíì ò jẹ́ wo wọ́n ti Ọlọ́run bẹ́ẹ̀ ṣe fún ara ẹ o máa sọ pé o marry for the 4th time or the 3rd time. Meanwhile àwọn kan wà wọn marry rí mẹ́wọ̀ láká wọn ò dẹ̀ rọ́kọ di bá ṣe sọ ìkò dẹ̀ ṣe pé wọ́n ti use wọn bí kankan àgbébọ̀ adìyẹ ọ̀ àlòkù anybody ni wọn ò sì rí bí gbà kò dẹ̀ ṣe pé wọn ò mọ́ṣe jù wọ́n lọ bá a ṣe kọ́ nìyẹn. Ẹlòmíì bó ṣe ń kọ kọ̀ọ̀kan ló máa rí mi ẹlòmíì ò sì lọ lé ọkọ rí àṣeyànda fún títóbi Ọlọ́run nìyẹn nú ayé wa. So èmi ò ń condemn èèyàn kan. Do you understand? I'm not going to say what she did not tell me. All she wants back is a shop, a source of livelihood, where she can be earning money to look after herself. If she sold any land, ilẹ̀ kan tó sọ pé òun lòun ra ibẹ̀ yẹn fúnra rẹ̀ òun. Kódà kó jẹ́ Fẹ́mi gan ló bá rà fóun. Ó lóun àtà náà nítorí gbogbo last year it was tough, kò sówó jẹ, kò sówó kankan gbà tó gbé kinní dé, kò sówó tó fẹ́ fi gba lọ́ọ̀yà kò sí. Ṣé bọ́wọ́ ló bá lọ ẹni tó pèèyàn lọ́jọ́ tó dẹ̀ mọ̀ pé mi ò deserve rú ẹ̀ tí ò dẹ̀ ṣiṣẹ́ mọ́. Ó dẹ̀ lóhun nílẹ̀ bóyá quarter land bí ilẹ̀ quarter plot dẹ̀ ni bí half a plot half yẹn náà quarter a plot.
àwọn orí nǹkan táwọn fẹ́ fi ṣe ó ti gbọ́n sí acquisition ẹni tó lọ kọ́ nǹkan sí Punch. It's all lies. Ó dẹ̀ dárúkọ àwọn kan bóyá tí pọ́pì àbí kí ló pe àti bàbá déndé kan fóun kan bá fóun kan bá fóun kan bá nígbà báyìí ó làwọn fi ra wọn kó ń ṣọmọ torí mo máa sọ pé torí tó bá parọ́ ìjọ tí bá mọ̀ tọ́ èmi tó ń sọ fún yìí náà ni mo máa padà tí wàá tú ẹ níta bí báyìí. That is who I am, and that's why I'm not bashing the husband as well. But how can you be bashing a woman that is going through mental torture as we speak? She's not just mental torture. Ó ti ń go through serious mental health. Gbogbo tó bá sọ lásìkò jà yìí, ọ̀rọ̀ tó gbọ́dọ̀ máa láforíjì ni pé òun kọ́ ló ń hùwà. Because before now, ọkọ ògbé bọ́tà ń bì kankan pé ìyàwó burúkú ni. Wọ́n máa ń take it, they're always doing lovey-dovey. Wọ́n máa ń jọ wà lovey-dovey nínú fọ́tò. Ọ̀rọ̀ tó ń sọ pé ó wá sáìdì Femi Adebayo ń bíbà yìí nígbà tó yóò wọn àtàdùkẹ́jà. Ṣé kò ń ṣe àbí kí náà porúkọ gán yẹn Dayọ̀? Ṣé kò ṣe pé ó fẹ́ràn ọkọ ẹ̀? Ló ṣe bọ́ta lọ́rọ̀ pé ẹ̀ dàdé ò lè jà mọ́ lórí. Anybody ẹ̀ lè fault ẹ̀ fún anybody can do anything for love. I have done same here before. Yes! Anybody can do anything for love láti protect nǹkan èèyàn. There's no big deal in that. Ìjà ló dé lórí ìdòwe. Right now, ọmọ yẹn wà mentally drained. Ó wà psychologically drained. Ó wà emotionally drained. How can èèyàn tó ti wà nínú odidi ilé ẹ̀ gbogbo ohun tó ọmọ yẹn máa lò for his health progress ó ní gbogbo ẹ̀ làwọn ti install sínú ilé yẹn. They got thrown out. What is the job of a man if you cannot protect your family? I want to ask you something. Regardless of nǹkan tóbìnrin ò bá ṣe, kí ni iṣẹ́ ọkùnrin tó lè protect ọmọ ẹ̀ kó lè fi pìtàn lọ́jọ́ iwájú pé even in the face of challenges o nígbà báyìí o wọ́n fẹ́ lè pé I had to go and take another loan and another loan or whatever láti rí pé wọn ò gba ilé lórí ọmọ mi. How can odidi ọmọ ẹ̀ be sleeping in the hotel? Kò sẹ́ni tí ò mọ bí Nigerian men ṣe máa ń discipline obìnrin tó bá jẹ́ pé àwọn náà fún ẹ ní nǹkan. So I'm not stupid. We are not gullible. The women watching this not to pass through nǹkan báyìí wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀. But let's say òun ló ní nǹkan ẹ̀ òun ló fling nǹkan ẹ̀. There's nothing like òun ló ní nǹkan ẹ̀ nínú marriage nínú court wedding. Àwọn náà ní nǹkan wọn ni. One choose to be a housewife, taking care of the home front, and one choose to be on the field. In abroad, obìnrin gbà mí náà ló máa wà on the field, while the other one takes care of the home front. And at the end of the day, the one that does not leave the house is still entitled to whatever they told on the field, 50-50. That's what the law says. And I believe it is the same in Nigeria. But our Nigerian men man feel quite more smart. So now the court can you hold a silo fling property. Not because he's in need. Is he? Tell me. Fún ààrẹ ló sọ pé àwọn over make profit lórí jagun lórí 7 doors lórí oníkan tó kọ́kọ́ ṣe àjàkáyà àbí kí wọ́n pè náà agẹṣinkólé or something. They made profit, whatever that profit is. Ó yẹ kán fi offset loan the gbèsè. We are not stupid. We should ask for what even court abẹ́rẹ́. But ọmọ yẹn lòun ò fẹ́ bá ṣe anything court, anything tó bá fóun lòun fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ ní ògbọ́rú ẹ̀rì. Tó bá jọmọ tó fẹ́ jà dẹ́tì, á lòun fẹ́ ṣe court, she will ask for her right. It is actually her right. She's not ripping him in any way. It is her right. She's been home 7 years, 8 years. Òun nìkan, òun tọ́jú ọmọ, òun ṣe gbogbo ẹ̀. Ohun tí òfin sọ kọ́ ni ohun tẹ́ ń sọ yìí. But má jẹ́ ká lọ dára because she doesn't want to go there herself. Ní ògbọ́rú ẹ̀rì. Ó lóun ò bá do anything 50-50 gbogbo tó bá ní kó máa kó lọ bọ̀ kó má gbàjẹ́ lẹ́nu òun kó ṣàánú òun kó jọ kó má gbàjẹ́ lẹ́nu òun kó má gbàjẹ́ lẹ́nu òun ṣé fẹ́ kó ya wèrè ni kó lè yálè kó lè fọ́kọ mi ọmọ tó gbé dání ò lè gbà láàyè kò sẹ́ni tó bá gbèrú ọmọ bẹ́ẹ̀ dání Fẹ́mi kọ́ ló gbé dání náà òun ló ń gbé dání ọ̀dọ̀ ẹ̀ ló wà bá ṣe ń sọ̀rọ̀ yìí òun àti ẹnìkan náà wà nínú hòtẹ́ẹ̀lì òun ló ṣe fídíò tó ṣe yẹn tó bá jọkùnrin náà ló ń di ọmọ mọ́ra kóun náà lọ máa faṣẹ́ ní ohun tí kóòtù máa sọ fóun náà nìyẹn náà. Whilst you are on field the other person tó yẹ kóun náà wà on field kó máa fi wá owó fún láìfẹ́ ó dedicate ẹ̀ fún family ó
ó ń ṣe oúnjẹ fún yín, ó ń tọ́jú ilé, ó make sure paṣọ ẹ mọ́, ó make sure kó káṣọ ẹ fún laundry, ó ń ṣe gbá, ó ń ṣàwo, ó bá ní o need advice, ẹjọ́ máa jókòó ni. Marriage goes beyond pé wọ́n make owó lásán àbí wọ́n dóra wọn. They plan everything together, the future. They support each other. One two heads are better than one. Ọkọ mi fẹ́ ṣe project ó délé ó sọ fún mi. A lọ gbogbo costume, ó ní gbogbo costume nígbà mi tọkọ òun máa lò. Ó máa rán òun kó lọ ra àwọn míì. Òun máa tún gbé ọmọ lẹ̀, òun á tún sáré jàgbàjàgbà. All those contributions no deserve good payoff if he doesn't want her anymore. But yet ó sọ pé òun ò fẹ́. She looked after him so well. Whoever tó bá sọ pé kíní kan kò ń ṣe ìyàwó tó dáa, wàhálà títí yín nìyẹn. Kò sẹ́ni tó perfect, àwọn náà láwọn ọmọ tó bí nínú ilé ẹ, èyí tó jẹ́ kókò máa ń dákẹ́, onígbọ́ngbọ́ngbọ́n ni kó ṣe gbọ́ngbọ́ngbọ́n nínú ilé, bó bá dé ilé ọkọ gbọ́ngbọ́n yẹn náà ló máa ṣe sí ọkọ àti bàbá ọkọ tẹ́ bá fẹ́ gbọ́. Kò dẹ̀ sí ohun tẹ́ máa ṣe sí ṣe bọ́mọ yín rí bẹ́ẹ̀, yìí kọ́kọ́ ló wá rí lọ́dà side inú ìwà ẹ̀ náà tó tún láìkẹ́. Ọmọ mi introvert ni, ó lè délé àwọn ìyá ọkọ ẹ̀ bàbá ọkọ ẹ̀. Àwa náà nígbà tá a kéré mo rántí àwọn àǹtí wa kan, àwọn my grandma would tell my uncle's wives, ṣé mi ló ń kúnlẹ̀ kí n dajì? Wọ́n á ṣẹ̀ṣẹ̀ wá àwọn èèyàn máa sọ kúnlẹ̀ kó kí ìyá ọkọ ẹ̀ wọ́n ò dẹ̀ ṣe lẹ́ṣẹ̀. Ìgbà tèmi náà dàgbà àwọn ọmọ yẹn ṣẹ̀ṣẹ̀ wá mú kúnlẹ̀ tán fún ìyálẹ́gbà. Lágbájá lọ bá sí kíṣì kan sóúnjẹ ṣẹ́rí láyé jọ́hun ni. Kò sóbi kankan tó lọ ń tojú bọnú marriage ọmọ ẹ̀ mọ́. The best way tó lè fi live peacefully in harmony òun ni kó be step back. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé Femi is doing kinní kan. We have seen Femi in the social circle a lot of times. It was this girl that does not feature a lot in social circle. Because she has a lot of pressure from that child. If not for anything, they will like think about that child. Pé tí wọ́n bá gbérú ẹ̀ dání, tí wọ́n wà ní orú situation yìí. Ṣé kò tó ẹ lásán lẹ́rù? Òun ni mo ṣe bá yẹn náà wí. Mo lọ́lọ́run ti fún iṣẹ́ tó máa ṣe òǹṣọ́kùnrin kiri. Kò parọ́ gbogbo yẹn ò sínú bí iṣẹ́ tá bá ní kẹsẹ̀ máa bá àṣẹ fún pọ́ńṣọ́kù ẹ̀ kàn ń go back ni àṣìṣe ò kọ́gbọ́n. Ẹlòmíì bó ṣe rí love ni mo fẹ́ gbà láàyè pé mo fẹ́ bìlí pé ọkọ ẹ̀ gbà láàyè ni. Ṣé rí ọkùnrin tí ó bá fẹ́ kán ṣóhun láti ilẹ̀ ló ti máa kọ̀? Hello? Bó bá ń ṣọ́ kiri ọkọ gbà láàyè ni tẹ́ bá fẹ́ gbọ́. Ìjọ tó o bá kọ́kọ́ wọlé ọdún 13 déètì bọ̀ ó ti máa mọkùnrin tó máa sọ pé hello láti lè wá treat ẹ pẹ̀lú freedom ẹ tó fẹ́ wàá wọnú bẹ pẹ̀lú freedom ẹ. Mo ti léyàn kan lọ́wọ́ bẹ́ẹ̀ yẹn rí. Ó ẹ̀ bá rí báyìí kó máa rún yàn kò sí èyí tó pè mí Abike àìlókèwé ni olómi ẹ̀ ló máa rẹ̀. Does not mean pé àtúnṣe ni collabo at some point if I wish. Ọkùnrin tó bá máa ní trait àgbèrè láti lè nìyàn ti máa mọ̀. Obìnrin náà tára ẹ̀ bá máa jowú tẹ́pọ̀ ní ẹ̀ta ló ń bá sọ̀rọ̀ èmi ò ráyè ẹni láti lè rí èmi ò ṣe rí pẹ̀lú ọkùnrin kankan. Ẹni tó jù mí lọ dáadáa ni mo bímọ fún so kò ní ò mọ gbogbo à ń ṣọ́ fóònù èèyàn èmi ṣẹ́rí mo máa ń sọ fún yín every time why it is good to be streetwise. Ẹ gbàgbé gbogbo morality show tẹ máa ń ṣe tẹ máa fẹ́ make everything look perfect and finicky tí ò necessary yẹn. Kò need. Mistakes are allowed to happen in marriages. Shortcomings are permitted. Yes, that is why it's called an institution. Where you learn and where you fail and where you redress your mistakes. That's why it's an institution we are there to learn. We're not there to exhibit our perfection. Marriage, institution, tolu eti ma face challenges ni. Àmọ́ tó mo pe èdè kan, mo ní inú marriage nìyàn ti máa adjust ìwọ̀n tí kálukú fẹ́ mọ́ra wọn. Ẹ máa rẹ́ lòmíì ń bẹ mo ti sọ fún yín pé background ọ̀tọ̀ọ̀tọ̀ kálukú ti ń bọ̀. Ìwọ̀n tó fi rèéṣẹ̀ lọ́dọ̀ ẹ̀yà àtọ̀ sí tó fi rèéṣẹ̀ mi lọ́dọ̀ tiwa background ọ̀tọ̀ọ̀tọ̀. Orientation ọ̀tọ̀ọ̀tọ̀ lájọ ni but we are coming together for a common reason based on both of us choice. Àjọ agree ni our agreement to come together as one. So tá bá ti wá lè jọ agree pé despite your flaws I still want you as my woman. Despite his flaws I still want him as my man. Then aláti adjust láwọn bìkan and tolerate each other. Me love it láti lọ learn. Láti lọ wà perfect. Do you understand? You make the mistake, you undo your mistakes, you do it again, you undo it again. You see, tẹ́ẹ̀má fi jọ bára yín mu. The fact pé they don't dàgbé tí wọ́n náà dẹ̀ mọ̀ pé marriage èèyàn kan wà bìkan kò ń ṣe perfection sitting no. Tolerance ni and good management of one another's behavior.
ìyàwó mi ò like kó máa ṣe breakfast mo ti try kó work then mo pick breakfast mi fún ara mi àsọkọ bọ̀ kí n tó dé lọ́sàn àtàlẹ́ ó ti ṣe ìyáláyé oúnjẹ dèmi sórí tó bá kọ́kọ́ wọlé ọkùnrin tó bá gba èèyàn láàyè láti bá yín tẹnu bọ̀ obìnrin ṣe máa jókòó tó máa lóun ò lè fix breakfast irú ẹ̀ ṣẹlẹ̀ dáadáa ẹ gbàgbé òṣì àwọn tẹ́rù pọ́n máa ṣe breakfast fáwọn àgọ́ tún fún àwa náà a máa jẹun lórí bẹ́ẹ̀dì tán máa gbé oúnjẹ wá tán máa tún fìdí wa ó bá dé ta ló máa jọ yín lójú pé ó ti sọ dọ́dẹ ó ti sọ dìgbà ò dání story òun ò ṣe mí dọ́dẹ mi ò rí kó sọ mí dọ́dẹ mo ń ṣe róòmì àṣọbìnrin òun náà dẹ̀ ń ṣe róòlì àṣọkùnrin pampering me once in a while kò sí nǹkan kan tó jẹ́ big deal káyé má tọwọ́ bọ̀ náà ni kójú ẹ̀yìn onírìkúrì má rí wáyé tó ṣe máa sọ fún ọmọ pé ihun tó ṣe ó tó kàn dẹrù ẹ síta ìwọ ò ṣe nǹkan kan rí láyé tí ẹbí tó ti ń bọ̀ kò sẹ́ni tí ò lè ṣe anything don't say that to her à ń grow and learn a dẹ̀ ń grow ní nínú marriage kò sí anybody tó mọ̀ ṣe ń bì kankan ihun tó mọ̀ ṣe lẹ́ni tán bá ṣe ń correct ẹ tó bá yà wá mọ̀ ṣe thank you the rise and fall kò ní meaning the fall náà tún máa ń rise kò ní meaning wọ́n ti jọ agree nìyẹn ọmọ obìnrin ò agree ọkùnrin ló lóhun ò ṣe mọ́ obìnrin kọ́ ló lóhun ò ṣe mọ́ bẹ́ẹ̀ kò ń ṣe pọ́kùnrin ò ṣe ọkùnrin náà ṣẹ́ kò sí nǹkan tó fẹ́ ṣe sí àìmọye nǹkan náà tọmọ yẹn náà ò mọ̀ tẹ́lẹ̀ tí ó sọ gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé is good for her passion tá a fi nà yálé ni hello she met him as a divorcee. He was not married when they met. Tayo was an air hostess. She has a good job. She was never a lazy person. She had a shop before they started courting. So koto cut rara. And that's why she's not asking for any form of prenup lower right now. Shop. Now the same house that Femi said the court threw them out. So we have to buy the Monday one Omoye has not used all his medication last week. Tí wọ́n ti dẹrù wọn síta. Kí ni ṣe àṣòbí? Tó bá torí iṣu jẹ́ pé wà torí epo jẹ́ ṣu because ọmọ tá à ń sọ mí báyìí. Ọmọ tó bá pé ọmọ tó pé nǹkan kan ò ṣe. Tẹ́ pé nǹkan kan ò ṣe ọmọ yẹn ni. Femi would deal with Tayo more than this. Bọ́lá pé nǹkan ṣe ọmọ yẹn. Dáadáa ṣe òun ló sì ṣe ń lọ. Téèyàn bá lè wo ọmọ tó ní special need tí wọ́n bá bẹ́ẹ̀ dẹ̀ lówó tó nífọ̀n tó lórúkọ. Tó dẹ̀ jù sórí títì tó bá ní ọmọ ilé yẹn kó yọ̀ǹda ẹ̀ fọ́mọ tó bí nítorí bó ṣe dúró ṣó pọ̀ jù fọ́mọ ẹni má wọ tóbìnrin má jẹ́ kẹ́nìbọ̀dì sọ fún ẹ pa lọ́dọ̀ yàn bẹ́ẹ̀ kó pọ̀ jù fọ́mọ ẹ jẹ́ ká gbà pé yẹ ẹṣẹ́ ẹ ó ṣe gbogbo aburú ayé yìí fún ẹ wàá sọ pé kó lè jèrè lára Ọlọ́run látara ọmọ yẹn wàá nítorí ọlá ọmọ mi torí ipò tọmọ mi wà kí ìyá ẹ kí bàbá ẹ máa tiẹ̀ káwọn àbúrò ẹ máa sọ pé bọ̀dá mi ẹ gbalé lówó ẹ lò ní lẹ́tà ń sọ yìí Fẹ́mi ṣó wọ́ tàwọn ilé tó wà ń kó yìí ni. I'm asking you, can you value any batera? Is the house up to 500 million? Is it up to 400? Omo any batera laying less than 200 million. Now tori less than 200 million. Láyé táwọn obìnrin fún ara wọn kọ́lé 1 billion. Ilé orí nǹkan táwọn obìnrin fún tó ń ṣe lọ́wọ́ yìí fún ara wọn láìsọkùnrin. Ọ̀rọ̀ ọmọ yẹn ò lajú ẹ jẹ́ kó fly as much as she should fly. Tó bá jẹ́ bó ṣe ń bá rìn àjò ẹ̀bọ̀ ni òun náà sọ pé òun fẹ́ lọ máa dá ṣe nǹkan òun ni kó máa ṣiṣẹ́ òun because ó jẹ́ ọmọ tó mọṣẹ́ ṣe kò ní wà níbi tó wà yìí ìfẹ́ ló mú so mọ́ ẹ pé wọ́n bá nǹkan tó bá fóun ló tó òun kò dẹ̀ dínà ìpò ìtọ́jú òun wà láì òun ni mo tún tẹnu mọ́ yìí torí ó jẹ́ ọmọ tẹ́ pé ó mọ̀ pé káyé tó ṣe nǹkan kan ẹjọ́ máa ní mutual agreement lórí nǹkan kan ni tó bá jáwọn obìnrin tó máa lọ fowó dé nǹkan mọ́lẹ̀ ṣe yàláyàlá bó ṣe wù wọ́n ó ní rí mú báyìí ọmọ 43 44 náà kì í ṣe ọmọdé àwọn ẹgbẹ́ tí wọn ò tó 40 wọ́n wà ń gbòòrò ayé tán ti fa ilé lọ yálàyàlà ọ̀dẹ̀ àwọn láìsọkùnrin bẹ́ẹ̀. So let's call a spade a spade. If you want to deal with her, it's different. But dealing with your son in the quest to subdue her is just totally unaccepted. Like seriously, it's unaccepted. And pé mo fẹ́ sọ̀rọ̀ yín púpọ̀ but ọ̀rọ̀ ọmọ yẹn òun ló jẹ́ mi pé you must provide source òṣòrí ó fún ọmọ yẹn ní iye báyìí mi ò fẹ́ sọ fígọ̀ tán lòun fún wọn ó fún ní iye báyìí kò sí kí iye ẹ̀ má nídìí àwọn nǹkan kan sí
Toro mọ̀ pé nǹkan tó wà nílẹ̀ lọ́wọ́lọ́wọ́ kò tó nǹkan tán kò tó half nǹkan tán ní ó need lóṣooṣù ní iye tó reduce ẹ̀ sí. But now tí ìyá ò bá ní ibi tó yẹ pé ọmọ mi wúkọ́ ṣé kó pé wọ bàbá kó mọ owó oògùn kọ́ wa ọmọ mi fẹ́ change bàtà ẹsẹ̀ ẹjọ́ ọgbà aṣọ ọmọ mi ti ṣá àwọn obìnrin kan ò fẹ́ rú ẹ̀ ó nítorí ẹ̀ lòun ṣe ń fowó òun dí àwọn yẹn gbogbo bí tó ti lack tó kù díẹ̀ káàtó gbogbo bẹ̀ lòun náà ti ń dúró ló ń daṣọ àṣírí bù ẹ̀ ẹ wá gbàgbé gbogbo ohun tí ò bá wà nílẹ̀ ohun tẹ́ ẹ bá mọ̀ pé kò ṣe sọ síta ẹ lè wá play ohun tó sọ yẹn gangan tó ẹ̀yin bá fẹ́ play tó bá mọ̀ pé kò ní implicate wọ fúnra rẹ̀ tẹ́lẹ̀ lọ́dà sí tẹ́ jẹ́ kí gbogbo ayé kúkú gbọ́ ẹ má package kan tẹ́ ẹ package yẹn kó payan kò dẹ̀ dóyàn yes lágbájá kan lọ ṣáájò kò sẹ́ni tí ò ń ṣáájò ilé tó ti jáde wá bó bá wo gbogbo bẹ̀ lọ́tún lọ́sí àtọkọ àtìyàwó ẹ rí gbogbo àwọn tó ń ibẹ̀ ọlọ́run ní ilé ayé yìí kò sẹ́ni tí ò ń ṣáájò èmi ń ṣáájò èmi Àbíkẹ́ èmi ò lè sá fájò ihun tó da láyé yìí fi àjò èyí tí ò da láyé yìí fi àjò má pààyàn má bà tèèyàn jẹ́ má ṣe nǹkan burúkú gbogbo ẹni tó bá ra burúkú ẹ níko bẹ́ẹ̀ dá burú padà sórí ẹ ìyẹn ò kì í ṣe oògùn gbogbo ẹni tó bá sáré ẹ láàbúrú ní kó kúkú òjijì dànù gbogbo ẹni tó bá ní káwọn ẹ má ṣe rere láyé ní kó fojú sunkún gbogbo ohun tó jáde lára tiẹ̀ ìyẹn ò kì í ṣe oògùn ẹ lọ kò bá tiẹ̀ jẹ́ náà kò pààyàn sẹ́yìn ilé ẹ̀ kó ní kó gbé lọ́kọ̀ òun lórí náà. So kí wá ni what is it? Kí ni Mẹ́wọ̀ọ́lá kan sọ bí báyìí? What is she talking about? Ohun tó ń sọ yẹn ni mo fẹ́ mọ̀. Maybe you should go to our mi ìbá ní kí n clear fún yín pé how can someone say this? Nípa èèyàn tó ń jẹ̀yà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ mọ state tọmọ yẹn wà right now. Ẹ fẹ́ máa bá ṣe kiri sí. Lórí kí ni? Ó ti padà dé Adé Fáládé. Ó ti aláwọ̀ kò fẹ́rẹ́ẹ̀tì níbi tó bímọ sí. Níbi tó ti fàyà bẹ̀. Nílé ibi tó ayé kò tí tó. Iye aládùnkẹ́ lẹ fẹ́ fi ṣẹ̀sín àti rí gbogbo àwọn tẹ́ ẹ bá wọn tọwọ́ bọ̀rọ̀ wọn ẹnu tẹ́ ẹ fi pàdé gún náà lẹ fi pàdé Ògún ẹ fẹ́ràn aládùnkẹ́ ẹ fẹ́ràn àwọn méjèèjì. ẹ jẹ́ mo fẹ́ kẹ́ gbọ́ kínní yẹn díẹ̀ ni tilẹ̀ ń wá mo fẹ́ kẹ́ gbọ́. ọ̀lẹ́ ti fẹ́ wò tọrọ jáde. Aládùnkẹ́ aya Fẹ́mi Adébáyọ̀ mo rí póòsì ẹ̀yìn rí péjì ẹ̀rí àmọ́ mo rí póòsì ẹ̀ mo ráwọn orin òwe tó jù. Sọ́ra rẹ̀ woman to woman ọ̀rọ̀ mi lè bí ọ nínú olè mú mi lọ́tà. Mẹ́wọ̀ọ́lá nítorí o ò sí in the know ni. When this thing was fresh, Fẹ́mi fúnra ẹ̀ ó gbé sí orí kìíní bó ṣe ń jà last year. I can never go back, oh no. Cause it's too late, no. I can never do it, oh no. It's done too late, oh. Ó ṣe kọ́ nìyẹn, ìyẹn Fẹ́mi fúnra ẹ̀. Òun nìkan kọ́ bóun ṣe ń gbé tiẹ̀ sí bẹ́ẹ̀ ni tó ń gbé ti tiẹ̀ sí. Ìjọ tán dẹrù Àdùkẹ́ jáde nínú ilé, alihamdulilayi, with a laughing emoji, tó ń ó gbé sí orí story ẹ̀. In the first place, kí ló máa mú ọkọ lé? Gbogbo ẹni tó bá wá ń pò ká bànújẹ́ fún ẹ nípa obìnrin tó ń gun orí ẹ̀ tí wọ́n dẹ̀ dúró side onítọ̀hún ìka lọ́kùnrin yẹn. You see, as much as bí a ṣe jẹ́ ìyàwó yín, we are babies in your hands and we are not perfect. We are going to step on your toes. We are going to say silly things. We are going to bluff. We are going to goof behind you. Kò ibi tí ọ̀rọ̀ èèyàn méjì bá wà ìyàwó mi ò dẹ̀ sọ nǹkan báyìí má máa sọ bẹ́ẹ̀ mọ́ ọ̀rọ̀ tó máa sọ yóò máa lè implicate mi tán bá gbọ́n ta ibo ni mo ti bẹ́ẹ̀ sọ̀rọ̀ kinní kan má ṣe bẹ́ẹ̀ mọ́ o kí ló dé tí understanding ò lè sí tọkùnrin bá ń sọ̀rọ̀ tó bá ń bà mí jẹ́ kọ̀rọ̀ kí n wá síta kí n wá tún àṣírí ẹ̀ má lọ kó lójú pé gbogbo ohun tó ń sọ lẹ́yìn mi mò ń gbọ́ pé kò dẹ̀ da kò yẹ àgbàlagbà ni ẹ́ ọkọ mi ní ẹkìnní kan ní ẹ má jẹ́ kán gbọ́ pé ẹnu ẹni irú nǹkan báyìí ti ń jáde ó jẹ́ nǹkan ìtìjú á dẹ̀ bẹ̀ mí nínú ilé kò ní ọmọ pọ́kùnrin ò ní lóhùn sọ kò ní lóhùn sọ bí ìyàwó mi náà bá sọ̀rọ̀ ẹ bó bá jọkùnrin gidi ni ẹ máa lọ́ra gbọ́rọ̀ ẹ máa yára gbọ́rọ̀ ẹ máa lọ́ra láti fi sí béèyàn bá wá ń pèèyàn tó sọ kankan nípa ìyàwó ẹ ẹ̀yin ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ pé kí ni intent person yẹn. What is the brain behind it? What is the intention behind it? Ìyàwó mi lè má ṣe nǹkan tó dáa. But ìwọ tó wá gbé sọ fún mi, kí ló fẹ́ kó ṣẹlẹ̀ sí marriage mi? Tóun bá become husbandless, ìwọ náà become wifeless. Ayé jọ ń kà fún yín ni. Cause àwọn tó gbọ́ láti side ìyàwó,
ó yé wọn àwọn tó gbọ́ láti sáìdì tí ó yé wọn bọ̀ kí lẹ fẹ́ fààyè yẹn lẹ́fọ̀ ibi tí fẹ́ wà. Téèyàn méjì bá jọ sọ pé regardless of bí o bá ṣe gbóná tó, mi mú àwọn àǹtí kan wọ́n ti pé 40-50 years in marriage. Wọ́n dẹ̀ ń jẹ́wọ́, mo ní mo gbọ́ interview tí màmá Èjìdé fúnra wọn ṣe pé nígbà tí bàbá Adébáyọ̀ wà ní Ṣàngó Òde, ẹ mọ bí bàbá yẹn ṣe fine ní gbogbo àtàgbélà àpá bàbá tó fine, bàbá ẹ̀ fine. Báwo Gabelo tẹ́ra àwọn bàbá lúwẹ̀ fine man. Àwọn Kúyínká Quadri Ògògó gbogbo àwọn yẹn náà wà ní Bọ́lá Street ní Èbúté Mẹ́ta East. A tún máa lọ sọ́dọ̀ àwọn yẹn náà. Gbogbo wọn pátá ni mo mọ̀ wọn, àwọn yẹn wà níbi ọ̀dọ̀ àwọn káká. Ẹ máa ráwọn people yìí wọ́n fine. So kí ló dé bọ́ọ̀ lọ bóbìnrin obìnrin máa lọ bá wọn ohun tí mo sọ fún ìyàwó nìyẹn. Mo ní ọkọ ẹ, his face, his person is wired to the public eye, whether you like it or not. He will attract women. If women does not attract him, he will attract women. Àwọn ọkùnrin kan wà tí yàn bá ti fẹ́ wọn fún ara yín ẹ ti mọ̀ pé àwọn eléyìí ọkọ ayé ni wọ́n. Ó rí bẹ́ẹ̀ kó tó fẹ́. Wọ́n ń ṣe me and my husband because still well ò bá dá. Ọ̀yàyà làwọn náà need láti ṣe láti rówó fi ṣayé níbi irú iṣẹ́ tán lọ gbà. Tó ò bá lọ́yàyà ta ló fẹ́ wo fíìmù wọn. Tó ò bá lọ́yàyà kan ní fine face ta ló fẹ́ attract. Ìgbà mi it's not all about iṣẹ́ tán ṣe. It's about their personality. A lot of people like Funke Akindele today because tó bá ń ṣe kí náà ti ń pè fún iṣẹ́ ẹ máa wo bó ṣe máa ń ṣe kí lẹ máa ń pè ẹjọ́ advert ẹ̀ PR ẹ̀ ó lè kú. Agbọ̀ndì aṣe oríṣiríṣi skits, some are hilarious, some are nice, just ó mọ̀ ṣe. So on láti fẹ́ yín wá ṣọ́yẹ̀ mọ́bìnrin bó bá rọ́pọ̀ ẹ tó ń lọ́mọ́yàn bí kan actor ní gbójú kúrò ń bẹ́ẹ̀ kíyàn máa wo kókó mọ́kùnrin jò dáa bó nígbà tán bá ti mọ́ lẹ́lẹ́yọ̀rọ̀ lọ wọ́n níyàn máa fàbọ̀ wá bẹ́ẹ̀dì yẹn ni ẹ ti sọ títí ẹ̀ fún nìyẹn then ọ̀gá ẹ jẹ́ ká sọ ti yín náà fún tó bá pé a fi gbé ń sìn yìí sí nǹkan ọ̀tọ̀ but ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀ ti pẹ́ and she has turned a new leaf even before you left home. Ilé tẹ́tí jọ ń gbé tẹ́lẹ̀ nífẹ̀ẹ́ tó máa sọ fún kí ló dé tẹ́lẹ̀ padà sínú fẹ́ yẹn. Tí gbogbo wa bá fẹ́ máa parọ́ kaba yín lórúkọ jẹ́ ní káwa náà wá máa wá ká máa sọ pé ìdí kan I said you are mean because o ṣe kìíní yẹn fọmọ ẹ̀ kò lè jẹ́ ibi tó ń sùn sí. Imagine where you've been living ibi tó ń gbé láti ìgbà tó ti kúrò nílé ẹjọ́ ẹ má bù lé mẹ́wọ̀ láká ẹjọ́ ẹ fílẹ̀ ẹjọ́ I'm trying to play up nǹkan tó sọ padà máa play tó kù tán sí tó bá jẹ́ pé ibi tí wọ́n náà ń forí ẹ̀ sí ń sìn Fẹ́mi. Let's turn it around pé ibi tó sùn sí tí ò ní any other place tó lè lọ sùn sí ẹni wájú ẹ ò ní dèrò ẹ̀yìn ó ti ní ò ní dẹni tó máa lọ máa sùn lé bàbá ẹ̀ padà tá lọ máa yálé gbé lọ́dọ̀ àbúrò ẹ̀ agbára Ọlọ́run kó wá jẹ́ ibi tó ń sùn sí ibi tí yàn ń sùn sí ibi àṣírí bíbò èèyàn ni o ibi àṣírí bíbò ibi tó ń bọ́ àṣírí ẹ nìyẹn bó orí jẹ bí yàn bá ti ń rí ibi wọlé sùn sí bó jẹ́ gàrí ló máa tilẹ̀kùn bẹ̀ tó máa mu kò sẹ́ni tó máa mọ̀. Do you understand? Bó jẹ́ ó máa jẹ pa ní kò sẹ́ni tó mọ̀ tó dẹ̀ máa tún wọṣọ bí fine man jáde. Ibi àṣírí bíbò nílé èèyàn. Kó wá gbọ́ pé let's turn it around pé ìyàwó ẹ̀ náà jẹ́ ká sọ pọ́wọ́ tiẹ̀ ló gbé sókè pé ó wá jẹ́bi tí wọ́n ń sùn sí yẹn gangan. Ló wá gbọ́ lójijì pé because the lady said some 7 months ago after pé òun ò gbọ́ rí pé ó fi either of these places ó lóun ò gbọ́ rí ò sọ létí òun rí. That either of ibi méjèèjì tó gbà lọ́wọ́ òun yẹn is on loan torí gbogbo ohun tó so mọ́ wọn gbogbo báwọn ṣe ó ní everything let you offset pẹ̀lú kíní tó jáde nínú gbogbo movie tẹ̀ ṣe pé tẹ́ bá ṣe ń ṣiṣẹ́ tó wọ́n jáde ó lè fi ń clear àwọn nǹkan kan pé nígbà táwọn ò jẹ gbèsè àgbáyé ṣe pé kí àwọn ní tó yẹn tó fẹ́ jẹ́ gbogbo ẹ̀ làwọn fẹ́ lọ máa lọ fi no it's just one house lẹ́kọ̀ọ́ àwọn tó kú outside Lagos àbí pé so òun ò jẹ́ òun ò mọ̀ that she's not privy to all this thing òun ò gbọ́ rí pé why tó jẹ́ pé lẹ́yìn tó serve òun ní divorce letter lòun gbọ́ for the first time around April last year for the first time lòun gbọ́ pé o ilé tó wà yẹn o lónìí ni òun wọ̀ pé lónìí bíi ti bá wù. But then, to cut communication. Now, if you want to talk to her, you unblock her, send your message, and you block her immediately again. Because I heard that when they were bashing you on the Lombaja, because what you are messed up, to bafego, anything, to ba wa lokun ebo se wa yen, o ma panti, o ma gba mi Femi tún sọ pé kíni, o ẹkún ni lójoojúmọ́ di bá ṣe ń wí yìí. Ẹkún ni your bo. Ẹkún ni case yín ò bò.
èèyàn kan wà láàrin yín gbogbo ohun tó ṣẹlẹ̀ lòun náà ń kó fáwọn èèyàn ara àwọn tó ń rán ni wọ́n lọ ń kó àwọn míì fáwọn blogger. So she said whilst táwọn ọjọ́ wà nù marriage to 2024 àwọn ò jẹ́ anybody ní loan. She's very much into your business. She knows everything. Ó lẹ́jọ́ máa ń lọ ìmí ni. Tẹ́ bá need anything ẹjọ́ máa lọ. Èyí tó bá ní láti dá lọ wà dá lọ as husband and wife. Ẹ ti mọ̀ pé rúùtù ni abọ́kọ́kú. So kò ń ṣerú ọmọ bẹ́ẹ̀ tó kàwé lẹ́kọ̀ọ́ lóye. Tí ò bá sọ̀rọ̀ kò sọ̀rọ̀ ẹ̀kọ́ lè brainwash it just like that. What about our own human rights and legal rights nínú marriage yẹn? What about those ones? Ó lè sọ̀rọ̀ ó lè fight here. It is actually a right. Because court wedding lẹ́ṣẹ̀. Ọkọ wa fẹ́ ó lóun ò fẹ́. Mi ò gbọ́ rẹ̀ ó lóun ò fẹ́. Ó ní wọn bá nǹkan tóun fẹ́ ni pé kó jọ kó má gbàjẹ́ lẹ́nu òun. Ó ń bẹ̀bẹ̀ ni. Èmi gan tún bá bẹ́ẹ̀ Fẹ́mi. All she wants is a shop. Báwo làwọn èèyàn ṣe máa jẹun lọ́wọ́? It's even a slap on you. Ṣé o jẹ́ sọ fún ẹ téèyàn bá bímọ fún ẹ? Tó bá torí pé ẹ jà, táyé bá bàjẹ́ ìtìjú tiẹ̀ gan náà ni. Ìtìjú tiẹ̀ ni. Orúkọ ẹni táyé bàjẹ́ yẹn náà. Ẹ̀yin ọkùnrin ẹ̀yin máa rò pé wà rebellious ni. Kẹ́ máa sọ pé go and see her life now. Ó ń tọrọ jẹ ni. Ẹ̀sìn tiyín náà ni bó o bá lórúkọ bẹ́ẹ̀ ni tó o fẹ́ rí bá ń tọrọ jẹ. Ìtìjú tiẹ̀ ni. Àbàwọ́n ẹni àbùkù ayé ara tiẹ̀ ni. Torí kò pààyàn sí ẹ lọ́rùn kò jalè. Nǹkan tó dá ní kan pé ṣé bàbá àwọn ọmọ mi wò nígbà tí mo máa sọ fún àyàn máa ní bàbá àwọn ọmọ mi máa lóun ló hold so post níbi báyìí torí mi ò ń dárúkọ ẹ̀ inú mi máa ń dùn mo fẹ́ mọ́ mi ò fẹ́ mọ́ mo fẹ́ kó ṣoríire mo fẹ́ káyé ẹ̀dá mo fẹ́ kó nílọ síwájú and same thing ló yẹ kẹ́ máa rò sóbìnrin ẹ má torí ẹ ní obìnrin tẹ́ ẹ bá ti lọ́mọ lọ́wọ́ ẹ̀ àbí ọkùnrin ẹ gbàgbé ohun tí ò bá ṣẹlẹ̀ jẹ́ ká set owó aside ohun tó pọ́n yín lé orúkọ táwọn ọmọ yín lè rí lò ní kó dáa fún bàbá wọn kó dáa fún ìyá wọn tí ò bá ti dáa fún wọn àbùkù títẹ̀ yín náà ni tẹ́ bá fẹ́ gbọ́ ẹ̀yin òbí lè níyì bẹ́ẹ̀ bá bọ́kùnrin jà tẹ́ bóbìnrin jà ẹ gba gbogbo ohun tí ò bá ṣẹlẹ̀ tó ọmọ bá ti wọbẹ̀ ohun tó lè pọ́n yín lé ni kó má ya wèrè kó má kú káyé ẹ̀ má bàjẹ́ oh she's the one holding so post oh really so àwọn ní mọ́mí lágbájá yes now so ẹ̀ mọ̀ nǹkan àpọ́nlé ni fún wọn náà kí ló dé tó fẹ́ sọ́ dẹ́dùn àárín kí ló dé tó ṣe gbọ́dọ̀ wọlé pátápátá nítorí pé ẹja gbogbo ohun tí ò bá ṣe láyé yìí ò kí n ṣe Ọlọ́run wọ náà ò perfect Fẹ́mi kò sẹ́ni tó perfect tẹ bá wà àwọn obìnrin mi náà tẹ ti filẹ̀ táwọn náà bá máa rojọ́ yín sìn àìdá kan sọ dáadáa àbí kan tó sọ dáadáa ìdàkejì yẹn ni kò sóbìnrin tí ò lè ṣe bẹ́ẹ̀ so níwọ̀n bàtọ́ lọ ń forí jẹ tó dẹ̀ wò pé gbogbo àṣìṣe látẹ̀yìnwá you want to start all over again and you choose this very one bó jẹ́ ká tún bẹ̀rẹ̀ ẹ dẹ̀ wá lu ọdún mẹ́jọ ẹ gbọ́dọ̀ já skátà mi ì mọ bí tí wọ́n wọ̀ lára ti gbọ́ gbogbo nǹkan tó ń sọ mi ì mọ ẹni tó fún ní information but we talk. àwọn aláàjì Oríyọmí ló sọ̀rọ̀ kan sí ilé gbàgbé láéláé ó ní gbogbo àwọn tó bá kẹ́yìn sọ lódodo gbà bá lọ onígbọ̀n bá ń padà bọ̀ iwájú ilé olódodo náà ni wọ́n padà wá gbà kọjá ìkíní òun claim victim in the actual sense of it láàrin èmi àti wọn woman to woman you a victim. ṣé wọ́n búlí ẹni aládùnkẹ́ àánú ẹ ṣe mí àwọn tó ń gbèjà wọn tí rí ní òkodoro ọ̀rọ̀ ní láàrin èmi àti ìwọ. ṣé o mọ̀ wípé Barrister Femi Adebayo Islamically traditionally culturally humanically who are justified by sending you out of that house? Yes. Now you see, Duwalaka just told us that he deliberately sent her out of that house and not because of any loan. Excuses here and there. Shegonsi, were justified. Òun ló send her out, not the court. Tí wọ́n sọ. Òun àwọn náà ló lódodo ẹnu wọn láti máa gbódodo. Òun ló confirm bí pé òun ló sorry pé òun ló lè jáde. Ọmọ ọkùnrin tó bí níyàwó ẹ̀ náà ṣe ohun tó ṣe yóò jókòó ni yóò lọ ni o. Kò ṣe nǹkan kan. Èmi Àbíkẹ́ ni mo sọ kò ṣe nǹkan kan tó ju òrìrí wà láìtàláì. Kò pààyàn.
wo ayé ìjọsìn báyé dọ̀hún àwọn orogún méjì ń gbénu ilé wọ́n ń bóògùn sínú oúnjẹ ọmọ ara wọn wọ́n ń sàsíra wọn kán lè kò síbi tí olórogún bá wà ìkọ́nú amasa wọ́n máa ń sàsíra wọn bọ́ bá ti kọjá ẹyọ kan èdìdí àsàsídé bí ò bá ń ṣe láti pàkejì aṣọ ògùn kíkejì kọ́wọ́ ẹ̀ má káwọn ilé olórogún nìyẹn for you ọgbà wèrè ni kíkálukú dorí ẹ̀ kó lórí dorí ẹ̀ mú eléèlé ṣògùn kankan fẹ́ràn òun jù yẹn lọ elé orí dẹ̀ lè bá ṣe kó jẹ́ pé orí ló kọ̀ bá ṣe àbí wà lóde mọ́bẹ̀ tó kọ́ àsì máa fẹ́ràn ẹ̀ adé kò máa gbàdúrà àti ìwúlẹ̀ má mọ̀lé ológun àwọn tó kú lè máa sáré ológun oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ nílé olórogún but now ó sọ sí olówó justified láti lè did you consider the fact pé lílé tó lé yẹn ó lé ọmọ ẹ̀ tó jẹ́ special need pẹ̀lú ẹ̀ ọmọ títí Fẹ́mi ó lè wọ́n ní ẹ̀fọn tó bà lé kinní ẹ̀ lé ẹlẹ́pọ̀n wọ́n ní kó fi sùúrù pa kó má bàa fọ ẹ̀pọ̀n Fẹ́mi ò fi sùúrù pa ẹ̀fọn tó bà lé ní ẹ̀pọ̀n by sending me ọmọ yìí Aládùkẹ́ àti ọmọ tó jẹ́ ọmọ títí ẹ̀ tó mọ̀ pé special ni ọmọ yìí ò ṣe regular ọmọ kò ṣe ọmọ tẹ́pẹ́ tó bá sórí títì pẹ̀lú yẹ tó òru bá jọ mú wọn tí kankan gé kankan ò lè ṣe wọn àjọ rọ́ọ̀fù wẹ́dà wọn àyè ọmọ tó jẹ́ pé tẹ́nítẹ́ bá go wrong kó lè dẹ́mi ẹ̀ légbodò àbí kó tún kọ́ sí wọn àṣòbí lówó láti náwó dè mọ́ irú ọmọ bẹ́ẹ̀ ó máa ń fa retrogression ni in his progress right in his the milestone tó ti achieve ó lè kọ́sẹ̀ láti máa retrogress in case you don't know changing of environment a sudden change of environment síbi tí kò mọ̀ rí ọmọ tó ní high spectrum tó ń ṣe spectrum 1 spectrum 3 náà ló ní irú ọmọ bẹ́ẹ̀ kọ́ lè máa dàbọ̀ tà torí pé fẹ́ náà yá ẹ̀ òun mo ṣe sọ pé stage ti Fẹ́mi wá ibi tọ́lọ́ ti kẹ́dé láyé yìí wọ́n bá yọ̀ǹda ẹyọ kan yẹn tó dẹ̀ mọ̀ pé fún bóyá for 10 years tọ́mọ ẹ̀kọ́ máa fi pé 18 kó ṣe wàá gbé kéèsì dìde wo jẹ́ ká mọ̀ bá ṣe máa pín léyìí. Do you understand? What at this stage ọmọ yẹn bóyá 7 years old or 8 ni now? What are you talking about? That's so unfair. Gbogbo ọmọ tó kù tí Fẹ́mi bí àwọn ṣe dáadáa àwọn ìyá wọn lè dá dúró wọn lè dá jẹ wọn lè dá jáde fúnra ra wọn. So báwo ló ṣe máa sọ pé wà justified láti ọmọ ẹ̀ ló lé jáde pẹ̀lú ẹ̀ yẹn. Kí ni ohun tó ṣe gangan ṣó pààyẹ́ ẹ̀ ni ó pa bàbá ẹ̀ ni ó pààyàn sí lẹ́ńkùlé oníkan yìí lé lórí ni àbó jalè kí náà ló ṣe gangan kí ni ohun tó ṣe téèyàn kò ṣe rí. Mo ti sọ fún yín bíyàn bá ṣí kò lé ọkọ kan bó bá lọ́kejì kẹta oníbẹ̀ Ọlọ́run àbí kó máa ṣáájú sí nǹkan kan ló fi rún rẹ̀ wọbẹ̀ náà padà o wàláì tàláì sí mọ́bìláì ẹ má package anything fún wa oníbẹ̀ Ọlọ́run ni ṣé ká sọ pé bẹ̀ Ọlọ́run náà ogun ni bí bá lọ lé aláàfáà sí wọn bá láwọn bàbá mi níbẹ̀ Ọlọ́run sọ̀rọ̀ mi kàn bá mi sátírà kàn sa gbogbo ẹ̀ kàn fa nọ́ńkà lé pé káwọn mi rí ṣe dáadáa ṣé ogun ni èmi ò tiẹ̀ fẹ́ kàn sa èmi fẹ́ ṣe ogun yẹn gangan ni káyé mi dáa bí bá mọ bí tó tọ́ gangan wà pé ṣé lè wọ́n ló gbòótọ́ dání bàbá wọn ló wà lọ́wọ́ yín ẹ ràn mí lọ́wọ́ ẹ bá mi sà kálukú ló mọ ohun tó fi tẹ́lẹ̀ nínú ilé ẹ̀ tó ń ṣojú gbérin níta gbangba ó bá jẹ́ ìbí Ọlọ́run yìí náà ni ká ṣàdúrà ká ṣe àwẹ̀ 41 days ara ogun ni ara ogun náà ni ètùtù ìbẹ́ Ọlọ́run àdúrà ìbẹ́ Ọlọ́run ni ẹlòmíì kò á ṣe bẹ́ẹ̀ wọ́n ní kọ́ lọ rúbọ àwọn àgbàlagbà ó lè bẹ Ọlọ́run náà Ọlọ́run bá dàrẹ́ tí ẹ gbé omi sójú wíńdò ẹ bu kinní kan ẹ gbé omi sínú ìrì ṣé oògùn náà ni ká sọ pé ń sà àbádùrà náà ni so anything tó bá ti jẹ́ pé dáadáa ló bá dé àdúrà ni ìjọ tó bá ti ń sá fọ́kọ ẹ̀ tó ń jẹ́ fọ́kọ ẹ̀ tó ń lọ bí tó ń lọ sọ́hùn nítorí ọkọ ẹ̀ kọ́kọ́ mi má ṣiṣẹ́ kó máa rí títí ẹ̀ ṣe láàrin gbogbo èèyàn. How can you be saying, oh, we're justified? Are you a woman? Are you a woman? You're coming from somewhere. O ti lọ become wọ́lọ́ sọ. Mi ò dé ń dá sọ́rọ̀ ẹ̀. Bó ló ṣe kọ́ ti ẹni ẹ̀rìn àjò ẹni ẹ̀bọ̀. Má condemn ẹlòmíì, má sọ bẹ́ẹ̀ mọ́. Ó wà justified láti lè bọ́ta pẹ̀lú ọmọ tó ní special need. Tó bá pọ́ ọmọ yẹn parẹ́ nísìn wá yóò padà. Àbí kò túbọ̀ takẹ́ wá bá ṣe ẹ̀. Mi ì dẹ́ fẹ́ dá sọ́rọ̀ yìí lórí Facebook. But don't go for my own. Because Aduke is my own. Don't go for her. Ẹ lè gbájú gbóhun tá ń sọ yìí náà lọ. Àwa kan pẹ̀lú ilé àbáwí, má ṣọkọ, má ṣọkùnrin. Ọkùnrin tó bá ń ṣiṣẹ́ àárín ọjà, èèyàn ò kí ń ṣọ́ wọn.
ìjà tó kún ni ó ṣì ń bọ̀ wá dá ó bá tásìkò à ń wálé ó bá ti ya á lè káàkiri ó sọ gbogbo ẹ̀mẹ́wàá ni mo sọ bíbá pé ẹ̀yin obìnrin ẹyẹ ṣọ́ fóònù ọkọ yín ẹyẹ ṣe ẹyẹ mọ̀ ẹyẹ fẹ́ tẹ̀lé wọn lọ síbi tán wà báwo ló ṣe máa sọ pé ó wà justify láti lè bọ́ta pẹ̀lú ọmọ tó ní special need irú ọ̀rọ̀ wo ló sọ yẹn wọ́n lọ bá firú ẹ̀ ṣàgbákò òun sọ́wọ́ títí ẹ̀ ṣé ìwọ fẹ́ kọkùnrin dà ẹ́ síta ni tó dẹ̀ mọ̀ pé ó tún gbàjẹ́ lẹ́nu ẹ̀ at the same time. ọkùnrin fi lẹ́tọ̀ọ́ láti kọ ìyàwó ni ẹ má sì mí gbọ́ ọkọ̀ yálé o mi ló yálé o kẹ̀má ní kí ló ṣe kò yálé o. ẹ tiẹ̀ sọ bẹ́ẹ̀ ṣe bá wà náà wá. ṣùgbọ́n mo kàn ní wá wọ ọ̀nà publicly nítorí pé Facebook àti social media backup àti kí. ẹ gbàgbé Facebook the same thing tó ń sọ pé Facebook àti social media backup òun ìwọ náà ń ṣe yìí mẹ́wọ̀ láka. If you are truly a true sayer bẹ́ẹ̀ ṣe máa ń sọ or a peace mediator you wouldn't bring this kind of topic online on Facebook. You're throwing her under the bus apparently and alleging her at the same time. You are alleging her publicly. Oh, they ṣe ń sọ̀rọ̀ pé gbogbo kìíní kan public. But you are here now telling Aduke pé nǹkan tó ṣe. Ó deserve kan dẹrù ẹ síta. That is to say, wọ́n ti feed ẹ láwọn nǹkan tó fẹ́ gbọ́ tètè ẹ like. Ó dẹ̀ ń confirm ẹ fún gbogbo àgbáyé. Ó dẹ̀ sọ pé ní nǹkan tó ṣe. Ṣọ́pàyàn ni. Ṣọ́fàdíyà ni. Ṣọ́fàdíyà ṣọ́gbégbá lọ́kọ ẹ̀ lórí ni. Gbogbo ohun tó bá sọ ní kan fún ẹ evidence pé mi Àbíkẹ́ ni mo sọ mo challenge ẹ kọsẹ ọmọ náà sọ títí ẹ ń bẹ yẹn gbogbo ohun ẹ tó bá wà lọ́wọ́ yín ẹ play ẹ síta kò ṣe nǹkan kan tó bò mọ́ gbogbo ohun tó bá ní sọ pé kàn kó fún ẹ pé àti ẹ challenge yín pé kẹdà síta ẹ má wulẹ̀ sọ pé ohun tó ṣe kò sẹ́ni tó kún lé wọn ẹ̀gbọ́n pé ọmọ kọ́kọ́ kú o wọn ò gbé gbálẹ̀ ẹnikẹ́ni lórí abárí nǹkan tó lọ formulate tán gbé lọ́mọ lórí kọ́ mú evidence wá sọ́ọ̀sì ẹ̀ tó fi send ẹ gbogbo ẹ̀ evidence with her phone number afẹ́rí àti ohun yẹn gangan kò síbi tó ti sọ pé òun fẹ́ pa ọkọ òun mo sọ pé the situation ọ̀rọ̀ tó ṣe pé ẹ jẹ́ ká sọ pé nǹkan báyìí I cited an example tó wà similar sí nǹkan tó ṣẹlẹ̀ sí I did not say that is the actual thing that happened. She never said anywhere that she was going to kill his dad. She never said anywhere she was going to kill his children. Ọ̀rọ̀ lè débi ọ̀rọ̀ ọmọ tó gbé ohun ẹ̀ lọ tó rìkọ́ọ̀dù ẹ̀ tó sọ pé pásítọ̀ tó lọ fẹjọ́ ẹ̀sùn pásítọ̀ ẹ̀ pé pásítọ̀ yẹn wá sọ pé bọ̀dá Fẹ́mi wọn ní kẹ́ sá fún wọn ní kinní kan wọn ló máa pa yín lẹ́yìn ọdún mi whatever tán bá lọ́jọ́ sọ. I don't care and the girl does not even care at this point anymore. The only thing I care about is she has made a choice to leave. And that is the most paramount thing tí mo feel we need. Mo bi lẹ́ẹ̀mẹ́wàá pé have you made a choice to live for your child? And she said yes. This time around, I'm not thinking suicidal anymore. Do you know what it means? Can you was suicidal? Having the thought of going suicidal, lásán tó bá jẹ́ lóyìnbó ni wọ́n máa section ẹ̀ ni. For you to know that our brain is messed up. Gbogbo akọ́la ní orí láti lè gbé àwọn nǹkan kan lọ́wọ́ ọkùnrin gbàgbós tó ń rí yìí tó ń yé yìí tó bá jẹ́rù ẹ̀ ni ìwọ náà mọ nǹkan tí wàá ti ṣe gbogbo yẹn máa pariwo ẹ má gbọ́kọ̀ síta ẹ má gbọ́kọ̀ síta nítorí ẹrí ti yín ráàpù bákan nìyà wọ́n bá ṣe ẹ̀dà kejì ohun tí wọ́n ń ṣe fáwọn ilé fún yín bí tẹ́ ẹ wà ẹ̀yin náà aláwùn bọ́ta tẹ́ ẹ bá lè bí ẹ̀ mọ́ social media akọ̀ ń pariwo ní èmi ò láì kéèyàn máa gbé kinní wá bẹ̀ bọ̀ whereby tó bá ti di pé ẹ̀mí èèyàn wọ́n ti fẹ́ dalé gbòdò pariwo síta inú káyé bu ẹ náà ni àbí kán gbà ẹ kán ṣàánú ẹ káwọn abiyamọ ayé kán dáṣọ rú ẹ ibi tí panipani wà ní gbanigbani wà ẹ má sọ bẹ́ẹ̀ sí mọ́ kó pààyàn ẹ dá padà mo láìkí gbogbo ohun burúkú bẹ́ẹ̀ yẹn nígbà tí mo gbọ́ pé irú kí lélẹ̀ are you telling the world kó ṣe nǹkan kan tó yẹ kán pa kán yìnbọn pa ni kí ni wọn òun táwa lè gbé bọ́ta kẹ kúkú gbẹ̀bọ̀n yín wá kẹjẹ́ ká wo ibi tó fẹ́ yẹ ọjú sí. àwa ń lọ́ra láti sọ̀rọ̀ wá ṣe ń yára gbọ́rọ̀ tó òun làwa ṣiṣẹ́ sọ pẹ́dà là ń bẹ bọ̀bọ̀ yìí báyìí. Why are you throwing your fellow woman under the bus? Why? And then sọ̀rọ̀ social media mo ti rí mb by tó dá sọ̀rọ̀ tó ti alágbó ó fà á mọ́ra ó dẹ̀ tún ti dànù sínú kọ́tà right here ló ṣẹṣẹ́ ní òwò bẹ̀ gbogbo yín pátá nìyí lórí Facebook èmi kàn máa wò báyìí àfọ̀rọ̀ tó bá kàn mí tó súnmọ́ mi gbágbá ẹni tó súnmọ́ mi ọdún wo náà ti rí mi kí wá dá sọ̀rọ̀ kankan lórí bíbáyìí last ọdún wo náà ti rí mi kí wá ṣe any case lórí bíbáyìí last ọdún wo náà ti rí mi yóò sí ní ẹni tó ń pose for to generate any form of revenue on my page. I'm not doing this to gather audience either.
because somebody on the yàrá yà audience àwa yìí ti ní rí tàbá wà lórí live show 6,000 mama wò wá 7,000 8,000 bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́ gbogbo àwọn péjì ọ̀wọ́n dà lé ní àdè fi gbowó rí tí bá jáde láyé jọ̀hún 8,000 but mi ò ráyè mọ́ the more tí mo ṣe ń limit presence mi the more ló máa ma lọ́lẹ̀ because mi ò ráyè and I have other things I'm doing and not because he ever generated money for me. I have never earned a penny from Mark Zuckerberg before. Not here, not on my Instagram. So those of you that say, they are doing it for views. Yala ya views ite ba fi awa ma fún yín ni. Ibi tá wà ti bẹ̀rẹ̀. I'm 11 years. Tí mo ti wà ní orí social media lẹ́ni. Àwọn èèyàn lè testify to pé Abike bá bọ́ta láyé jọ̀hún 6,000, 8,000, 10,000 euro. Ó dùn gbà táwa ṣe fracas. Not because I gain money. Mo enjoy gbasgbos bàjẹ́. Ẹ̀yin ò ṣe gbasgbos mọ́. And it's becoming really messy and I don't want to be there. But ẹ má ṣe bẹ́ẹ̀ obìnrin lẹ́yìn náà now. Àdáṣọ bu ọmọ ikú ṣe nǹkan kan tó kù díẹ̀ káàtó ká má báwí. Gbogbo ẹ̀ la báwí nínú ilé. Bó ṣorí orí bíbẹ́ lògùn orí fífọ́ ni. Orí bíbẹ́ kọ́ lògùn orí fífọ́ kẹ̀. Ẹ jẹ́ kọ́ ọmọkùnrin wọlá ọmọ yìí mọ́mọ́ yìí lára kó gbàgbé àṣìṣe ìyá ẹ̀. Kó wọlá ẹyọ kó pé àtọ̀ òun wà lára nǹkan tóun pọ́nìṣì yìí. Òun lòun bí ara òun ló ti jáde. Gbogbo ohun tí ìyá ò bá ṣe. Kó wọlá ọmọ yẹn mọ́ lára kó ọmọ yẹn rí ilé tó ti mọ́ lára kó rí gbé. Létà ń sọ yóò sí nínú Ìkòyí. Kò ń ṣe Banana Island ló wà. Ká mà níbo yóò fẹ́ jogún ni nínú Victoria Island. Kí ni nǹkan òun kò sínú Ìkẹjà GRA. Ilé tó wà ń bẹ̀ yẹn lọ́pẹ̀bí. Ẹmọ ilé tán tà 120, 100 million, 150 million lọ́pẹ̀bí lọ́dún mélòó sẹ́yìn. Ṣé yẹn wá ní kàrámọ̀ tẹ́ ń kàrámọ̀? Tó bá ń ṣe pé nǹkan kan náà, òun ló bì lítú ara ẹ̀. Bí iná bá jólé láti ìsàlẹ̀ dókè, kí ló fẹ́ bọ́lọ̀ ń ṣe? Àwọn nǹkan kan máa wà tó máa ń ṣẹlẹ̀ sẹ́dá ní ayé yìí, kí ló fẹ́ bọ́lọ̀ ń ṣe? So bẹ́ẹ̀ tí bá wo nǹkan tí bá bára mi situation pé nǹkan tí mo fẹ́ sọnù tí mi ò fẹ́ mọ́ yìí tí mo fẹ́ fún wọn lágbájá yìí. Bọ́lọ̀ ń gbọ́ bá fi aburú gbà lọ́wọ́ Olúwẹ̀, kí ni ò fẹ́ bọ́lọ̀ ń ṣe? Yan Ọlọ́run gbẹ̀mí wọn, ló ń gbẹ̀mí wọn léraléra. Tí wọn ò tó yàn, tán dẹ̀ fi gbogbo dúkìá lé ayé yìí lẹ̀. Kí ló rí mú lọ tí ọba ronú bẹ́ẹ̀ ni pé ṣé lórí nǹkan fọ́mọ mi pé kọ́mọ mi rí bí wà age 18. Ọmọ yẹn wá lè pe tí n tọkọ wá bọ́ta as bàbá pé wá ìyá ẹ ti jọ lọ yín ilé ti bí yẹn ọmọ yẹn kó lè jẹ́ voluntarily fúnra rẹ̀ ló máa yọ̀ǹda ẹ̀. I have found the balance now. You can have the house. Ní ìtí ẹ̀fẹ́ fi kò bẹ̀rẹ̀ 50-50. Gbogbo tí o bá ṣe láyé yìí as long as tí o pààyàn kò já ló lè kókó company jẹ. O fi 50-50 yẹn sì dúró nítorí dídú wa ìfẹ́ yìí. Yóò dùn mọ́ àtúnṣe ní kò mọ̀ wá. Láàárín èmi àti ó mọ̀ pé wọ́n bí ọkọ ẹ nílé rẹ̀. Bàbá ọkọ rẹ̀ ìyàwó mẹ́ta ló ní kankan ò lọ. Ìyá ọkọ rẹ̀ ìyá dáadáa ni ó mọ̀. Ìwọ ló máa sọ sí. Àwọn ìyáálé ilé Bello. Òun ò mọ̀ àbí. Ìpàlẹ́ jẹ́ kò dá lérú. Kò kẹ̀yìn ọmọ sọ́mọ. Ó dẹ̀ mọ̀ wípé Fẹ́mi láṣọ rẹ̀ lórí ìkọ́. Ó gbọ́ ó ní onísìjú ó dẹ̀ gbọ́ bá wí ẹnu àwọn òbí ẹ̀ ka kì í ṣe àwọn ọkùnrin tó lówó tán dictate fún bàbá wọn ẹnu bàbá wọn ka wọ́n ti ń bá bàbá ọkọ rẹ̀ wọ́n ti ń bá ka iye ọmọ tó bí bó ṣe bí ọmọ 18 tó bó ṣe jẹ́ léré tó kò sí self sponsored nínú gbogbo ọmọ Bello ṣé gbogbo wọn ló tán tí wọ́n dẹ̀ gbẹ́kọ̀ọ́. Ìwọ ló máa lọ létí. Ọmọ sí offline oníkọ́ bẹ́ẹ̀ bí ọkọ ẹ̀. Kó tí ẹ̀ wá jẹ́ báǹkì kan gan ló gba ilé ẹ̀ aládùkẹ́ kó jẹ́ wípé Fẹ́mi ló ń bínú tó fẹ́ punish ẹ̀ you know it's worth it. Gẹ́gẹ́ wọ́n ṣàìtì ẹ̀ up wọ́n ṣàìtì ẹ̀ up. Gbogbo ọ̀rọ̀ tan ring light ẹjọ́ torí Ọlọ́run tó fún ara ẹ̀ ló tan live chat ni. So tó bá ń bá ṣe tẹ́yìn irú ohun tí wọ́n sọ yìí tó bá lọ kọ́ nǹkan síbẹ̀ ṣé ó tó bẹ́ẹ̀ àbí kò jù bẹ́ẹ̀ lọ. Ó tó bẹ́ẹ̀ ń parọ́ mọ́ ni she's alive kó má bàa kú kẹ́ má bàa fi irọ́ yìí define ni existence ọmọ ẹ̀ tọ́mọ ẹ̀ bá dàgbà torí tó bá kú tẹ́ bá gbérọ́ ilé lórí tó bá fi lè kú bẹ́ẹ̀ irọ́ yẹn lẹ́ máa sọ fún ọmọ ẹ̀ kẹ́ má bàa fi story mi lé ọmọ ẹ̀ lọ́wọ́ kẹ́ fọwọ́ ta lórí ìyá ẹ̀ nǹkan báyìí òun ló ṣe dúró ló ṣe ń sọ òótọ́ ẹ̀ lẹ́ni nígbà tó ṣì wà láàyè ó lè sùn lẹ́ni kó má jí mọ́ Ọlọ́run bá fẹ́ kọ́lọ́ má jà rírọ̀ ẹ̀ òun ló ṣe ń sọ nígbà tó ojú ayé pé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ ìwọ̀n tí wọ́n náà sọ pé nǹkan tó ṣe ó tó kán lẹ̀ lóko kán lé ẹ̀ dànù nílé ọkọ ó tó kó pọ̀tà ẹni kó má tán láti ẹgbẹ́rọ́ léyàn lórí ẹ̀ ń bá àlámọ̀rí ẹ̀ jẹ́ ẹ̀ ń pa orúkọ ẹ̀ ẹ̀ ń gbé tiyín dìde tó bá yá tíyàn bá ti tiyàn títí kò gírí ó máa kọjú síyàn ní even though àwa ò ní fẹ́ àwa ò ní gbà bọ́ èèyàn ní just like I told you pé ẹni tá à ń sọ yìí
wọ́n ti fiddle pẹ̀lú mental state yẹ ó lè jí lójú oorun kó kí fóònù mọ́lẹ̀ kó gbé ṣépè òun kọ́ ló ń sọ̀rọ̀ mọ́ Fẹ́mi mọ̀ ó mọrú ìyàwó tóun fẹ́ fún ara rẹ̀ pé ọmọ yìí èèyàn tó wà sensitive ni èèyàn máa ń mọ èèyàn tó bá fẹ́ yàwó kan èyí tó máa ronú tó bá jálẹ̀ ó ti mọ̀ èyí tẹ́ pé bàbá wèrè àkú èyí ó máa sọ lọ ní pé ayé ẹ̀ka kúlù fún ẹ bó bá ṣe tán padà pè mí ó ti mọ̀ nú àwọn obìnrin ẹ pé eléyìí ò jí sòrò kò ń ṣe lover girl àwọn kan wà bẹ́ẹ̀ kò dẹ̀ mí pé wọ́n nífẹ̀ẹ́ pé wọn ò ráyè kán máa sáré lọ́kùnrin bọ́kùnrin mi bá lóun ṣe tó obìnrin mi máa ń kẹ́rù ẹ̀ bẹ́ẹ̀ ni pé òkè ẹ bá dẹ̀ ti rẹ́jẹ̀ tún pè mí ó ṣeré lọ bẹ́ẹ̀ ni kọ̀nà kó fi rìn lédèkì àwọn yẹn máa ń pẹ́ láyé ṣòro àwọn ètò máa ń sáré lọ́kùnrin yẹn jọ kìíní kan yẹn ó máa ń pa wọ́n ní ó máa ń pa wọ́n ó máa ń fa òjòjò àti rẹ̀wẹ̀sì ọkàn fún wọn èèyàn máa kú sínú díẹ̀díẹ̀ silence ń pààyàn èèyàn dákẹ́ odidi bí ọdún kan àtàbọ̀ ń sí láti October kò sọ̀rọ̀ ẹ̀ mọ ohun tó ṣẹlẹ̀ ìgbà yẹn ẹ gbọ́ kó fẹ́ parẹ́ lẹ́ẹ̀mẹ́ta nínú silence yẹn ni o ọmọ yìí wàrà ẹ̀pá Fẹ́mi náà wà wí ẹ̀ pé ó lọ wàrà ẹ̀pá wọnú gbó subconsciously níbi tó ti ń ronú ọmọ tó máa lọ ra sniper ọmọ tá máa rò pé àbí kò òun para òun ọmọ tó máa rò pé kí lóun dúró ṣe nílé ayé kan rọ̀ kó fi irú nǹkan báyìí wọ́n fi bà orúkọ òun jẹ́ kí ló tún kù self torture ó fún ara ẹ̀ nítorí pé kò rí ẹni bá òun her voice is not heard so níwọ̀n ìgbà tó fi dákẹ́ gbogbo bí ọdún kan àtàbọ̀ yẹn kò dákẹ́ tó ẹjọ́ kí ni time frame téèyàn máa fi ń ya wèrè ẹ sọ fún mi mo fẹ́ mọ time frame téèyàn máa fi ń wọjà níwòwò gangan àbí tó máa fi ń kú ṣẹ́yìn mọ̀ ẹlòmíì láàrin oṣù mẹ́ta tí kinní yẹn bá yíwọ́ tó bá ṣe pírín sínú brain yẹn ikú dé tẹ́jẹ̀ bá tà sí lọ́pọlọ àbí kó ní high blood pressure kó fẹsẹ̀ kọ bẹ́ẹ̀ èèyàn tó high blood pressure tó ń tọ́jú ọmọ tó ní special need tó bá fẹsẹ̀ kọ tó bá kú nígbà yẹn ẹ̀ ní sọ pé ó kú ayé ti kú o you died in silence ẹ mọ̀ iye àwọn tá ti lo phrase yẹn fún and she was quiet till she died kódà kó jẹ́ òun ló ṣẹ̀ she still has right to her voice because it is her voice the only weapon she has to exonerate herself àbí láti expose her either pé ìjọ ẹ bá mi bẹ́ èmi ni mo ṣẹ̀ she has the power of her voice like the that's video, the only guys. thing she has right now like to the express video, herself, guys. either in a bad way or in a good way. I don't feel pajama now. I wear. Now they never dark. I wear pajama. Èèyàn tó bá ti rí pé òun ò lára òun ò léèyàn mọ́ gbogbo ẹni tó dára dé ti dà òun àtọwọ́ ẹnìkan ló kù my dear maybe you don't know why are you telling that pé òbẹ́ sínú ilé kan máa bẹ̀ ṣé ìtaná ló ti ń bẹ̀rẹ̀ tẹ́lẹ̀ ẹ gbóhùn ẹ wá gbọ́ ní January 2026 ẹ wá ní kó tún bọ́ sínú ilé kí ló ṣẹlẹ̀ kí ló wà nínú ilé tó kó bọ́ sí yẹn torí kò sí ilé mọ́ kò sí kankan tó wà nínú ilé mọ́ ẹni tó bá dákẹ́ ti àbá dákẹ́ kò wá sórí bíbá ìwo torí ẹ mọ̀ pé mi gan wá against kan máa gbé ọkọ àbíyàwó wá ìhun tó ń pariwo fún ni ohun tí Fẹ́mi fún ara ẹ̀ jẹ́ kí gbogbo ayé rí recordings were going on báwo ni gbogbo bó ṣe ń dẹrù ẹ̀ síta ṣe dórí social media she was not even in the shop hello she was not in the shop she was not at home láàárọ̀ yẹn tó bá ti bẹ̀rẹ̀ tó bá ti lọ ra àwọn nǹkan kan fún ara ẹ̀ tó ọ̀dà ohun tó máa lò ó máa kọ́ sáré ba lọ́mọ ti wà ní school kí ni mo lè sáré pààrọ̀ ṣe kò sí ń bẹ̀ gángbà tán dé ṣọ́ọ̀pù nǹkan bíi 12 kan ló náà dé ni àwọn tó ń jẹun lọ́wọ́ bẹ̀rẹ̀ sí ní ṣe fídíò knowing pé ṣọ́ọ̀pù ìyàwó Fẹ́mi Adébáyọ̀ lélẹ̀ gbogbo wọn ń gbé fún blogger báwo ló ṣe déta ìjọba ó wá déta tán ẹ ṣẹ̀ṣẹ̀ wá gbóhùn ó ṣẹ̀ wá ń sọ story ẹ wá fẹ́ wá máa sọ pé kó padà sínú ilé she should go inside what is left inside and where is inside kò sí home mọ́ home is meant to be a place where one can find solace and succor and now that there's no more home kò sẹ́ni tó fẹ́ embrace ẹ̀kú tító the silent night the night of regret pé mi ìbá má ṣe gbà òun nìkan ni láìrẹ́ sọ pé it is okay people do make mistakes àwọn ọmọ wa ń lọ lé ọkọ wọn gbà mí á pè wá mọ́ mi lágbájá is doing this ẹ bá mi bá sọ̀rọ̀ o àbí kíyàwó wọn pè wá ọmọ yín ṣe báyìí mọ́ mi ẹ bá mi bá sọ̀rọ̀ bó ṣe yẹ kó rí nìyẹn tó bá ṣàṣemáṣe ìwọ bìlí pé tó bá yípa àwọn àgbààgbà ní ilé dúró tán bí àgbààgbà ẹ̀yin rò pọ̀rọ̀ ìyá déta àmọ́ tí kú àgbàlagbà ọba ti ṣí òun ni irú nǹkan yìí máa ń ṣẹlẹ̀ so there's no need for any cry from any hand anymore
tó bá jẹ́ lóòótọ́ làwọn àgbààgbà bẹ̀ dúró bí àgbà kò yẹ ká wà bí tá a wà lẹ́nu torí inú ilé ẹni náà ti ń jẹkùtì onídòdó tí ọmọ èèyàn bá máa lé ìyàwó pàápàá bí bàbá àti ìyá ọkọ àbí ìyàwó ni either of them tó bá ṣẹ̀ tó bá ti pè wọ́n sínú ilé ọkọ mi ó mọ̀ pa fẹ́ràn ẹ̀ ọkọ mi mo mọ̀ pa ṣìṣe òkọ̀gbọ́n ọkọ mi mo mọ̀ pé nǹkan tó ṣe ìwọ náà kọ́ ló ṣe bóyá wọ́n ti àbò tí ló ń kẹ́gbẹ́ ti láwọn ọ̀rẹ́ tuntun ó ń ṣe ìyàwó bẹ́ẹ̀ lọ́wọ́ ọmọ mi ó wá rí báyìí àti bá kàn ní sọ̀rọ̀ o àti bá sọ gbogbo ẹ̀pọ̀ sórí ibìkan náà ló ń fi lélẹ̀. I feel loved pé ìyá ọkọ mi àti bàbá ọkọ mi gan wọ́n dáríjì mi àmọ́ ọkọ mi ò gbọ́ kò ṣe pé wọn attempt ẹ̀ wọ́n pè mí wọ́n fà mí mọ́ra bí ọmọ wọn dẹ̀ bá mi wí pé kí n má ṣe irú ẹ̀ mọ́ àmọ́ ọkọ mi sọ pé kán dẹ̀ máa pè lóòrèkóòrè fúnra ara wọn náà ìpọ́nmọ́ yìí ló ṣe tán bá jọ dúró bí àgbàlagbà gidi pé tó bá já wa lábí obìnrin ọmọ táwa bí ló lọ ṣerú eléyìí ní ọkọ títí ẹ̀ ń kọ́ nítorí pé mi ò defend whatever tẹ́ bá ló ṣe náà ó mò ń sọ pé tolerance ká dúró nípò àgbàlagbà fẹ́ni tó ṣe àṣìṣe torí kò pààyàn torí tí o bá ti pààyàn gbogbo ohun tẹ́ ń sọ yìí mo mọ̀ ni mo pè ní mo tẹ̀ nínú fún ara mi èmi ní kọ́kọ́ atọ́ mẹ́rin tá a dẹ̀ mọ́ nú ara wa pé wọ́n rí ọmọ yìí jẹ ni torí àárọ̀ wọn lọ sọ́dá side náà òun ìwọ̀n tán sọ lọ́dá side náà wọ́n gbé padà wá bá wa pé ṣọ́tọ́ ojú bẹ́ẹ̀ lọ no ó dàbí nǹkan tán ti premeditate ni there's no point bọ́bí tí àgbálẹ̀ bá dúró gidi òun ni mò ń sọ yẹ̀yí tẹ̀ wọ online ẹjọ́ ẹ jẹ́ mi ní ìwò tó bá jẹ́ bẹ́ẹ̀ ni kágbálẹ̀ dúró gidi tí ẹ mọ̀ pé ọmọ yìí ló orúkọ ẹ̀ẹ́dẹ̀ fẹ́ kí nǹkan bàjẹ́ pé tí kìíní bá bọ́ta o affect family name wa ìwọ kọ́ ló yẹ kí wọ́n ṣẹ̀ṣẹ̀ sọ eléyìí àwọn àgbààgbà bẹ̀ òun ló yẹ kán ti rún fìlà gbà orí wọn ní ṣé kó tó dibi tá a dé yìí tó bá jẹ́ pé wọ́n fọwọ́ sí ìtúká yìí kó ṣe yàmàyàmà. kọ́mi àṣẹlẹ́mápá àtìyàwó àtọkọ ọ̀rọ̀ tó wà láàrin yìí kò gbọ́dọ̀ kọjá ibi báyìí wọ́ ọmọ mi ohun tó ṣe yìí àríró ẹ̀rí àfíndẹ́rù bọ́ lọ́rọ̀ ni báyìí kí ló dé tẹ́ rò pé àwọn ọba àjọ sí gbà míì wọ́n máa ń rán àwọn ìyàwó wọn lọ sí kí náà máa ń pè náà ìyàwó bóyá ó fẹ́ try láti fún ọba ní poison àbí ó ṣe ìwà burúkú kan àbí míì wọ́n kọ̀ ká mọ́ wọ́n máa wà within the palace there but wọ́n lé wọn sẹ́yìn gbẹ̀tì wọ́n máa dágbé bẹ́ẹ̀ wọ́n lé wọn jáde ó máa ń láwọn míì mọ́ báyìí máa ń sọ pé kí ni ẹ̀ wọ́n wà ní ẹ̀yìn nínú within the palace but wọ́n wà lẹ́yìn wọn kàn ní wọ́n ní máa serve more as a queen inú ìlú tá a wà yìí náà ó ń ṣẹlẹ̀ wọ́n á relieve wọn of their post but they will be within the palace yẹn wọ́n máa láwọn bí wọ́n ti kọ́ sáwọn èèyàn àwọn èèyàn ẹni tó bá ṣe bóyá queen nìkan ló mess up ní o wọ́n ní kàn lọ jù wọ́n sínú bẹ̀ àbí kan rán wọn lọ exile máa wọn lọ sílùú mi kó lọ máa queen níbẹ̀ ex queen wọn ní nìkan lọ padà àwọn ọmọ inú wọn máa fún wọn lówó fún wọn gbogbo nǹkan tó máa lò wọn á tún kọ́rọ̀ tẹ̀lé wọn torí wọn gbọ́dọ̀ ọ̀rọ̀ bá wọn kọ́ má rí dáńsákì lára ẹ̀ náà síbẹ̀ torí ẹ̀sìn tiwọn ní anything tó bá máa bring ìdọ̀tí bá royals wọn ò ní ṣe ìka nìkan ló máa sọ pé òun máa gba gbogbo nǹkan lọ́wọ́ ẹ̀ kó rìn ní wòwò kí ni ìwòwò ẹ fẹ́ dà fún ẹ lágbájá ṣẹ̀mí mi ò fẹ́ gbẹ́bẹ̀ nìyẹn ṣé dandan ni kí n gbàjà lẹ́nu ẹ̀ ni ẹ̀mí ò ṣe mọ́ torí nǹkan tó ṣe mi ò lè forgive ẹ ṣé dandan ni kí n gba ohun tó fi ń daṣọ àṣírí bu rẹ ni ohun wọn sí wòwò nìyẹn ó bá dẹ̀ rìn wòwò there's likelihood kọ́ ọmọ ẹ náà rìn wòwò tẹ̀lé torí gbogbo ohun tó máa ṣe fọ́mọ kọ́ lójú ẹ̀ máa ká nítorí pé òun fún wọn ní owó kan òun máa nídìí láti fowó kún ó máa nídìí láti tọ́jú ara ẹ̀ òun gangan ọmọ tá à ń sọ yìí fún ara ẹ̀ ó nídìí mentoring ó nídìí counseling and that's why ti máa rí pé quiet lọ máa message ẹ pé are you okay are you sure tí n bá gbọ́ response máa pé àǹtí ẹ wo ọmọ yìí ṣe báyìí àǹtí ẹ lọ wò èyí tó ṣe ní October tó ti rẹ̀ mọ́lé pé òun máa para òun ṣe bó ní ohun tó lìdì sí bẹ́ẹ̀ bá lé ẹ fẹ́ báyàn bí ó ṣe kinní kan tóun fún ara ẹ̀ self torture ara ẹ̀ kí lẹ tún fẹ́ ẹ fẹ́ kó dúnbó ara ẹ̀ ní kínú yín lè dùn kí gbogbo àgbẹ̀fẹ́ kẹ́ lè padà sọ pé tẹ bá gbọ́ nǹkan ẹ̀yin náà lè máa padà wá pé tẹ bá gbọ́ nǹkan tó ṣe o kí ló ṣe tó dókó mọ́ Fẹ́mi lára ni òyìn àlè kò dókó mọ́ lára kò pààyàn sí lẹ́ńkùlé kó ní kán gbélé lórí so kí wá ní kí ni tá à ń sọ gangan kí ni big deal
ọkùnrin tó ń fara ta létí láti sọ ọ̀rọ̀ bàjẹ́ sọ́kọ ẹ̀. tí àṣírí ò bá tú ṣó máa nọ́sẹ̀ tẹ́ ọ̀pọ̀ ni ẹni bá kọ́ńkà tó hùwà ìkà ìkà máa wà nínú ẹ̀ tẹ́lẹ̀. ṣe gbọ́ mẹ́wọ̀ láka táṣírí ò bá tú tán ọba ká ẹ̀. wọ́n ní sàkárà pàtàlà ń sítọ́ ojú àfọwọ́fọ́tọ́ ìdá ìlọ ló máa ń dálẹ̀ ẹ̀sìn bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sin jáde kẹ́jẹ́ ká gbọ́ ká lè dá yín lóhùn ní sáìsì yín. ìwọ̀n tó o bá sọ yẹn gangan ohun tó ka yẹn tán ló ka fún kò sọ ọmọkọ lára yín bẹ́ẹ̀ bá lè gbé jáde. èmi Àbíkẹ́ dí àyín ẹ gbé jáde ẹgbẹ́ ohun tẹ́ ẹ ká yẹn jáde òun náà ti rẹ́dì pé kẹ́ ẹ gbé jáde ó fẹ́ kẹ́ ẹ gbé jáde bẹ́ẹ̀ bá ní lọ́wọ́ ó ti rẹ́dì láti fèsì pé enough of the torture, enough of tormenting her with what does not exist. Bring it out. Gbogbo ń tẹ́ ẹ bá rò pé ó wà lọ́wọ́ yìí tí wọ́n wá jẹ́ ìwọ náà wá rán ìdí sẹ́mi ìwọ tó ń sọ̀rọ̀ pé gbọ́rọ̀ ẹ̀ kúrò lórí social media ìwọ ló ń sọ ohun tó sọ yìí ń sí pé táṣìírí ẹ ò bá tútàn ọba ká ẹ ṣọ́ọ̀bẹ náà lọ ká mọ lọ́wọ́ mẹ́wọ̀ọ́ láká ẹ jọ ẹjẹ yunifásitì bẹ́ẹ̀ mo fẹ́ kẹ́ gbọ́ bíbí gangan. nọ́sẹ̀ tí ẹ̀ ọ̀pù tá ò bá ká ẹ tí àṣírí ò bá tú ṣó máa nọ́sẹ̀ tí ẹ̀ ọ̀pù ni ẹni tó kọ́ńkà tó hùwà ìkà ìkà máa wà nínú ẹ̀ tẹ́lẹ̀ táṣírí ò bá tú tó bá succeed nínú tó fẹ́ ṣé wàá máa wá pity party kiri. gbé ẹkọ gbé àwọn òbí ẹ̀ kó wí ní. wọ́n gbé wọn lákàjọ ọgbẹ́nu sọ̀hún jáde kó jẹ́ ká gbọ́ràn ní láìka àwọn èèyàn tó máa fẹ́ ṣe bíi moralistic bíi rubbish báyìí. What do you mean? Kí ni ohun tó mí ìpè tán bá ká? Kí ni ohun tó sọ fún ẹ pé wọ́n ká mọ lọ́wọ́ mẹ́wàá láká? Holier than thou, the perfectionism. Kí ni ohun tó ká mọ lọ́wọ́ tí wọ́n gbé lọ sọ́dọ̀ ọlọ́pàá? Bóyá béèyàn bá dáná ọlọ́pàá ló yẹ kán gbé fún. Bó o bá rọ́pọ̀ ẹ tó ríyàn mọ́lẹ̀ àbí ìyàwó ẹ ló bẹ́yàn lórí ni ó yẹ kó gbé. Kí ni ohun tó ká mọ lọ́wọ́? Moralist. Kí ni ohun tó ká mọ lọ́wọ́? Kí ni ohun tẹ́ ẹ rí lọ́wọ́ ẹ̀? Kí ni ohun tó ká mọ lọ́wọ́ tẹ́ pé ṣé tán bá ká kò ti ní ṣe? Kí ni ohun tó fẹ́ ṣe? Ṣóògùn ló bù sóúnjẹ fún ni. Ààrẹ ọmọ ẹ̀ tó wálé àwọn ọmọ tó ti ní síwájú tó poison ni. Ààrẹ ni tó lọ sàtì tó ní kán ya wèrè ni. Ìwọ̀n tó bá dìlé lórí ni kẹjẹ́ kó lórí wá fẹnu ara ẹ̀ ṣàlàyé. Ẹ̀yin ẹgbẹ́ bọ́tà. Stop gbogbo sentiment to shall stop throwing her under the bus. Kí náà ká? Bí wọ́n ṣe wà lé ọkọ kan ìkan wá sọ pé ibi tó ti bá àwọn ibi tó ti ṣí kiri tó fi débi tó wà ìkan wá sọ fún ẹ pé pẹ́pẹ́ sí o pààyàn síbi òṣèkìní kan ṣé ò ní fẹnu ara ẹ wá dìfẹ́ǹdì ara ẹ ni tó bá gbérú ẹ̀ lé lórí láwọn ibi tó ti ń bọ̀ pé ẹ máa ṣeré ẹ̀ kíní kan la ṣé ò ní wá dìfẹ́ǹdì ara ẹ kí ni wọ́n tán ká mọ́ lọ́wọ́ táàrí irú ẹ̀ rí ṣógbórí èèyàn sínú gbá ni torí agbọ́pọ́n lọ sọ pé àwọn tó rí gbá fùfú ó dẹ̀ ti ní pé ẹ fún wọn ní fọ́tò gbá ẹ fún wọn fọ́tò gbá ara àwọn ìdìkudì tán dì ó sọ fọ́mọ yẹn pé at this stage lọ́wọ́ ìgbéyàn kan you see ẹ má jẹ́ ń sọ àárín yìí because àwọn ìdòmí wà téèyàn bá gbélé tẹ́ pé apààyàn ni wọ́n sọtàn bá wà rojọ́ kan fún wọ́ kí ló dé tẹ́mi ò máa sọ fún Fẹ́mi pé tán bá ká ẹ̀ tán bá ṣe kinní kan ká sọ pé torí agbóràn láti one side kí ló dé tẹ́mi ò máa sọ fún Fẹ́mi pé kinní kan ihun tó ṣe tí gbogbo ojú rí nìkan ni mo sọ̀rọ̀ sí pé they threw the wife out and is in the public's eye. They did it publicly. It's nothing hidden. People were there. There were clients there. They had customers eating. Whilst on their food, don't jump any want to be gbogbo wọn drop spoon ẹ gbábọ yín lẹ̀. Ẹ ṣe gbá ẹ ṣàwo. Mo ń bọ̀ àǹtí màá pè yín sí. Tó wá sọ pé tí wọn ò bá ká. Kí ló mí pé tí wọn ò bá ká torí Ọlọ́run mo fẹ́ mọ̀. Kí ni wọ́n ń ká ṣe rò pé kò léèyàn bẹ́ẹ̀ ni kò lo ẹbí nítorí wọn ló ń describe àwọn ẹbí ọkọ ẹ̀ fún they are from noble background àwọn ọmọ tán bí ire ni wọ́n none of his children ṣé òun ló ọ̀gá bẹ́ẹ̀ ló já ìmọ̀fó lóko táwọn kò mọ iye ọmọ tán bí àbíyẹ ìyàwó tán fẹ́ abábà wọn jẹ́ ń bíbà bẹ́ẹ̀ ni mò ń tẹnu mọ́ pé bàbá dáadáa ni wọ́n tó bá jẹ́ bí gbogbo èèyàn ṣe ń sọ̀rọ̀ bí wọ́n ṣe ń sọ̀rọ̀ yìí ni gbogbo èèyàn ṣe ń sọ̀rọ̀ ṣé nǹkan èmi ò mọ̀ bóyá àwọn míì wá ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ o èmi Àbíkẹ́ ẹnu mi ò gbà láti bú bàbá Bello àgbàlagbà ni wọ́n moreover ẹni tí mo ti fẹnu tún ṣe ń bíbà ẹrẹ ni wọ́n nígbà tí ò séyàn kankan tó dìde fún wọn tó ń bá ṣe wọn lórí social media mi ò mọ wọn rí mi sí ń gbowó lọ́wọ́ èèyàn tí bá ní mo defend èèyàn pé ẹ má báyàn lórúkọ jẹ́ mo ṣe nítorí mo mọ̀ pé kò dáa kán máa fún ba orúkọ èèyàn jẹ́ online ni
so ṣẹ́nu yẹn làwa wá fi wá fẹ́ wá síta ń sì pé ẹ bàbá èèyàn burúkú nìyí ṣógbẹnu wa ní bàbá nírú ẹ̀gbọ́n agbọ́dọ̀ sọ ní àgbọ́dọ̀ sọ àmọ́ táwọn bá dúró bó ṣe yẹ kán dúró tán mi ò lè kọ́ yín dúró bàbá ẹ má bínú o please ẹ jọ̀ọ́ sà with all due respect lásìkò tẹ́ bá ti paná kínní nínú ilé àní wà bí tàwa yìí gbogbo ìgbà tó ń pè yín lọ́tún lósì bàbá kọ́lọ́ ń jẹ́ kẹ̀mí yín gùn ẹ mọ̀ wọ́n ní tágbàlagbà bá jókòó ẹni tọmọdé bá ń bẹ́gi ẹlẹ́yìn àgbàlẹ́mọ bí tígi yẹn máa rí sí òwe ẹ̀yìn àgbà ni tó ṣe bí òwe foríjì mi tẹ́ ẹ bá ti mọ àṣà àgbàlagbà níbi tẹ́ ẹ wà pé ihun táwọn ọmọdé yìí ń gé níwájú yín yìí ẹni táwọn náà lára máa ta o tẹ́ ẹ dẹ̀ ti mọ̀ bàbá ẹ̀yin gan mọ̀ kó máa débi tó wà yìí ẹ̀yin lẹ́dẹ̀ ń ṣe fíìmù lẹ́lẹ́ẹ̀fín kọ́ wa lẹ́kọ̀ọ́ ẹ̀yin lẹ wá fún wa ní eléyìí báyìí rírí ayé ó wá jẹ́ reality kò ṣe pé ẹ fi ṣe 7 doors reality lóhun tá a wá ń wò yìí ẹ̀yin tẹ́ ẹ ṣe fíìmù fún wa lẹ ṣe òkúdóró ẹ̀ gangan fún wa pé ká tún wò as a role model as àgbàlagbà as èèyàn tí àwọn èèyàn ń rí bí ẹni wájú ẹni àwòkọ́ṣe mi ò rò pé yẹ kí irú nǹkan báyìí kẹ́ jẹ́ kó bọ́ta tán ọwọ́ yín káwọn méjèèjì ọmọ yín ni wọ́n àṣẹ lẹ máa pa ẹ̀ ní dábàá lé wọn lórí àtàdùkẹ́ àti Fẹ́mi kódà kọ́mọ yín lòun ò ṣe mọ́ you are the patriarch of that family ó yẹ kẹ́ ẹ sọ fún wọn ni pé mo pa ní àṣẹ fún wọn ó bá jẹ́ ọmọ mi ló lọ ọmọ owó ẹ bí n bá gbọ́ fínkín lẹ́yìn ilé gbogbo ń wọrọ òṣì tó kù tẹ́sán ẹlẹ́dàá sí gbọ́ mi ò fẹ́ gbọ́ nígbà tẹ́yìn mọ̀ pé kò sí nǹkan kan tó máa mìíyín nǹkan kò ní mí àwọn ọmọ yín ẹ mọ bí tẹ́ ẹ rìn dé ẹ mọ bí tẹ́ ẹ ṣiṣẹ́ dé lórí àwọn ọmọ yín pa burúkú kan kò ní wọ́n ṣe so kí wá ló dé tẹ́ fẹ́lẹ́fẹ́lẹ́ kìíní kankan fẹ́ wá pa yìí ẹ jẹ́ ká sọ pé ló máa ṣe báyìí ibi tẹ́ ẹ kí dé tẹ́ ẹ wúwo dé nú ayé ó yẹ kẹ́ fi ṣọ̀rọ̀ rẹ́rìn ní pé yẹn kẹ́ ó ń ṣẹ̀fẹ̀ gbẹ́nu ẹ̀sán kan lọ́wọ́ àbí jókòó sí tí bá tún gbọ́rọ̀ ẹ̀ lẹ́nu ẹ̀ tí bá tún gbọ́ kìíní kan bó jẹ́ pé tí ẹ̀ máa wá jáde lẹ́yìn pé lágbájá ọ̀rọ̀ tán lọ́mọ yẹn sọ bóyá ó mì ní ẹ̀ o gbogbo aburú tó bá àbí tó bá rò àbí tán bá kọ o kó má rí fi ṣọmọ mi o àmọ́ wájọ wà nù bẹ́ẹ̀ bàbá wọn láwọ̀ mọ́jú báyìí lẹ́dí yẹn máa ń wọ àgbàdo núgò ọwọ́ ẹ̀yin àgbà ní gbogbo ẹ̀ tán sí ẹ̀yin lẹ́mọ̀ ọ̀rìn tó yẹ kẹrin bí abiyamọ lọ́wọ́ níbi tọ́mọ yín ti ń bọ̀ pé tí kìíní bá délẹ̀ orí Fẹ́mi náà máa pariwo kiri torí kì í ṣàkófẹ́ kò iṣẹ́ lẹ́ẹ̀kejì náà lélẹ̀ òun náà ṣàṣe láwọn obìnrin kan kọ́kọ́ kó sì bímọ àmọ́ bó tọ́ ni àwọn kan sọ lórí láìní àlẹ́jì lórí ibo ni mo ti wò wọ́n ló lọ́mọ 2 years tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé wá fún wọn ló gbalé fónítọ̀hún èèyàn kan ló sọ bẹ́ẹ̀ àlẹ́jì ni lórí àjọkẹ́ṣò wọn ló gbalé fẹ́yàn kan wọn ló gbalé ọdẹ lọ́mọ 2 years wọn ló tẹ̀sù lọ́mọ 10 years kan náà lọ́tọ̀ ṣé báwọn obìnrin ló bí wọn bí ò tiẹ̀ fẹ́ wọn síta kò dẹ̀ ń ṣe ìyá ọmọ ẹ̀ à ń sọ bẹ́ẹ̀ ohun tá a gbóhùn lèèyàn kọ́kọ́ wọn ní kọ̀ǹfàmù ni ó yẹ kí ẹ lè paná àárín yẹn èèyàn kí ń dábàá níbi iṣẹ́ èèyàn àṣẹ nìyàn máa ń pa bí ọba torí bí ọba lẹ ṣe rí nínú ilé yín olórí ni yín táwọn ọmọ yín ò gbọ́dọ̀ jà yín níyàn ìyàwó tí ò bá fẹ́ gbóhùn yín kó máa lọ máa dáfà wàhálà ẹ ti pa láṣẹ fáwọn méjèèjì kó má bàa débi tá a dé yìí which is èmi ń sọ fún ọmọ yẹn láti last year àǹtí ewúro tó tún pọ̀ mọ́ ọmọ ẹ̀wọ̀n nǹkan tẹ́ nìyí kọ́ mo ní sealed lips mo ń bẹ mo ń tẹ níkùn pé sealed lips ọ̀rọ̀ ìbalẹ̀ níyànjú tó bá jọjọ́ mọ aṣá ni tí mo mọ̀ pé ó lè fèsì màá ní kó sọ̀rọ̀ bọ́ ṣẹ́rí mo ti wé ẹ̀ ó jọ ọmọ tí ò lẹ́mìí kò lè win tó bá sọ̀rọ̀ tẹ́ bá fẹ́ gbọ́ torí kò mọ̀ọ́rọ̀ sọ ṣé àpá àwa kan ló ń fọ̀rọ̀ jíǹkì wa alẹ́ rojọ́ wọn yàn lẹ́sẹ̀ kéèyàn yẹn ṣubú dànù àwọn kan wà wọ́n dẹ̀ jàre wọn ò dẹ̀ mẹjọ́ rò wọ́n wá dẹ̀ lẹ́bi bẹ́lẹ́bi bá mẹjọ́ rò dáadáa bó bá rojọ́ tán wà láyé àjàre torí a fi ẹ̀bùn ọ̀rọ̀ a fi fún a fi àgbékalẹ̀ ọ̀rọ̀ a fi fún wọ́n lo pọ́lísìsì wọ́n á yí wọn lálùmọ̀kọ́rọ́ yìí wọ́n wìn ní kéèsì yẹn báwọn kan wà wọ́n jàre wọn ò dẹ̀ lè rojọ́ wọ́n dẹ̀ ṣùtù ara wọn lẹ́sẹ̀ níbi tó ti rojọ́ nítorí wọn ò mọ bó ṣe máa fèrè sọ̀rọ̀ wọn so tó bá yẹ pé ẹ ti mọ ọmọ yìí ni mo mọ̀ pé tọmọ yìí bá bọ́ta wá rojọ́ kò lè wí ní Fẹ́mi mẹjọ́ rò jùlọ mo ń bọ̀ so ó kù díẹ̀ káàtó gbogbo ẹni tó bá ń dá sọ̀rọ̀ yìí nídásí pé kí gbogbo ẹ̀ bàjẹ́ tán kó fọ́tọ́ wọ́n ń ṣọ̀rẹ́ Ọlọ́run
òun làwa ṣe ń bẹ fẹ́ bẹ́ẹ̀ bó ṣe ń bẹ Fẹ́mi mo bẹ̀ last time you know the truth you know it ó mọ fúnra rẹ̀ Fẹ́mi ó mọ èyí tó jẹ́ òótọ́ ń bẹ̀ tó bá jẹ́ bó ṣe bọ́mọ iṣẹ́ ọ̀tá ní ojú ayé tó ń ṣe gbogbo tó wọ̀n ẹ̀ kó yẹ kó máa unblock ẹ̀ just 4 days ago àbíjẹta ó ṣe unblock ẹ̀ ó send message sí mo dẹ̀ bá wí mo ní mo rí nǹkan kan lórí Yèyé Kúdí mo ní I hope kò ṣe pé message ọkọ ẹ̀ kò lọ send ẹ̀ sáwọn èèyàn a máa gbọ́ mi bí mo ṣe sọ mo dẹ̀ tún já wọ́n ní pé nílé ayé ẹ̀ whatever tó bá unblock ẹ̀ láti sọ o gbọ́dọ̀ trust ẹnikẹ́ni láti screenshot yẹ I'm talking from experience pé mark screen pé mo mọ̀ pé o fẹ́ justify o fẹ́ exonerate ara ẹni do not for any reason at this stage níbi tí Táyọ̀ ò ní liver wọn ò bí Fẹ́mi máa outsmart Táyọ̀ dànù Táyọ̀ ò smart lẹ́gbẹ̀ẹ́ Fẹ́mi maybe you guys don't know èyí tẹ́ ẹ̀ mọ̀ Táyọ̀ lẹ́ ń sọ̀rọ̀ Táyọ̀ mẹjọ́rò number 1 number 2 Táyọ̀ ò smart èèyàn máa ń fẹ́ obìnrin tóbìnrin máa smart ẹ̀ ní mu lọ́rùn owó Táyọ̀ kì í ṣe èèyàn tó smart níbi ẹlẹ́jọ́ dé ó lè smart síṣẹ́ ó lè smart sáwọn nǹkan mi but I'm telling you pé tó bá di ká rojọ́ Táyọ̀ ò mọ́ lẹ́sẹ̀ ohun tó bá ṣe yẹn ó máa sọ pé òun ṣe ìhun tí mo ṣe gbé wò pé à ń sọ̀rọ̀ èmi rò bóyá wọ́n lẹ́ni yóò dá ni ó sì ń dá mi lóhùn pé ọkọ dáadáa ni so fún ẹ̀yin blogger tẹ́ ẹ sọ pé ọkọ dáadáa kọ́ èmi Àbíkẹ́ ni mo sọ ẹ kóòtù mi pé mo sọ pé ìyàwó ẹ̀ sọ fún mi pé ọkọ dáadáa ni o àǹtí wọ́n ní mo rò pé ó ní nǹkan bá ó ní no ó ní before 2024 ó ní gbogbo nǹkan tí bá fẹ́ lọ́kọ mi máa ń ṣe fún mi ó léyàn dáadáa ni so ẹ̀yin ò ṣe wò pé bóyá aríbì kan tọrọ yìí kú díẹ̀ sí rádàdà kẹ́ máa tú ọmọ yọ̀ǹda divorce kẹ́ máa bá tiẹ̀ jẹ́ kẹ́ máa ní nǹkan tó ká mọ́ lọ́wọ́ yẹn ó yẹ kán pa ni ṣó pààyàn ni àbó dọ́kọ ni ṣó pààyàn ni àbí ó dú ọkọ àbó ẹgbẹ́ pọ́kọ ẹ̀ sọ pé ó jí owó òun kí ni ohun tó ṣe tójú òrírí kò sí nǹkan kan tó ṣe tójú òrírí ẹ mẹ́nu kúrò bẹ́ẹ̀ jábọ́ bẹ́ẹ̀ what do you mean kí ló ṣẹlẹ̀ gangan ẹ lọ àǹtí mo wà lórí line a ṣì wà lórí line ṣe fẹ́ sọ̀rọ̀ ni ẹ̀yẹ ẹ jẹ́ ká sọ̀rọ̀ létà tí má ṣe tán ẹ jẹ́ ká ṣe tán yes ma so ọ̀rọ̀ tí mẹ́wàá ọlọ́ka sọ ọ̀rọ̀ tẹ́ pé wọ́n máa sọ̀yàn lóko ní tíyàn bá lọ gbọ́ láì wádìí òótọ́ torí èmi máa tẹ ọmọ yẹn nú mo tẹ̀nú pa pé ó ṣọ́ gbogbo nǹkan tán gbogbo ohun tó ṣe náà ló sọ pé òun ò ṣe anything ojú òrìrì obìnrin àtọkùnrin tán bá ti jọ ń gbé gbogbo ẹ̀yin gbogbo wáyé ohun tá a wá ń gbọ́ lẹ́nìí bó bá jẹ́ pé ó ń dùn lọ bẹ́ẹ̀ ni kọjọ máa sa whatever nínú ilé kó lè dá fún lọ síwájú fúngbà kò sẹ́nibọ́dì tó máa gbọ́ èèyàn máa ń torí ọkùnrin tíyàn fẹ́ gbàjẹ́ ọkọ èèyàn máa ń ṣe àwọn iṣẹ́ kan gbọ́ngbà ní tẹ́ pé wàá tún wàá wọ́ gbogbo ẹ̀ torí títí ẹ̀ ó fẹ́ kó ṣubú ni ó ti dìyà ẹ̀ níbẹ̀ yẹn ò sínú ìyàwó ẹ̀ mọ́ gbogbo ibi tó bá lè rìn dé wàá rìn torí títí ẹ̀ béèyàn bá fẹ́ràn ọkùnrin tó bá ń ṣe dáadáa síyàn wàá ṣe anything fún padà ọkọ mi gbogbo ibi tó bá wọn ẹ̀ kó fòdé láyé I'm right behind you ó ti dìyà ẹ̀ ní ó ti gbọ̀ngànnú ayé ó bá dẹ̀ jẹ́ obìnrin náà ló wà nípò tó mọ̀ pé ó mú nǹkan wálé tó múnú yín dùn tó ń help family ọkọ náà lè dúró tì ayé tá a wà yìí ọkùnrin ṣáàdò fóbìnrin tó bá nífẹ̀ẹ́ ó lọ síbi báyìí tó bá jẹ́nu dáadáa ni kò ṣáà tó máa ní ká máa ní kán gbé funfun lé wa lọ́wọ́ tó máa ti pè wọ́n lẹ́yìn pé pupa ní kẹgbélé lọ́wọ́ tó bá débẹ̀ ọkùnrin nífẹ̀ẹ́ èèyàn débẹ̀ a ní kán ṣe cleansing fún ẹ ìyàwó mi ní àwọn àdójúkọ ẹ bá mi ṣe nǹkan báyìí káyé rọ̀ lọ́rùn ó lè fi rọrùn máa tọ́jú àwọn ọmọ mi bẹ́ẹ̀ ni obìnrin náà ń ṣe fọ́kọ alọ́dọ̀ aláwọ̀ alọ́dọ̀ àfà alọ́dọ̀ pásítọ̀ pé dáàdì iṣẹ́ yìí ìjẹ́ nítorí dáàdì tó lúwa ní ẹjọ́ sà pé iṣẹ́ tó fẹ́ ṣe yìí ẹjọ́ mo bẹ̀ yín dáàdì ẹ jẹ́ kí gbogbo àgbáyé wò kí gbogbo kinní kan anybody lè ṣe anything nígbà tó ń dùn wọn sọ fún yín ibi tó ń rìn dé èwo ń ti yín lọ́sùn gangan èwo ń ti yín ìgbà tó ń dùn tó ń jẹ́ bó ṣe ń ṣe tó ń jẹ́ kí lámọ̀ tẹ́ ẹ̀ ń sọ ń bíbá ẹ̀ sìn but mi ń cite example pé anything lè ṣẹlẹ̀ nínú wedding nínú marriage téèyàn bá fẹ́ràn ọkùnrin àbí téèyàn bá fẹ́ràn obìnrin. àwọn kan wà nù ẹbí ẹ̀ ń sìn wá ní pé bóyá ó yọ̀dẹ̀ bóyá Fẹ́mi yọ̀dẹ̀ Fẹ́mi ò yọ̀dẹ̀ sharp shooter ni
sharpshooter ni ṣe bó ó date Fúnkẹ́ Akíndélé ń bí by for so long gbogbo ayé ló mọ̀ pé Fẹ́mi date Fúnkẹ́ Akíndélé marriage wọn work for some reason marriage work láàrin wọn ò fẹ́ra wọn dé orí marriage but they dated openly somewhere along the line things did not work out fine ó make a choice later in life so kí ni big deal ó ṣe ta ìmọ̀ṣẹ́ àwọn méjèèjì at some point tí wọ́n bá bá rẹ̀ yàn lórí àwọn pedestal kan ẹ rí pé bí tá a wà yóò jọ pé wa ẹ jẹ́ ká change route láti lè get better balance ṣóye yín kò ṣe pé wọn ò jọ mọ̀ ṣàbí wọn love ara wọn sórí ìwọ celebrity ayé ni èmi náà celebrity ayé kógo kan má bàa dógo kan lọ́wọ́ ẹ jẹ́ kí kálukú mo fẹ́ lọ fà in life ìwọ náà fẹ́ lọ fà kò ní wọ́ kó má takora wọn ó dàbí kí wọn mú two life wáyà kẹfì kúnra wọn kò lè dàbí neutral àti life sòṣòro àwa àgbàlá wa kan àfojú wo deep gbogbo tẹ bá wo ìgbésí ayé èèyàn ìrìn àjò ẹ̀dá láyé yìí ẹ ní blame either of the party bí yà ń torí nǹkan báyìí at some point is better you know wọn make a choice yẹn kò yẹ kẹ́ ṣerú ní gbogbo ọ̀nà mo ṣe ń tẹnu mọ́ as long as ẹ bá òkú orí èèyàn nínú wardrobe ẹ kò pa èèyàn síbẹ̀ ẹ bá nǹkan kan lọ́wọ́ ẹ rí nǹkan aburú kankan tó ṣe tí ojú òrìrì. ni wọ́n kọ ẹni ká tó wù àká tó ń claim percent wọn ṣe ẹnu ló fi ń lọ. ohun tá a bá ṣe lójú olólùfẹ́ ẹni kan gan ni ó fi hàn pé yàn nífẹ̀ẹ́. ohun tá a bá ṣe lẹ́yìn ẹ̀ ni woman to woman ni mò ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ ìkókó ní nọ́mbà ẹ̀yìn sì wọ́n lé yín bá wọ́ ọ lọ. òjòkó ara ẹ jẹ́ sórí victim card tó fẹ́ wá abúlé tó fẹ́ máa fi wá pìtì ọmọ ọlọ́mọ tó wà autistic ṣe èyí láti bí ọmọ yẹn láti ìgbà tó o ti bí ọmọ yẹn bá bó ṣe ń wò yẹn ṣọmọ yẹn jọmọ ọdún 3 àbójọmọ ọdún 4 àbójọmọ ọdún 5 àbójọmọ ọdún 6 àbójọmọ ọdún 7 ṣé Fẹ́mi complain pé ọmọ yẹn wà autistic rẹ̀ ṣé gbogbo ṣááyé tí ẹ mọ̀ wípé o bí ọmọ tó wà autistic ó fẹ́ máa fi ọmọ tó wà autistic gba donation ọmọ tó. Now let me pause you there. Olufema from autistic donation. We are coming back there. Now you are talking about èèyàn tó ń play PT card. Ta ló play PT card inú ẹni tó dákẹ́ tó ń dáná sí nǹkan ní ẹ̀yìn. Tí wọ́n ń kọ oríṣiríṣi nípa ìyàwó ẹ̀ fódìdí ọdún kan gbáko. Tí ò dé bọ́ta. Tí ò bọ́ta lọ kọ́ síta pé please. A rí àwọn Bọ́lá kí lórúkọ bàbá kan báyìí nínà lówó. Nígbà tó wọn àtìyàwó ẹ̀ jà ó lọ bọ́ síta ó ní kójọ ó ní family àwọn need the privacy at this moment òun fẹ́ káwọn èèyàn kan respect privacy àwọn òun do not want any form of bashing on either him or his wife. They should give them private moment to settle their scores. That is a real man. Because anybody can assume pé nǹkan kan ti ṣẹlẹ̀ kó máa bash A based on assumption kó máa bash B based on assumption. Why did Femi not come out to do the same if he doesn't want his name smeared in the mud? Àsọmọ Yorùbá tó dẹ̀ yẹ pé ọmọbìnrin yìí kò rí bẹ́ẹ̀ ẹnìkejì mi mo fẹ́ ó understand mi language mi kí ló wá lè ṣẹlẹ̀ mo ní kẹ́kẹ́ lọ́rùn ọwọ́ báyìí ó yẹ kí o bọ́ta pẹ́kẹ́jọ́ at this point. Ẹ má dá sí marriage mi. Okay, we are cool like that. Bóyá kò bá marry by. And then they started peddling all sorts of false narratives against Aduke. Last year. She was mad when she saw it. This auntie that called me now, auntie's like, no, Abike, wọn lè má borúkọ ọmọ yìí jẹ́, ọmọ mi ni àbúrò mi ni, mi ò lè gbà kí nǹkan báyìí ṣe. Mo ní auntie ẹ calm down, mo lọ́rọ̀ social media ò rí bẹ́ẹ̀. Tó bá ti dọ̀rọ̀ gbéyàwó mo ní ẹ jẹ́ ká máa bẹ Àdùkẹ́ gbogbo rọ́tàn bá pa mo ní mo mọ́ra. I'm talking of early last year bí around March àbí April náà ni mo ń sọ March. Mo ní gbogbo ohun tí wọ́n bá kọ wọ́n kọ́ àwọn èèyàn mọ̀ pé wọ́n ti fall apart ibì kan lọ̀rọ̀ ti jáde àwọn kan ní Fẹ́mi gbéṣẹ́ fún àwọn kan ló sọ fún pé kó lọ máa sọ fún pé òun ò ṣe mọ́ àwọn kan ló lò as intermediary kó máa pass message òun síyàwó ẹ̀ kì í sọ̀rọ̀ verbally they only exchange kini by chat. Ọmọ yẹn fẹ́ bínú pé ẹ ká nǹkan tó kọ sí mi mo ní ẹni tó ọ̀parọ́ mọ́ kò lè gbélé ayé ẹni máa gbélé ayé ṣe rere náà ni wọ́n máa ń kọ́kọ́ fẹ́ dọwọ́ gbogbo ẹ̀ parọ́ mọ́
ó mọ èyí tó ṣe ó mọ èyí tí ò ń ṣe tí àmọ́ gbogbo èyí tí ò bá jẹ mo ní keep sealed lips. Auntie, if you're online, you bear me witness. I stopped every move láti wá lọ debunk nǹkan tó wọ́n ń kọ kiri nípa ọmọ yẹn. Gbogbo ẹ̀ ló gbà sára pátápátá. Wọ́n pè lólówó, wọ́n pè lálára gbígbóná. Kò sí nǹkan tí wọ́n sọ. Mo ládùkẹ́ dákẹ́. Mo lọ́rọ̀ ìṣí lè níyànjú. Tó bá lè ní faradà díẹ̀. Mo ní gbogbo nǹkan tó ṣókùnkùn. Mo ló ṣe máa hàn kedere. But má lọ jàjà social media torí wọ́n bá ṣe ìwọ wọ́n bá ṣe Fẹ́mi. Ó dẹ̀ lóhun ti gbọ́. Àìlè sọ̀rọ̀ níbi tán ti parọ́ mọ́yàn. Ó máa ń fàrẹ̀wẹ̀sì ọkàn ni ó máa ń pààyàn sínú. Á jẹ́ kó feel less of yourself. Wá feel like a nobody. Wá feel bẹ́ẹ̀ pé o ò exist mọ́. Pé kí ni mo ṣe tó kí náà ń gbélé mi lórí knowing pé rọ́ ni. Toró méjì tó ṣe ń bẹ̀. So definitely èèyàn kan láti dìde fúnràn lọ́wọ́ ọmọdé yìí. Mi wọ̀ láká. Irú obìnrin wo ni wọ́n yà? Tó jẹ́ pé bí kẹ́ pààyàn silence èèyàn. Gbogbo èèyàn kan ló máa dákẹ́ and come kò ṣe silence ló máa ń sort gbogbo issue kan ní silence and solve. There are some tó jẹ́ pé lasting resolution ẹ̀ òun ni pé kẹ́ sọ̀rọ̀ síta. Ká mọ bí tí irọ́ yẹn ti wá ká sì yanjú ẹ̀. Marriage tó wọ́ sí Fani Káyọ̀dé òun àti ìyàwó ẹ̀ Precious. Wọ́n ṣe back and forth jù bẹ́ẹ̀ lọ láyé yìí lórí bíbá iná láti wò. Precious pariwo ẹ̀ síta pó gbọmọ òun. Fani náà sọ títí ẹ̀ pé òun ò ní dọ́mọ ẹ̀ padà. Àbí bí kọ́ láti wò ẹ̀yin èèyàn. À ń fọ́lò wọn ohun tọkọ síta ni mò ń sọ̀rọ̀ nípa ẹ̀. At the end of the day, wọ́n parí ìjà yẹn àbí kò parí bọ́ ṣe bá ṣe ara wọn tó online. Ẹ gbàgbé gbogbo òṣì. Ṣẹ́rí online tẹ́wàá yẹrẹ orí ìtàgé gangan ní íńtánẹ́ẹ̀tì lọ́wọ́ yìí. Àwọn Fẹ́mi di Nollywood wo ni? Ṣé fẹ́ gbọ́ íńtánẹ́ẹ̀tì wood lélẹ́yìí? Ibi táwọn kan náà ti ń ṣe tiwọn lélẹ́yìí. Wọ́n sì parí ẹ̀ bẹ́ẹ̀. Ọ̀fẹ́ lẹ́wọ̀ ẹ̀ fowó wo fíìmù wọn ní kẹ́lẹ́wọ̀ lórí Netflix. Bọ́ ṣe mọ tí wọ́n ṣe náà nìyẹn. A lè kọ́ ẹni tó lọ́rọ̀ ẹni tára ń ta bó ṣe máa jọra ẹ̀ mọ́lẹ̀ tẹ́ bá fẹ́ gbọ́. It's easy for me láti sọ wà easier fún mi láti sọ as a blogger pé má sọ̀rọ̀ má ṣe kinní kan. But tó bá fi pé kóun sọ̀rọ̀ public cry ló máa help òun ló máa sort pain òun ló máa fún òun ní help. Then that's our choice. A lè ní kò ní work kó dẹ̀ work lóòótọ́. Àwọn kan ti ṣe ń gbà tí Precious pariwo bíbá ó gbọmọ lọ́wọ́ òun. Àwọn kan tán súnmọ́ bọ̀bọ̀ Fani Káyọ̀dé yìí wọ́n lọ bá àwọn àgbàlagbà àbìdè òun náà sọ pátì títí ẹ̀. Wọ́n pàpà yanjú àbí wọn yanjú ẹ̀ despite all the mess. Today Fani will post picture of Precious and the triplet àbí twins làwọn ọmọ yẹn àtọmọ tó bí tẹ́lẹ̀. Ó post wọn as of today. And that is someone Tony noble background. Kò ṣáà ṣe stark literature ṣe sáà nìkan ni. Wọ́n máa ṣì wà ń bẹ̀ lẹ́yìn àwọn kàwé máa wà bẹ́ẹ̀. Túndé Ayẹni ṣé Fẹ́mi ó pursue career ẹ̀ tó àwọn Túndé Ayẹni in the legal world. Àwọn tó wà ní lọ́ọ̀ kínní ṣé lẹ́ni Túndé Ayẹni àti kínní tó bá ṣe bá ṣìn pàpàpàpà ọmọgẹ́ Adáòbí àbí kí lórúkọ ọmọ tó lóyún fún yẹn ìyẹn náà akọ títí ẹ̀. Sáà àwọn jẹ́ kínní kan. Àwa la ní tìjà àwọn ẹlòmíì tẹ́rù pọ́n ní noble background yẹn gan àwọn gan ò gbádùn mọ́ lọ́wọ́ yìí òun ni mo ti sọ pé tó bá fídùn pẹ̀lú brain èèyàn tó mess pẹ̀lú mental state yẹn there's high tendency you become what you are not overnight. You become beastly because you want your voice ahead. You want help. You need help. Hence, you decided to go to social media for public cry. Does not mean pé o ma jàre àbí kó o ma jẹ̀bi. But then, we never can tell. You might just come across a solution that will be lasting. So kò sí nǹkan tá lè ṣe sí. Ó bọ́ sínú ilé. Ṣé kó wá sun kúkú ni àbí kó kúkú para ẹ̀? Kọ́kàn yín balẹ̀. Kẹ́ ló ti kú. Aṣọ́bìnrin. Ibo ni empathy yín wà? Aṣọ́bìnrin ẹgbẹ́ ẹ̀. Bó bá dókó lẹ́ni kó dó ẹlòmíì náà a máa pè sínú ilé náà ni my dear. Wo hello. Kó bá jágbèrè yìí náà níbi táyé ti wá dé yìí. Ẹnu la máa fi sọ ìdí la máa fi jókòó. Wo àbúrò ó ti ṣe nìyẹn o kò sí nǹkan tó jó òrírí o ó máa gbójú kúrò bẹ́ẹ̀ ni wọ́n máa sọ díẹ̀ ni tó bá yá wọ́n máa dákẹ́. Ìgbà tẹ́ gbú ọmọge Saida tó lọ ju ìwòwò tó ṣe kí ló ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta ìpọ́nù ọmọge Saida kọ́ ló ń lọ gbogbo patí bó ṣe wù yẹn àwọn èèyàn tún wọ́n embrace ẹ̀ wọ́n bá ya fọ́tò because it's not the end of the world woman it's not the end of the world. Bí o bá ṣe nǹkan tìjú náà after ìwẹ̀ wá gbọ́n dànù níjàre my dear wàá tún ṣe kí ni. Life goes on. Olúwa ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kó ronú pìwàdà. Kí ni ohun tán ló ṣe yẹn gangan tí wọ́n ń sọ? Ìhun tí wọ́n ń sọ tó fi ń throw under the bus yẹn, òun làwa fẹ́ gbọ́. Ẹ̀sán tán yẹn tán sàpárákàtà. Ẹ má wulẹ̀ máa pẹ́.
ẹ má sọ pé ohun tó ṣe yẹn ṣé kò yẹ kó kúrò ní ọkọ ṣé kò yẹ kó lé ẹ dànù ẹ má sọ bẹ́ẹ̀ ní sùúrù ẹ tún pílẹ̀ ẹ díẹ̀ kí n tún dẹ lóhùn. tí àṣírí ò bá tú ṣó máa ná ṣàìtì ẹ̀ ọ̀pọ̀ ni ẹni bá kọ́ńkà tó hùwà ìkà ìkà máa wà nínú ẹ̀ tẹ́lẹ̀ táṣírí ò bá tú tó bá succeed nínú tó fẹ́ ṣé wàá máa wá pìtì pàtì kiri. Gbé kó bẹ àwọn òbí ẹ̀ kó níbi tí wọ́n tọkùnrin ti ń gbọ́ kó dáríjì ẹ̀ onífẹ̀ẹ́ ni wọ́n kọ ẹ ní kàtó wùwàkà tó ń claim percent wọ́n ẹnu ló fi love. Ohun tá a bá ṣe lójú olólùfẹ́ ẹni kan gan ni ó fi hàn pé yàn nífẹ̀ẹ́. Ohun tá a bá ṣe lẹ́yìn ẹ̀ ni. Woman to woman ni mò ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ ìgbìmọ̀ nínú bẹ̀yìn sí mọ́ lé yín bá wọ́ ọ lọ. Ó jókòó ara ẹ jẹ́ sórí. Ẹ láwọn tó sọ̀rọ̀ fún ẹ wàhálà ẹ̀ wọ́n fún ẹ lóòótọ́ o. Tó wá jẹ́ pé Àdùkẹ́ pàmìtì mi àbí kí àǹtí tó pè sí pàmìtì mi ni. Tí n bá da mẹ́sẹ̀gì sí orí social media fire. More than 1,000 messages from her phone to Femi. Mo ń kà ní Ìṣọ̀lá mi jọ. Ìṣọ̀lá àjùkọ tó ń ṣe fún mi yóò dá. Ìṣọ̀lá ro tọ́mọ ẹ̀. Ìṣọ̀lá ro bí tá ti bẹ̀rẹ̀. Ìṣọ̀lá ṣe kíní kan. Tí bá ní ọlọ́bẹ̀ á screenshot pa tí mo ti bẹ̀bẹ̀. Ẹ̀bẹ̀ ti tán nílé ẹlẹ́bẹ̀. And I requested to see evidence of the ẹ̀bẹ̀. And she sent it to me. He blocked her. She used another SIM and she used another SIM. That's an extra effort, my dear. Tó bá di kọkùnrin block èèyàn tó lọ ra símù mi tó fi ń bẹ̀bẹ̀ kí ló tún fẹ́ ṣe bẹ́yìn náà bímọ obìnrin. Àṣìṣe ò kọ́gbọ́n. Ọ̀rọ̀ yẹn ṣe parí náà ṣe ṣe tó ń sọ̀rọ̀. Tó bá jẹ́ èèyàn tó ṣe nǹkan tó dẹ́rù bàyàn ráúráú ni ṣé bó yẹ kó block ẹ̀ kò yẹ kí Fẹ́mi message ẹ̀ ń jẹta pé go and put my picture of my son down. Ó dẹ̀ send ẹ̀ sẹ́gbọ́n àtàbúrò ẹ̀. And someone mi mo bó ṣe dọ́wọ́ Kúdí mo dẹ̀ bá wí mo ní surely anytime tó bá ti send anything say keep it within yourself má jẹ́ kó rò pé bóyá ìwọ ló lọ ń fún ẹ lè because o mọ̀ pé but don't trust anybody lọ́wọ́ yìí táwa bá yà ká ní ẹ ti ríru mẹ́sẹ̀gì yẹn ta ní ká fi kí n fi dá ẹ lẹ́kùn irú irọ́ tó ń pa yìí pé kó lọ bẹ̀bẹ̀ ọmọ ìyá jí láàárọ̀ pẹ̀lú omijé voice note ò ló ń kà ẹ bẹ́ẹ̀ àwọn èèyàn tó pé honorable Fẹ́mi wọn ò ní òǹkà lórí ọ̀rọ̀ yìí náà ni bí mélòó la mú wá sílé ayé ṣe bí kú ń pojú gbà ẹ̀ ní òun pọmọ tí ò tó ni mélòó la fẹ́ lò nílé ayé yìí ta fẹ́ wọ ẹ̀bùjà ṣé bí wọ́n bímọ fúnra wọn wọn bá wọlá nǹkan kan wo tọmọ ẹyọ kan tó wà láàrin wọn ó ti wà subservient sí abẹ́ Fẹ́mi it was Fẹ́mi lóhun ò gbọ́ Fẹ́mi ló ń lo agídí ọmọ yẹn ti wà subservient bí ẹrú bí òpònú enough she cries morning day and night ló fi ń sọ ẹkún tomijé ó máa máa bẹ búdájọ ọkọ mi ló máa ń kọ sí bí mi ò ṣe nǹkan kan ọkọ mi inú mẹ́sẹ̀jì wọn ẹ máa ti mọ̀ pé ṣó wá fẹ́ bìlíìvù ará àta ìgéèsì mi wọn tí mi ò ṣe ó dẹ̀ lajú ó dẹ̀ jẹ́ kán gbélé mi lórí ó dẹ̀ mọ̀ pé mi ò lè ṣe bí àwọn ọ̀rọ̀ last year lélẹ́yìí èèyàn ò lè tọ́jú ẹni tó mú òótọ́ tún máa parọ́ mọ̀kẹ́ nínú mẹ́sẹ̀jì wọn ni mo ti rí kò fẹ́ gbọ́ kò fẹ́ gbà ó dẹ̀ block ẹ̀ mọ́ ṣé àwọn kẹ́ máa ní kí n lọ sórí Instagram tí bá lọ sórí Instagram àwọn colleagues ẹ̀ pọ̀ kan bẹ̀ kí n lọ sórí TikTok ọ̀rọ̀ yìí máa wà messy mò ń mọ̀ fi ọ̀rọ̀ yìí lẹ̀ torí mo mọ̀ pé Facebook máa ń delete gbogbo nǹkan tí n bá ṣe after 30 days ẹ wá lè kọ́ tẹ̀yìn tó wùn ìtẹ́fín generate revenue lórí kìíní I don't care mi ò generate kankan lórí Facebook as much as bí views mi ṣe máa ń pọ̀ kò sí ohun tí mo fi ń ṣe láti day one àti ṣe sórí tó ti wọ millions àwọn ti gbé péjì mi lọ tó 5 bí tí mo ti ń sọ òótọ́ àwọn péjì mi gidi tí millions wà bẹ́ẹ̀ kò sí èyí tó kàn mí sára ni wọ́n tún gbélé lọ ìyẹn ò ní má yóò tọ́ so mo ní péjì more than 10 nígbà táwa tí Facebook ń jẹ́ Facebook not because of monetization I keep retreating because a fẹ́ kó jẹ́ avenue tá ti máa sọ òótọ́ wa àwọn ọ̀ka ò láìkí kan máa expose wọn so ẹ jẹ́ ká sọ òótọ́ ẹni tó ń sọ fún ẹ ò sọ̀rọ̀ fún ẹ because tó o bá mọ òótọ́ o ò ní wá máa sọ kó máa throw ẹ under the bus pé kó lọ bẹ̀bẹ̀ nítorí pé ó ti choose pé ó ti tó gẹ̀
tó bá tó gẹ́ ó ti tó gẹ́ ni dá tiẹ̀ mọ̀ ẹ̀rà aláwà lọ́wọ́ yìí kí kálukú dá tiẹ̀ mọ̀ bọ́ba bí ọlọ́run fún ara ẹ̀ ó máa ń gbọ́ bọ́ kò sí ní bó nǹkan náà ṣe lè tóbi tó ẹ̀yìn pààyàn tó ṣe gbogbo ẹ̀ àwọn kan wà tó pera wọn pásítọ̀ wọ́n ti pààyàn wọ́n ti ṣe kọ́ọ̀tì wọ́n ti ṣe oríṣiríṣi ní skúlù wọ́n dẹ̀ níbẹ̀ ọlọ́run lóòótọ́ wọ́n tọrọ àforíjì ọlọ́run máa ń dáríjì wọn wọ́n máa wà náà orí púpìtì tán láwọn pásítọ̀ àwọn kinní kan àìmọye ọba tó ti kọ̀mítì kíráìmù burúkú wọ́n máa níbi ọlọ́run péjọ bó bá lè ṣe yọkọ̀ ìfóhùn àwọn ayíṣẹ́ padà nínú ìwà burúkú wọ́n máa ń jọba lọ lénìí àwọn politician tó ti hùwà tí ò dá bọ́ bá tún ṣì níbi ọlọ́run kọ́ bẹ́ẹ̀ kó dáríjà wọn á máa tún ṣì gbàdúrà wọn so táwa léèyàn tán bẹ́ẹ̀ tó ló gbọ́ Fẹ́mi ló lóun ò gbọ́ àwọn ẹbí Fẹ́mi lọ ni kò ti tó wọn ò gbọ́ so kí la fẹ́ ṣe ọmọ èèyàn tá máa débẹ̀ tá bá ti débẹ̀ bá máa ní bàbá ti sọ pé kò sọ̀rọ̀ níbi ọ̀rọ̀ yìí ká tó rányàn sí wọn máa ní bàbá ní pé ìyẹn bàbá dádì pé wo àwọn ò lè dá sọ̀rọ̀ yìí bàbá ò fẹ́ kàn dá sí so kí ló tún fẹ́ irú information wo lẹ ní òun lèmi ń sọ yìí jáde ohun tó ṣẹlẹ̀ ó bá dẹ̀ tí wá sí wọn lóòótọ́ tán ni kó máa lọ a lè fọ́ọ̀sì wọn ó ti bẹ̀rẹ̀ ibi téèyàn bẹ̀bẹ̀ dé ìyá ẹ̀ ti bẹ̀bẹ̀ ẹbí ẹ̀ ti bẹ̀bẹ̀ gbogbo èèyàn tó mọ̀ ló ti bá bẹ̀bẹ̀ ṣé bẹ́ẹ̀ ni tó bẹ̀bẹ̀ ẹni tó admit pé òun ṣẹ̀yàn ni but in this case kódà kó má ṣe ó ń láti bẹ̀bẹ̀ àwa torí a rí pé ohun tó fẹ́ ni pé kó ṣì wà pẹ̀lú ọkọ ẹ̀ ó fẹ́ràn ọkọ ẹ̀ débẹ̀ tó má fi dídá ẹ̀ kó gba gbogbo ohun tó ní kí marriage ẹ̀ ṣáà má dàrú kọ́sẹ́ lómi ohun tó bẹ́lẹ̀ bẹ́ẹ̀ sọ ni pé ilé ọkọ tí mò ń lọ yọ lọ́njọ́ mi ìfẹ́ máa ṣí kiri so nítorí ká má bàa ṣe kiri káyé má bàa kà wọ́n rẹ́dì láti take any shit àwọn obìnrin mi bọ́ bá ní faradà gbogbo ẹ̀ wọ́n á jókòó ní ọkọ kan náà bó bá ti ń do ní méjì mẹ́ta nǹkan kan náà làwọn náà lè gbà bẹ́ẹ̀ tán fi ń ṣí kiri kẹ́ lọ́rọ̀ lè gbà náà nìyẹn òun dẹ̀kọ́ ló fẹ́ ṣí báyìí tí ọkọ ló lóun ò ṣe mọ́ pé tẹ́sí ohun tó lè ṣe sí like seriously I keep telling you at this point kò sẹ́bẹ̀ mọ́ ẹ̀bẹ̀ tá à ń bẹ̀ kọ́ ni pé kọ́ má gbà source of livelihood ẹ̀ lọ́wọ́ ẹ̀ so whatever that might have transpired between them in the past is now in the past what we are looking forward to is a better future fún òun àti ọmọ ẹ̀ not fún òun àti Fẹ́mi mọ́ bí future yẹn bá máa wá o àwa jẹ́ látọwọ́ Fẹ́mi fúnra rẹ̀ ó lè jẹ́ gbà tán àti ẹ̀bẹ̀ mọ́lákọ̀ jíjọ́ kan lásán pé I'm going back home tá a bàjẹ́ kó bàjẹ́ ṣe rí pé báwọn ẹlòmíì ṣe ń fààyè lẹ̀ kán kọlù wọlé tán bá ṣe Fẹ́mi ṣe rí pé mo block line mi ní níjẹta níjọ́ tí mo ṣe ṣù mo ní mi ìfẹ́ kán kọ́ because tán bá kọ́ọ̀lì mo mọ àwọn obìnrin anything tó bá ní ṣe pẹ̀lú obìnrin especially where a child that is physically challenged is involved I'm sure a lot of them would have want to send some passive insults to him tí mo dẹ̀ mọ ohun tá à ń bẹ̀bẹ̀ fún lẹ́yìn ilẹ̀kùn tí mo mọ̀ pé ẹ máa fẹ́ sọ̀rọ̀ sí mi ò jẹ́ kẹ́ ẹ pè wọlé náà mo mọ̀ block ẹ̀ náà kàn kọ́ síbẹ̀ pé go to Instagram mi ìfẹ́ dá wọn lóhùn pé tí bá lọ Instagram èrò pọ̀ wọ́n bẹ̀rẹ̀ sí ní pera wọn pé ó ṣe gbá ó ṣàwo bẹ́ẹ̀ sọ pé ó ṣe nǹkan kan bọ́ ẹyọ kan tó sọ lèmi ń correct sí pé ẹni tó rojọ́ fún ẹ ò rojọ́ fún ẹ dára pé èmi Àbíkẹ́ sọ pé kán bẹ̀rẹ̀ lọ́wọ́ dáàdì wọn ti bẹ̀bẹ̀ pa àwọn àfa wọn ti bẹ̀bẹ̀ àwọn Ṣèyíkì wọn ti bẹ̀bẹ̀ àti rán àwọn èèyàn láti Ìlọrin látọ̀dọ̀ ẹ̀míà gbogbo èèyàn náà ti bẹ̀bẹ̀. wọ́n sì bẹ̀yàn títí bó bá lóun ò gbọ́ kò gbọ́ náà ni ẹ kò sí ohun tá a lè ṣe sí bó ṣe wù wọ́n ní àwọn náà lọ́mọ wọn ọmọ wọn ló ní wọn. tọ́ alihamudulilayi kádùkẹ́ palẹ̀ mọ́ ẹrù ẹ̀ kó tún aṣọ ẹ̀ so bó ṣe máa tọ́jú ọmọ ẹ̀ tó máa ṣe ìyá ẹ̀ single parent kó pìkẹ́ láti bẹ̀ kò ní mínì kò kí n ṣe stigma yes kó bẹ̀rẹ̀ sí ní tọ́jú ọmọ ẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní fún ní life tí ó rò pé òun lè fún gan tó bá wà pẹ̀lú ọkọ pé nísìn tí mo ti wá dá ṣe òbí ẹ̀ àìmọye gọ́vnà ex-gọ́vnà ohun tá à ń sọ ya dọ́dọ̀ sínétọ̀ o mo mọ̀ ń pa ẹ̀ ní mo mọ̀ ń pa ẹ̀ mo tọwọ́ bọ̀ nígbà tá à ń lọ even though I don't live in Nigeria máa wà lórí fóònù a máa lọ sọ́dọ̀ sínétọ̀ báyìí a máa lọ́dọ̀ ex-gọ́vnà báyìí a máa lọ́dọ̀ ex-gọ́vnà Ìlọrin ìyàwó ẹ̀ Uncle Fatai àti first lady òun kò sẹ́ni tó ìgbọ̀n pa ọ̀rọ̀ yìí so ìwọ lẹ́nu ẹ gbọ́rọ̀ ìwọ ló mọ̀ pé kò bẹ̀bẹ̀ Fẹ́mi ń gbọ́ àwọn èèyàn ẹ̀ wà ń bí bó bẹ̀bẹ̀ bí ó bẹ̀bẹ̀ kó máa yé Fẹ́mi
bàbá ẹ mọ̀ pé mi ò tó láti wojú yín dádì, ẹ mọ̀ pé ó bẹ̀bẹ̀ bàbá Adébáyọ̀ Sàlámì, ẹ mọ̀ pé ó bẹ̀ yín, ó bẹ̀ Alájà. Àmọ́ ṣe rí, ẹ jẹ́ ká gbà pé ìtẹ̀síwájú ọmọ tí yín ló jẹ yín lógún. Gbogbo ohun tí ò bá jẹ́ pọ̀ ọmọ yín lè máa support, which fault, it's okay. Ọlọ́mọ yín ti dán ọmọ yín yà sọ́tọ̀, ẹ ti jẹ́ kó yẹ pé wá àṣìṣe ẹ jẹ́ kó máa tiẹ̀ kiri ọwọ́ tẹ̀bà, ọmọ wa la fẹ́ dì mọ́, it is okay. But daddy, ẹ̀rọ tó ọmọ yín sì wà lọ́wọ́ ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ bí òun náà lẹ bí àrídùn náà, ara ohun tẹ́ ẹ bí lẹ̀ làrídùn náà ti jáde. Ẹyọkan yẹn la wá ń bẹ̀ yín fún pé bàbá ẹ wọlá ẹyọkan yẹn sá. Daddy, ẹ wọlá ẹyọkan yẹn, ẹ wọlá jọ́tàgbà máa dé tẹ máa wẹ̀yìn tójú yín ò ní tẹ́yìn mọ́, tẹ́ pé àdúrà kébi tíwájú tẹ dojú kọ kó dá lọ́dọ̀ máa gbà fún yín lọ́jọ́ tọ́jọ́ náà bá dé. Ẹ wọlá ajọ́ yẹn, kẹ jẹ́ kí Fẹ́mi jọ kó má gbàjẹ́ ibi tádùkẹ́ ti ń rí jẹ. Daddy, ẹ bẹ̀ èmi Àbíkẹ́, èmi ń bẹ̀ yín ni, èmi ò tó wojú yín. Bó bá ṣe nǹkan tó fẹ́ bá ṣe nú ó tó bẹ ojú bẹ́ẹ̀ lèmi ò mọ̀, ó ti yẹ yín. Àmọ́ bí tá a mọ̀ dé, a mọ̀ pé kò yẹ kó ìṣèjà tí ò lè parí. Àmọ́ tẹ bá wá ní kó má parí, bóyá ara ẹni tó sọ nǹkan kan fún yín pé má jẹ́ padà ọ kìnnìkan o. Àwọn afẹ́ èké kan ti pọ̀ lọ́wọ́ ìkálukú fẹ́ jẹun ni. Àwọn aláwọ̀ èké náà pọ̀. Àmúdá, ẹ jẹ́ ká filẹ̀ bó ṣe wà, ẹ má gbàjẹ́ lẹ́nu ẹ̀. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jẹ́ kó rí nǹkan tó máa fi tọ́jú ọmọ yìí. Ọmọ yóò ń ṣe ọmọ lásán, Aláàjì, kò ń ṣe ọmọ lásán. Ẹ fi gbogbo àṣìṣe ìyá ẹ fi yá ọmọ yẹn pé kò gbọ́dọ̀ gbàjẹ́ lẹ́nu ẹ̀. Gbogbo nǹkan ló dáa, kó pọ́n láṣọ káìrí jẹ, kó wá bá ọmọ yín tó wà lọ́wọ́ ẹ̀. Kò ṣe nǹkan tó buyì kẹ́yìn náà níta gbangba. Bó bá tún fẹ́ lòmíì náà ń sìn, ṣe mo bí tán tún máa bá dé ni bàbá mi. Ṣé tó bá tún lọ́dún 2 mẹ́ta pẹ̀lú yẹn, bó bá tún níyẹn náà tún ní problem, ẹ̀ tún fọwọ́ sí náà ni bàbá. Àwọn èyí tó máa yàn tẹ́ bá sí mọ́ ń kọ́. Gbogbo ọjọ́ tá à ní sí mọ́ ló yẹ kí gbogbo wa máa rò kó ń ṣèjọ́ tá a wà. Alórí ọ̀fẹ́ la ṣe lè sọ léni, alórí ọ̀fẹ́ la ṣe lè dá sí. Àánú Ọlọ́run ni gbogbo wa ń lò. Bàbá ti wà nù kòtò, gbogbo ìgbésí ayé tọmọ wa bá gbé àlẹ́nu bẹ̀ mọ́. Ọ̀bẹ yìí tá a bá lè túnṣe ńgbà tá a wà láyé náà ní kẹjẹ́ ká túnṣe bàbá. Mo bẹ̀ yín ni, kọ́lọ́ ń jọ kó túbọ̀ fún yín lẹ́mìí gígùn àtàlàáfíà. Èní lẹ́nu yín ká, ọ̀la mọ ọ̀la ilẹ̀ tó máa mọ́ bọ́ wa lọ́la, dẹ̀ mọ̀ bóyá ẹnu yín máa kà mọ́. Tẹnu yín ò bá wá ka àwọn ẹnu tí ò yẹ kó tọwọ́ bọ̀. Àmọ́ tẹ bá ti pàṣẹ́lẹ̀ léni, tẹ láṣẹ léni tá a ṣe wà láyé, tá a béèrè mímí lọ́wọ́ Ọlọ́run tó ń fún wa. Èní lẹ mọ̀, ọ̀la tá ìgbé dání ẹ̀ mọ́ bàbá. Èní tẹ ẹ ní lọ́wọ́ yẹn ni kẹ́ ẹ fi tún ṣe kọ́la tó dé. Èní tẹ ẹ ní lọ́wọ́ tó ń lé ọwọ́ yín, àṣẹ wà ń bẹ̀. Ọmọ gbéwọ̀ lákànnà sọ́nsìn, ó sọ pé bẹ́ẹ̀ bá pàṣẹ, bẹ́ẹ̀ bá sọ pé kinní kan, ẹ wo tọ́lọ́run mọ́mọ́ yìí lára. Gbogbo àṣìṣe ẹ̀, mo ń bẹ̀ yín ni, èmi ò fẹ́ torí ẹnu wa ò gbá láti sọ̀rọ̀ sí yín. Ẹ̀bẹ̀ láre má bẹ̀ yín. Àtẹ̀yìn àtàlájẹ́ Èjìdé ìyọkọ ẹ̀, ó pe Alájà níjọ́ tán dẹrù ẹ̀ síta. Ó ń sunkún yọ̀bọ̀ lórí fóònù. Ó ní mọ́mì kí ni mo ṣe? Ó ní mọ́mì ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi. Ó náà ti dá ọgbẹ́ ẹrù òun síta. Mọ́mì ẹ jọ̀ọ́ ẹ má fòun ṣe sìn. Ìyá ní kó kúrò lórí fóònù. Alájà láwọn ò gbọ́. Alájà ní bá rẹ̀ dà sọ́hùn pé kò síjọ́ tí mo rántí nǹkan tó ṣe lọ́kàn mi ò ṣàdúrà fún ẹ. Èmi ni mo sọ, kan sọ bẹ́ẹ̀. Inú bọ́ọ̀sì ló ti ń ké. Bọ́ọ̀sì ló wọ̀ pàápàá. Èèyàn bó ṣe ń jọ omi lójú yọ̀bọ̀ tó bẹ́ bọ́lẹ̀ tó ní kí bọ́ọ̀sì dúró. Òun fẹ́ padà pọ́nà tí ń dẹrù òun síta. Ṣe fẹ́ ìyá ń wèrè bó ṣe sáré bọ́lẹ̀ yẹn tó bá níbi tó ti ronú tí ò rọ nǹkan tí mọ́tò bá tẹ̀ tó bá kú nǹkan. Wọ́n fi kú ẹ̀kọ́ yín lọ́rùn Alájà àtàlájì. Wọ́n lẹ̀ ti ṣọmọ ìbáṣabàṣa. Àwa tó sọ̀rọ̀ fún débì kan, wọ́n fi kú ẹ̀kọ́ yín lọ́rùn. Wọ́n dẹ̀ tọ́jú ọmọ yìí dójú kú. Kò sẹ́ni tó máa gbọ́ yín mọ́ gbà yẹn. Tó bá jẹ́ gbogbo bó ṣe lọ́n wá rẹ̀ pa tó fẹ́ parẹ́ yẹn tọ́lọ́run bá gbà fún,
tóró sì ní nǹkan tó fẹ́ dúró ṣe láyé ni, bóyá àtúnṣe ni, bóyá àtúnṣe rí sàmì kan tó sì máa ṣe nínú ayé ọmọ yín ni. Gbogbo kú tó attempt yẹn Ọlọ́run ò jẹ́ kó kú. Ó láti nídìí. Tó Ládùkẹ́ fẹ́ parẹ́ mi ò lè parọ́. Ó jẹ́ ọmọ tó wà susceptible sí suicidal. Yes. She's weak. Mo gbé wò dáadáa ni mo rí pé ọmọ yìí kò dé ṣe ọmọ tí mo ti ń bá sọ̀rọ̀ látọjọ́ tó ti pẹ́ o. Mi ìmọ̀ láti kékeré mi ò mọ̀ bẹ̀rẹ̀ wedding wọn. Mo fúngbà díẹ̀ tó bá dẹ̀ ń sọ̀rọ̀ pé Ọlọ́run fún yàn ní òye. Níwọ̀n tèmi àwọn èèyàn sọ fún yín pé Ọlọ́run gbé òye fún Àbíkẹ́. Níwọ̀n tèmi mo dúpẹ́ fọlọ́ àwọn èèyàn wá sọ fún yín pé àgbàlagbà ni tó bá bá yín dá sọ̀rọ̀. Mo gbé wò mo rí pójọ́ ọmọ tí ò lẹ́mìí. Lágbájá ò lẹ́mìí náà mí pé kò lè ṣàṣìṣe. Èmi ò mọ ohun tẹ́yìn mú láṣìṣe. Àmọ́ àtẹnu. Mo gbogbo àṣìṣe tí ò bá jẹ́ bàbá ẹ lè forí jì. Gbogbo ọjọ́ tẹ́yìn náà bá ti mọ́ ọmọ tẹ́ jù sílé ọkọ ó ti wà nínú ilé ẹbí ẹlẹ́bí. Ẹ má sọ pé ohun tẹ́ ẹ kọ́ ọmọ yín láti lé yín lọmọ yín máa ń gbé lọ lé ọkọ o bàbá. Ẹ̀yin ìyá ẹ má jẹ́ ká pèdè yẹn mọ́. Ìhun tọ́mọ bá pàdé nílé ọkọ nígbà míì òun ló máa direct ìwà ẹ̀. Ìhun tó bá ńlẹ̀ ó lè sọ di beast ó sì lè sọ di angel. Tábàárọ̀ ọmọ tó jẹ́ beast níbi tó ti ń bọ̀ èyí tá a máa lò nílé ọkọ lè yàwó kò tó èyí tá a lò nílé ìyàwó ò lè tóun tá a máa lò nílé ọkọ. Bá a ṣe kọ́ nìyẹn pé tásìkò gbéyàwó bá ti dé tọ́mọ bá ti kúrò nílé ẹni gbogbo ètò kù láyé ẹ̀ àwọn òbí ti mọ̀ pé ilé ọkọ àbí ilé ìyàwó ẹ̀ ló ti máa lò. Bẹ́ẹ̀ bá bímọ ọkùnrin tó bá ti yí ti 30-35 èyí tọ́lọ́ bá ní kẹ́mi ẹ̀ wọ 90 náà ẹ̀yin ọmọkùnrin wa ọ̀dẹ̀ ìyàwó yín ni ó ti kúrò lọ́dọ̀ ìyá àti bàbá ẹ̀. Bó bá jọ́ ọmọbìnrin náà ló kúrò lọ́dọ̀ ẹ̀yin láti 25 tó bá jẹ́ 50-60 years ló máa lò láyé lẹ́yìn ìyá àbí 70 ọ̀dẹ̀ ọkọ ẹ̀ ni àti gbàdúrà kó ti lò. Ṣó ti yé yín bá a ṣe dálé ayé nìyẹn. Ṣé ti mọ̀ pé ilé ọkọ ilé ẹ̀kọ́ ni. Ìwà tá a fi kọ́ ọmọ tó tutù jẹ́jẹ́jẹ́jẹ́ tó bá pàdé ìyá ọkọ tó burú á jẹ wọn lọ sí wọn lọ́rùn ilé ọkọ. Ilé ọkọ ló ní ìwà téèyàn bá ń wù. Èyí tó burú bí jogbo tó bá pàdé àwọn ẹni rẹ̀ lé ọkọ tọkọ tán dalẹ́kùn pé calm down ó máa ń change. Á lọ lé àwọn òbí ẹ̀ padà á ní tutù ó máa ti calm down wọ́n tó bá ń sọ̀rọ̀ sí ẹ máa rí pé ẹ wo alájà ẹ ṣé bàbá ẹ ti bá mi yóò kú dáa fún yín. Àwọn òbí àwọn máa dúpẹ́ lọ́wọ́ yín. Ìmí tó bá wá lọ́mọ tútù láti lé wọn tó bá wá yẹ wọn náà lé yín ó pàdé àwọn nǹkan kan ni tó mú yẹ wọn lọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹ bá fìfẹ́ kẹ́ fi gbogbo ẹ̀ famọ́ra ọkọ tó fẹ́ ń bẹ̀ tó bá hùwà tó dáa sí i kò ní yẹ wọn náà kò ní burú wá lójijì nǹkan kan ló change ìwà ẹ̀ nítumọ̀ ẹ̀ bàbá wọ́n sọ nǹkan fún yín. Àti wọ́n máa rá àwọn instances mi tó jẹ́ pé ayọ̀ wọ́n fàyọ̀ fọ̀ ìyẹn náà tún wà. Mo fi Ọlọ́run bẹ̀ yín mo ń bẹ̀ yín bàbá gbogbo abiyamọ ayé ń bẹ̀ yín ẹ̀bẹ̀ lèmi Àbíkẹ́ ń bẹ̀ yín. Èmi ò lówó tí mo fẹ́ rèsì fóyàn ń bí. Èmi ò lówó tí mo fẹ́ rèsì fádùkẹ́ torí mo mọ̀ pé kò ń ṣe ọmọ tó ń gbọ́dọ̀ gbé wá síbi ìbà ìpọ́fẹ́rẹ́ kò sì tọrọ owó nǹkan tí mẹ́wọ̀ọ́ lákàsọ yẹn pé ó fẹ́ fọmọ ẹ̀ gba public donation. Tó bá jẹ́ àti last year Àdùkẹ́ fẹ́ fọmọ gba public donation Àdùkẹ́ àti wà ń bí. Mo fà lé ọ̀rẹ́ mi kan lọ́wọ́ lẹ́kọ̀ọ́ ó ní gbogbo ohun tọ́mọ yìí bá nídìí níṣẹ́ ẹ jọ̀ọ́ ẹ máa bá mi wá fún a fún níṣẹ́ ní last year ó dẹ̀ deliver aṣẹ́ yẹn dáadáa. I'm sure kó rówó ń bẹ̀ kọ̀nà kó tọrọ jẹ́ kọ̀nà kébi pa igbó ohun tó bá máa yọ owó tó máa fi ṣiṣẹ́ bí obìnrin ọjà gbàgbàgbà lọ deliver catering yẹn lọ gbàgbàgbà eléyìí lọ deliver ẹ̀ á lé fún un. Irú yìí kọ́ ló gbọ́dọ̀ gbéyàwó yín wà bọ́mọ yín wà ìjọ tó bá ti gbé wá kó wá dáwó fún Fẹ́mi náà wá dáwó fún lórí social media nítumọ̀ ẹ̀ ìdílé Sàlámì náà wá dáwó fún lórí social media. Ẹ gbọ́dọ̀ wo bẹ́ẹ̀ kò ní tán lára yín títí láéláé. Ara wájú yín bàbá Sàlámì ẹ̀ ní dèrò ẹ̀yìn. Gbogbo ọjọ́ tẹ́ bá ti ń lanu báyìí Ọlọ́run á máa gbà fún yín lórí gbogbo ohun tẹ́ bá béèrè lọ́wọ́ ẹ̀. Ẹ má jẹ́ kán gbádùn kẹ́ wá tọrọ owó fún. Kò béèrè owó lọ́wọ́ yín o. Ó ní kí Fẹ́mi fi ṣọ́ọ̀bù òun lẹ̀. Ṣọ́ọ̀bù ẹ̀ ló fẹ́ padà. Ṣé kóòtù ló máa ní kán ti gbogbo léèyàn kán ti gbogbo nǹkan tó fi ń dáná kóòtù àwa give order ta ni jọ́ọ̀jì tó pass verdict irú ìdájọ́ bẹ́ẹ̀ ṣe fún láyè láti kántà nǹkan tẹ́ sọ yẹn because mo sọ tó bá jẹ́ ọmọ tó fẹ́ bá yín fa wàhálà ni gbogbo ohun tẹ́ ẹ bá fa yẹn wọ́n ti ráìtì ẹ̀yìn náà wàláì kò gbégbèsè yẹn
ó fẹ́ kí Fẹ́mi láti inú ẹ̀ fún ara èèyàn ṣé rò pé kò mọ right ẹ̀ ni because right ẹ̀ ni láti counter decision court yẹn láti appeal kọ́ reopen ẹ̀ based on ibi tán ti jọ ń bọ̀ she has a legal right ó choose láti má jà kó jà bàbá ó sì ń bẹ̀bẹ̀ wọn kò bá òun bẹ̀ Fẹ́mi ni kó fi ṣọ́ọ̀bù òun lẹ̀ pé kẹjọ kẹ fi ṣọ́ọ̀bù òun lẹ̀ kó nǹkan máa rówó jẹun kó lóun ò ṣẹ̀yìn kó lóun ò ṣe ọkọ òun ó ní ẹ jẹ́ kóun máa rí nǹkan ẹ ti ní kóun máa lọ́dà òun ti gbọ́ ẹ̀gbẹ́ bẹ̀ bọ́ ẹ jẹ́ kóun máa rí nǹkan jẹ ó ti bẹ̀bẹ̀ ẹ̀bẹ̀ ẹ̀gán ṣe mí láàánú pé bẹ̀bẹ̀ tó yẹn ọmọ tí ò mọ̀rọ̀ sọ jẹ́mi máa ti dábọ́ anybody mi fẹ́ mọ́ mi wò ó bàbá ẹ mọ̀ ká dáwà ò dẹ̀ ṣe níwà yìí náà a sì máa láwọn tó fẹ́ràn wà bẹ́ẹ̀ tẹ́tà bá sọ̀rọ̀ sí wọn tán báyìí wọ́n á tún gbà wá tọwọ́ tẹsẹ̀ pé wọ́n á wo bí tá a tún dà sí pé ẹnu ẹ̀ ò dábọ̀ tó ọmọ dáadáa ni wọ́n máa ń sọ bẹ́ẹ̀ fún mi náà wọ́n á lọ́rọ̀ ẹnu mi ò dá pé ọmọ dáadáa ni mí ṣe rí i pé kò sẹ́ni tó mọ̀ ṣe tán àwọn ọmọ yín tẹ̀yìn náà tọ́ lọ́dọ̀ yín èyàn ń tọ́ gbogbo ọmọ kórí bákan náà gbogbo àwọn tó sọ kẹ́ ọmọ tẹ́bí ọmọ jẹ́jẹ́ ni wọ́n ọmọ kinní kan ni wọ́n ẹ̀yin ló bí wá mọ̀ pé gbogbo ọmọ òkè ń rí bákan náà gbogbo wa ò lè jẹ́jẹ́ má dé anybody tó bá ń sọ yẹn lóhùn ẹ̀yin lẹ́tọ́wọ́ ẹ̀yin lẹ́wò wá dàgbà ẹ mọ̀nú pé gbogbo ọmọ ìkún àtútù sẹ́ẹ̀ àwọn kan á gbóná bí ìjogbo inú ojú ara yín kan náà ni gbogbo wọn ti jáde àtẹ̀yí tó gbóná àtẹ̀yí tó tutù bá a ṣe dẹ́lá ìbádùnkẹ́ náà ṣe rí ibi tó ti wá nìyẹn ó lè burú àbúrò ẹ̀ lè tutù òun lè tutù káàbúrò ẹ̀ burú àwa náà ń tà ń sọ̀rọ̀ yìí náà nínú ẹbí bẹ́ẹ̀ wọ́n lè dàbí kẹ́ ẹnu ẹ̀ mú o kẹsì rẹ̀ ẹ̀gbọ́n mi kóhun sì tutù kó yọ̀dẹ̀ ẹ̀gbọ́n mi ẹnu ẹ̀ sì lè mú ó lè dá wa tá ẹnu wa mú àwa nínú wa dájú ẹni tó dákẹ́ lọ ìyẹn tún kọ́ ó tún máa ń wà bẹ́ẹ̀ bàbá ọba ti wá gbé ọmọ yín wá tọrọ owó torí ó ní láti survive somewhere somehow ó ní àrídùnnú òrógùn lò látijọ́ tẹ́ ti dẹ́rù wọn síta Fẹ́mi ò ṣe bọ́ ṣe máa lọ kó oògùn nínú ilé yẹn kò sí kóòtù tó máa gbọ́ pé an autistic child is involved in their decision in their rash decision tí wọ́n ní soft pedal lẹ́sẹ̀kẹsẹ̀ tó máa tender justice with mercy. She has every right to use her lawyer, her legal team, láti file fún lẹ́sẹ̀kẹsẹ̀ pé my autistic child is involved in this rash decision of the court. His medication is there. His life is at risk. If I cannot get this, I cannot get that, I cannot get so out of that building. Of course, lẹ́sẹ̀kẹsẹ̀. Empathy ọmọ kékeré, court ní lọ́wọ́. They have priority. Nílùú òyìnbó tá a wà yìí àti káàkiri àgbáyé law tó ń look after welfare children ìkankan náà ní all over the world. Do you understand? They have no right to lock up his medication in that building. And the bá a ṣe ń sọ yìí ní Tuesday gbogbo weekend lọ Fẹ́mi ò mọ bó ṣe máa lọ kó oògùn àrídùnnú fún knowing that he is on medication daily mẹ́wọ̀ọ́ láká ò sọ̀rọ̀ lọ síbẹ̀ ó ń sọ̀rọ̀ ṣe kíní kan lọ bọ́kọ ẹ̀ at this point ọkọ ò mátà mọ́ ọmọ ló mátà sí àti survival òun àti ọmọ ẹ̀ yes kò sí nǹkan kan tó lè ṣe mọ́ kò lágbára àti mú padà èèyàn máa ń gbà fọlọ́ọ̀ ní bọ́ ihun tọ́lọ́run bá kọjú ẹ̀ sẹ́yìn nìyẹn máa ń gbà alhamdulillah I have given it my all. I have tried all I should as a woman. Tó mẹ́ṣẹ́ ẹlẹ́ṣẹ̀. Kò ń ṣe irú nǹkan tí wọ́n sọ pọ́n ló ṣe yẹn o. Tẹ bá ní kẹ́ ẹ tú gbogbo ohun tó wà lẹ́wọ̀n máa fẹ́ ti Fẹ́mi fún ara ẹ̀ náà tó bá gbé gbogbo voice yẹn wá. So èmi ò sí nínú irú gbogbo nǹkan játijàti bẹ́ẹ̀ yẹn. Gbogbo ohun tó bá sọ. Bó bá sọ ti òun náà tún sọ tiẹ̀. Bó bá sọ ti òun náà tún sọ tiẹ̀. But ọmọ yẹn nìkan ni kẹ́ ọmọ yẹn máa relapse. Ó máa retrogress milestone tó ti dé tẹ́lẹ̀ ó máa lose gbogbo ẹ̀ ọmọ ológun láti last week no ìpè máa fún lógun ọmọ yẹn nìkan náà dẹ̀ ló jẹ́ èmi légún tí mo ṣe ń tẹnu mọ́ láti jọjọ́ ẹ̀ tádùn kí ó bá gbèrú ọmọ yẹn dání tọ́kọ bá ní kó máa lọ ní bọ́kọ bá fẹ́ ní mi là bọ́kọ bá kọ́ ní mi là ń fẹ́ bẹ́ẹ̀ ni bí àdùkẹ́ ò bá ṣe kíní kó máa lọ ní tó bá ti ní kó máa lọ tó pé kó gbèrú ọmọ yẹn dání máa sọ fún pé so ṣé wọ́n là kọ́kọ́ gba èyí tó ń ṣe tiẹ̀ kí o sì máa dúpẹ́ lọ tẹ pámọ́ṣẹ́ owó ẹ̀ bí àtẹ́lẹwọ́ ẹ̀ ni ò bá ti tán ní jẹ ọkọ kékeré ni wọ́n wẹ́ bá irú nǹkan yìí ní ìpèníjà tó ní kò sí nǹkan kan tó lè ṣe bó wà ń lo òyìnbó kò lè ṣiṣẹ́ kó wà lẹ́nìwẹ̀ kò lè ṣiṣẹ́ fúlì tó bá ṣiṣẹ́ akọ́sìjọba àná jẹ́ni tó fẹ́ràn ọmọ she's family oriented
so definitely o máa fẹ́ look after ọmọ ẹ̀. Tó bá dẹ̀ look after ọmọ ẹ̀, ó di dandan kí ìjọba máa fún láwọn nǹkan kan tọ́jú àwọn ọmọ yẹn náà, kò ní lè lọ́bì kankan. So yẹn ni kẹ́ ẹ gbé wò, òun ló ń tọ́jú ẹ̀, òun ló ń spend more time pẹ̀lú ẹ̀. Ẹ fún ní ṣọ́ọ̀bù ẹ̀ padà, kò bá yín dulé. Ó ti gbà pé bó jẹ́ kó òun máa gbélé mi rẹ́ǹtì tẹ́lẹ̀, fẹ́ rẹ́ǹtì fóun ni, kó òun ṣàtẹpamọ́ ṣe òun, torí ohun táwa ń bá sọ náà nìyẹn. Obìnrin tí ò bá níṣẹ́ náà rárá alábọ̀dọ́ ni. Mo rántí lẹ́nu ọjọ́ mẹ́ta mò ń béèyàn kan sọ̀rọ̀, mo ní mò ń lọ bí iṣẹ́ o, ó níṣẹ́ mo níṣẹ́ ni, mo níṣẹ́ wọ ló ń bọ́ mi ni, wọ ló ń bá mi sanwó ilé, o mọ báwọn ọmọ mi ṣe ń jẹun, ó bọ́ṣọ sí mi lọ́rùn rí. Ẹ̀dá tí ò dáṣọ ró ni kì í pe ní lárugún, kò lè pe ní lọ́lẹ̀. Iṣẹ́ ẹni òun lògùn ṣẹ́. Bóyá mò ń ta wóróbo ní o, bóyá kinní kan ni mò ń ṣe o, tí mo ṣàárín kankan mo fi ń bọ́ra mi, mo fi ń bá wọn mu. Ẹ rí pé tẹ́ bá fún níṣẹ́ kò ní wo sáìdì yín, kò ní dọ́jọ́ wájú. Ó bá jẹ́ àwọn arábí ni, àwọn aráàlú òyìnbó ní ẹ lè try irú nǹkan tẹ́ try yìí. Ó jọmọ tí ò lajú, mo rí pé kò lajú, kò gbọ́n, kò dẹ̀ wá streetwise. She was an air hostess, but kò wá streetwise. Tó bá jọmọ tó wà streetwise, Fẹ́mi wàláhì ò ní lè ṣe. Ọmọ yìí ò wá streetwise rárá, kò lẹ́sposure. Mo gbé wò débẹ̀ ni. Àwọn ọmọ tó wà streetwise tó ní exposure, wọ́n mọ ibi tó ti máa counter, tó ti máa mú ẹ street. Wà bow to the law. Bó ṣe ló ka kinní kan tó, ó máa bow to the law eventually. Because orí social media yìí ti da yọ̀ làjò. Tó bá pariwo fún public cry nísìn, kò ń ṣe pé wá gbé ẹyin wá torí ibi mẹ́wàá láká ṣe sọ pé ó fẹ́ fi raise public fund. She did not ask for public fund from anybody. Tẹ́ bá fún lówó fún ara yín voluntarily, kẹ́ lọ bá pé a kò fẹ́ fún ẹ. She has not asked anyone to bring her online. Táwọn èèyàn bá feel pé story ẹ̀ ó touch àwọn fẹ́ fún kankan. It is from their own impulse, not Aduke asking for it. This is me saying it. Kò sọ pé àǹtí Àbíkẹ́ ẹjọ́ máa ẹ wá ṣí láìní fún mi. Kò ní kinní kan àǹtí Ìyábọ̀ ẹ lọ bá mi bá alágbájá. No. Gbogbo ohun tó sọ pé ẹjọ́ máa ẹ bá mi bọ̀wọ́ kọ́ fún mi ṣọ́ọ̀pù mi padà. Kí n má tajà mi, kí n má lose gbogbo customer base mi. Ìwọ náà wò náà, iṣẹ́ tó bá lọ́wọ́ ẹ̀ kó tó fẹ́. Ìyẹn aládùkẹ́ tó ti ń tà kí ìwọ tó pàdé ẹ̀. Irú ìjà wo lẹ bá jà tó fẹ́ pa brand ẹ̀ mọ́lẹ̀, nígbà tó bá wá tibẹ̀ yẹn pa, ṣé kò ṣe lọ máa fi ìdìbò mi àbí kó lọ rẹ́ǹtì ṣọ́ọ̀bù padà. Ìwà ìkà nìyẹn kò dáa. Gbogbo ohun tó bá máa fún ọmọ ẹ ní convenience, ìfọkànbalẹ̀, comfortability, gbogbo ẹ ló yẹ kó support. Tọ́mọ ẹ bá jẹ́ ọmọ just regular child, it's okay. Bó ṣórí gbogbo ohun tá à ń sunkún fún, á mọ bó ṣe máa ń pamper àwọn ọmọ special need ń bíbá. Ohun tádùkẹ́ ṣe tó wọ́ sí jù, ó fọ́ tẹlifíṣàn ló tẹ̀lé ẹjọ́ jà lórí ọ̀rọ̀ fóun kọlù. Mo fẹ́ mẹni tó ń pè. Mo bá wí dànù, Fẹ́mi, gbọ́ mi dáadáa. Èmi bá wí dànù pé aláṣejù ni ẹ́. Aláṣejù obìnrin lọ́kọ ẹ̀ ń ṣe kọlù, ló ń nọjú, ló fẹ́ mẹni tó ń bá sọ̀rọ̀, ló fẹ́ mọ ní. Bó ṣó mọ̀ pé yẹn ti lọ. Let all things pass away. Òun náà ṣetán ojú ẹja. Kò lóun ò ṣe. Ṣé òun nìkan ló wá kọ́kọ́ ṣe ni? Àwọn kan náà ti ṣe irú ẹ̀ rí, wọ́n tún sì ṣe lọ́wọ́lọ́wọ́, wọ́n tún sì máa ṣe lọ́la. Inú fùfù kò ní size. Mo sọ fún mo ní tó bá ká ọkùnrin mọ́ obìnrin, tọkùnrin bá ti wojú ẹ, tó bá ti sọ fún ẹ pé I did not do it, that response is enough for you. It's not taking you for a fool, it's respecting you because he doesn't want to hurt you. And that is the point a woman should back off. Stop asking him any further. Tó bá ṣe ó bẹ̀rù, ó respect ẹ ló ṣe lóhun ò ṣe. Ó mọ̀ pé ó ti káwọn nínú ààrẹ. Ẹ̀yin obìnrin ogun nǹkan tí ò tó nǹkan ẹ̀ lè máa fi fa wàhálà. Àìmọye ọkùnrin táwa náà máa fi pé ẹ tún ti mú yẹn, tún ti wo jẹ olúwayé crosswalker. Ó ti yá wa. Èmi ò ń bá yàn fà. But à ń ṣọ́dẹ̀ tábà sọ̀rọ̀. Ó tí o bá dẹ̀ ti sọ nǹkan fọ́kùnrin tó bá ní I did not do it. That is enough respect for you. You back off. Ẹyẹ fún wọn lọ́fún, ẹyẹ tẹ̀ wọ́n lórí, òun láti jẹ́wọ́ fún mi, àṣejù nìyẹn. Mo bá wí gidi gan. Ó mọ̀ pé kò ń ṣe ọmọ tó máa parọ́, kò ní parọ́. Mo wá ń tẹ̀lé mọ́mì, ó wá fẹ́ parọ́ fún mi pé kò ń ṣe òun. Mo wá sọ pé mo mọ nǹkan tí mo rí, mo láláṣejù ni ẹ́. Aláṣejù ni ẹ́. Ó bá lóhun òṣè kò ṣe náà wà yìí ṣọṣọ fojú ẹ̀rí ayẹyẹ kìíní. Ṣó tán? So kí wàá ní gbogbo nǹkan tá à ń pọ́nlé? Kí ni gbìgbìgbìgbì? Kí ni
ara àwọn tó ń súnmọ́ yín ó ti ṣe èmi rí tọ́mọ kan máa wà ráǹdì mi ó máa pè mí báyìí mọ́mì ẹ lọ bèrè lọ́dádì èèyàn kan wá wọ́n ń wírí wúmà kan lénìí ṣe mọ wúmà kan báyìí màá sẹ́ni fọ́tò wọ́n sì wọ́n fẹ́ wúmà yẹn mo ṣẹ̀ ń gbọ́ náà ni owó yìí kan náà ló máa lọ sọ mọ́mì tiẹ̀ ti burú jù torí ihun tíyàn tó bá ti ṣẹlẹ̀ síyàn rí wàá lè relate tó bá ń gbọ́ sórí ẹlòmíì àwọn ọmọ kan wà wọn ọ̀dà àráùndì èèyàn yálà olómú wọn àṣàbúrò wèrè ni o olómú wọn àṣàǹtì wèrè kan ni o wọn máa bàyàn ní àjò jẹ ni àwọn náà máa ládégún àwọn náà máa ládé ògùn mọ àwọn náà ń tú ọkùnrin fún ibi tó rí ìrìn tó ń do àwọn náà lọ sọ fún ìyàwó ẹ àwọn náà máa padà wá sọ̀rọ̀ ìyáṣọ ìyàwó sọ pé wọn bí ẹ̀dá àbígbà tó ní fẹ́ kú ńgbà táyé ẹ ò fẹ́ bàjẹ́ àwọn náà tún máa gbé tíyàwó wá sọ fún ẹ bó ṣe rí ibi tí ìfẹ́ bá wà tẹ́ bá lè jọ lo wisdom ẹ̀kan kú àìṣù tó fẹ́ bá àárín yín jẹ́ the same thing tó sọ fún ẹ ló ń sọ fún ìyàwó náà at some point nígbà tẹnu ìyàwó bá dẹ̀ ti bò ẹ̀ẹ́dẹ̀ lè dá lẹ́bi iṣẹ́ nígbà mi tóbìnrin bá wà bored nínú ilé ẹ lò rò péjọ ń gbé but yet kó wà bored ó lè find the solace happiness or fun in ẹlòmíì mi sọ ọkùnrin o eléyìí ó wálé mi lénìí èmi mary ọlá mary ọ̀túnla mary tó bá yá tí n ṣe rí mary máa believe onífẹ́ mi ni màá bẹ̀rẹ̀ sí ní lanu fún tí mary bá ní kí n ká lọ fún solution bí kan máa dá mary lóhùn tẹ́ bá fẹ́ gbọ́ do you understand mo fẹ́ kẹ́ fi làákàyè kẹ́ fòye gbogbo nǹkan tó ṣẹlẹ̀ pé àárírú ẹ̀rí afíndẹ́rùbọ̀ lọ́rọ̀ ni wàláì ọ̀rọ̀ fẹ́ bí àdánwò ni ẹgbà pọ́mọ yẹn ò bá nífẹ̀ẹ́ yín ìfẹ́ dẹ̀ kú sí lórí ó dẹ̀ ṣàwọn àṣìṣe kan kò sọ pé òun wọ̀ gbogbo ohun tẹ́ ẹ gbélé lórí kò ṣe é ó dẹ̀ sọ péjọ tẹ́ bá rẹ́dí ẹ pé mítì ẹ wá fi òótọ́ yẹn kò lójú kóun náà gbóòótọ́ tó bá wáyé tẹ́ ẹ avoid ẹ̀ bí bá ṣe ń wúyẹ ẹ sọ pé kẹ́ ẹ má pe big meeting kan kó wà bẹ́ẹ̀ kọ́mọ ti bí wà bẹ́ẹ̀ torí mo fẹ́ kọ́ yọ̀rọ̀ yìí yanjú lẹ́ni agbájá má dá sọ̀rọ̀ àwọn ọmọ mi mọ́ wọ́n ti yanjú ẹ̀ gbogbo yẹn ti bẹ̀yìn sódìgbà tọ́lọ́run bá sọ̀kalẹ̀ látòkè kò ló ń bẹ̀yìn ni ẹ wá ń sọ tí n bá rí nǹkan tó máa eléyìí ó máa pọ ọmọ mi bí a bá fílẹ̀ ó lè gbẹ̀mí ọmọ mi ara ẹ ti gbóná ju èyí tó ṣe yìí òun gan tó rí pàṣírí òun tú olóbínú sọkọ títí tí olóhùn bínú fọ́ tẹlifíṣàn orí ẹ̀ yìí ni láyé ẹ má jẹ́ kí rẹ̀ túṣọ ọmọ lọ́wọ́ ẹ mọ́ tó bá ṣàgbèrè á wálé yóò sì wálé gbọ́ ọmọ ẹ kó lọ sùn kó fún lóúnjẹ kó bí ọlọ́run kó bẹ ẹ̀ṣọ́ wálé gbà tí ó ń ṣe nǹkan tó ń ṣe ní gbogbo ìgbà tó ń ka mọ́ lọ́rùn ọwọ́ ẹ má torí ẹ̀ nǹkan àìméjì kìíní kan so ayé àwọn ọkùnrin ní it's their own world it's their world kò sí ohun tá a fẹ́ ṣe sí àwa náà bí ọmọkùnrin infidelity táyé máa fi parẹ́ ló máa exist it is part of why a marriage exists without a marriage and union somewhere the word infidelity will not come into existence do you understand so tẹ́ bá lè pàṣẹ kẹyanjú ẹ tẹ́ bá fi ohun tó lè manage tó bá dẹ̀ fi ohun lè manage ẹ fine but infidelity pẹ̀lú African men and even women ọmọ na regular na norm that is what me I discover do you understand so kò tó nǹkan tí wọn torí ẹ for marriage wàláì ẹ bínú díẹ̀ ẹ bá wọn wí ohun tó ń ṣe yìí mi ò fẹ́ ó ń lòdì sí kinní kan ẹ dẹ̀ jẹ́jẹ́ kó tán dágbájá kinní kan láti lọ ní dandan mo bá wí mo sọ èyí tó jẹ́ ti tiẹ̀ fún ó dẹ̀ sọ pé ẹ̀yìn yẹn àwọn ṣáà ti parí ó dẹ̀ ti dáríjì òun dẹ̀ sọ pé wẹ́ẹ̀ ò ní ṣe ọmọ lọ́wọ́ òun mọ́ ẹ̀yìn yẹn ló tán ló sọ pé kó travel ẹ̀yìn yẹn ló fún lówó ló ní kó travel ó ń ṣe iye tán kọ sínú newspaper yẹn ló fún o kò súnmọ́ kankan tó jọ bẹ́ẹ̀ rárá ọ̀párọ̀ mọ́ ni ó tún fowó tiẹ̀ kún ó dẹ̀ gbọ́ràn sí ẹlẹ́nu pé ní kóun travel bí o ti gbọ́ lẹ́yìn tẹ́ ti parí nǹkan tó ṣẹlẹ̀ tẹ́ ti jàjà yín gbogbo kíní ti parí o ó ní kó máa lọ́bì kan ó dẹ̀ tó délé láti ibi tó travel lọ gbogbo nǹkan dẹ̀ bàjẹ́ ó dẹ̀ fọ́ láráúráú lẹ́ni tẹ́ fẹ́ rìn lọ tó mo bí débẹ̀ ni anti evidence rẹ̀ àti parí ẹ̀ ó ti dá àti ẹ̀ ti yanjú ẹ̀ mo tẹ̀ tí ní mi ní ṣe irú ẹ̀ mọ́ mi ní ṣọmọ́ kí ló wá dé tó wá dé láti ibi tó ní kó gbọ́mọ travel lọ tí gbogbo ẹ̀ kúkú wá dojúrú pátápátá àwọn ọgbà tí ò sí nílé yẹn ọmọ tí bí yẹn wá ráyè ẹ̀ńtà tiẹ̀ dáadáa pé màdámù òkú sí nílé tó ń wá ṣe bẹ̀bẹ̀ ó wá fìdí yín lóríṣiríṣi nítorí tó ń sọ pé òun àtọkọ òun já o àdùkẹ́ pọpọ ẹjọ́ ibo mo ti fẹjọ́ ọmọ báyìí ibo mo ti ṣe nǹkan báyìí rí so you see ẹgbẹ́ èṣù láyè
kò sí ohun tó ṣẹlẹ̀ tí ó sọ kankan bẹ́ẹ̀ fáwọn àtàjẹ́gbọ́n ẹ̀ lórí fótó jẹ́wọ́ rẹ̀ torí káwa tó lọ sọ̀rọ̀ ká má bàjẹ́ lẹ́bi àní kọ́kọ́ fẹ́ wá ara ẹ̀ jẹ́wọ́ ara ẹ̀ sọ ó sì sọ gbogbo ẹ̀ láìṣẹ́ kankan mo ṣe bẹ́ẹ̀ mà mo ṣe mí ní parọ́ ara mi kàn gbóná ni anything pé wọ́n fẹ́ bá tèèyàn jẹ́ wọ́n fẹ́ pààyàn mi ò mọ bí tí wọ́n ti kọ́ mọ̀ pẹ̀lú irú sítórì ọlọ́run ò ní jẹ́ kóun rí nǹkan ṣéyàn máa ń pa ẹni tíyàn ó nífẹ̀ẹ́ kọjá bẹ́ẹ̀ ẹ jẹ́ ká gbàgbé gbogbo kìíní ó nífẹ̀ẹ́ jù wọ̀ bẹ́ẹ̀ ni ẹ má jẹ́ ká pẹ́ jù lórí ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ tí mẹ́wọ̀ọ́ láká sọ ó tú ọmọ yẹn under divorce irú nǹkan báyìí máa ń júyàn sínú depression ayérayé pé ọlọ́run ló mọ̀ kọ́kọ́ tó ti sọ pé ó ló play victim card láago mélòó lẹ́yìn gbọ́ sọ̀rọ̀ ìgbà wo náà ṣẹ̀ṣẹ̀ pè yín sí tó ṣe ń play victim card ó lo victim card kan kò lè work mọ́ bọ̀ torí Nigerians ò dàrú if not for anything ayé àṣàánú ẹ̀ torí ọmọ ọwọ́ ẹ̀ bẹ́ẹ̀ ni torí a mọ nǹkan tó mìnì nílò òyìnbó kí wọn gbèrú ọmọ bẹ́yẹn dání wàhálà ni ọkùn òbí tó gbé wọn dání gan náà kò ń balẹ̀ ẹ̀dẹ̀ máa tọ́ wọn dàgbà bẹ́ẹ̀ títí tíjọba máa fi gbà wọ́n lọ́wọ́ yín finally wọn ṣàlè àbí kẹ́ wọn máa bá yín gbé finally but ẹ bá fẹ́ kọ́ marry kẹ́ bá fẹ́ kọ́ develop mọ́ ẹ máa throw wọn máa matchmake wọn pẹ̀lú partner irú partner tiwọn lọ́jọ́ iwájú wọ́n dẹ̀ máa ń ṣe rere láyé ẹmọye ọmọ special need kò sí ṣe rí tán bá manage àrídùnnú dáadáa kò ń ṣọmọ tí kò ń ṣọmọ tí situation ẹ ò lè change it looks well fed fresh ó fresh ẹ máa rí pé ọmọ tán fún lóúnjẹ gidi tí wọ́n ń tọ́jú àwọ̀ ẹ̀ ó fi wọ̀n pé yes chubby baby clean all they have to work on is àwọn therapy ẹ̀ ó tán speech therapy that's all gbogbo ètò kó máa calm after a while tó bá ti dé certain age àwọn ìyá tó ní irú wọn lọ́wọ́ wọn wà lórí láì bí mo ṣe ń sọ̀rọ̀ yìí pé kò sí big deal kankan bẹ́ẹ̀ àmọ́ kó tó dìgbà yẹn ń kọ́ wọn láti care fún wọn dáadáa àwọn òbí ẹ̀ láti present separation gan lè trigger nǹkan torí ẹ̀yin ò gbọ́ lẹ ṣe ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn separation lè trigger ọmọ yẹn láti worse sí because he is used to both his mom and his dad ṣé ọmọ yẹn lẹ́kọ̀ọ́ máa ṣé Fẹ́mi ò láròjinlẹ̀ ni tábà torí ṣùjọ ikú a máa torí epo jẹ́ ṣóníkẹ́ àwọn ẹlòmíà wà nínú ilé bẹ́ẹ̀ kò ní dó yẹ mọ́ torí pé yẹ ẹ̀ṣẹ̀ ó lè lóun ò ní dó mọ́ fúngbà díẹ̀ ó lè lóun ò ní fọwọ́ kan mọ́ story wọ́n wá jọ wà nílé ó bá yẹ wọn tó lóun òdo náà ládó nǹkan ẹ̀ but àjọ máa co-parent under the àwọn òbí kan co-parent under the same roof kí nǹkan má bàa bàjẹ́ a ní àwọn kankan àstéèkì kankan gbọ́dọ̀ ṣe àwọn ọmọ wa o jẹ́ ká yà má dá mọ́dà all is well wọ́n dẹ̀ wà bẹ́ẹ̀ under the same roof wọ́n sì ń dóra wọn wọ́n fọwọ́ kanra wọn bọ̀kọ̀rọ̀ kan pínyà torí àwọn ọmọ tán nífẹ̀ẹ́ wọ́n jọ take sacrifice yẹn ọkọ bá fẹ́ dóbà lọ́dún tiẹ̀ tàbí ìyàwó náà tó bá wọn yóò sì mú àpò bo ẹ̀dẹ̀ bẹ́ẹ̀ síbẹ̀ nínú rẹ̀ torí ó máa ń yọ ọkùnrin láti sáré lọ dóbò ń tajà obìnrin lọ bí nǹkan bá ti fọ́ bẹ̀ yẹn obìnrin lè ṣọdún 5, 6, 10 ó má dòkó tó bá àyè tọ́pọ̀ ẹ bá bí tàgídí apá dìde finally tó kò sí big deal kankan ní gbogbo nǹkan tó ń sọ ìmí wà láka mí ìmọ̀ bí ó ti ń rìn wà láìtàlẹ́ ó bí ìgbà tó kò fẹ́ bá situation fẹ́ bá àpọ̀ jẹ́ ó wá gaslight ọmọ yẹn ni ohun tó ṣe kòtò kan lé ẹ dànù ọmọ ọwọ́ ẹ̀ ń kọ́ ibo ní empathy ẹ wà mi mọ èmi rò bóyá nílùú òyìnbó kò sẹ́ni tó bá gbé nílùú òyìnbó ẹ̀yin kan tẹ máa lẹ̀ ń blog mo máa ń wọ ẹ̀yin sẹ́ẹ̀tì ọ̀ blogger kan pé mi mọ bí tẹ́ ẹ ti wá o tó dẹ̀ mi kì í dá sọ̀rọ̀ yín o pé ilé ọ̀rọ̀ mi tí mò ń bẹ̀bẹ̀ kọ́ ló ń bá wa yanjú ẹ̀ ó sì wá dá tó fẹ́ fọ́ gbogbo ẹ̀ lójú ó fẹ́ bà nǹkan jẹ́ ó sì ń gbé ọ̀rọ̀ lọ́mọlọ́mọ lórí stop it bọ́ọ̀lẹ̀ ń bẹ̀ tó bá bọ́ọ̀lẹ̀ ń bẹ̀ àjọ máa wà nù ọkọ̀ yẹn ni nǹkan ọ̀dẹ̀ ń sún èmi nǹkan tèmi láìkì nìyẹn bá gbà ń déjú bẹ́ẹ̀ lọ kò lè gbà lọ́wọ́ mi jọ tó bá wù mí ẹ jọ̀ọ́ ẹ ṣe kéèsì yín ní kéèsì yín ẹ má wà tẹnubọ kéèsì yín pẹ̀lú rọmbí báyìí ẹ jẹ́ kàn yanjú ẹ mo fi Ọlọ́run bẹ̀ yín gbogbo yín tẹ́ ẹ gbọ́ mi láàárọ̀ yìí ẹ ṣé mo dúpẹ́ mo sọ fún yín ẹ má bọ ọkọ ẹ má bù yàwó àdúrà ni kẹ́ máa fi ràn wọ́n lọ́wọ́ nínú pé kọ́lọ̀ ń ṣàánú wọn ọ̀run tí mẹ́wàá alákànṣọ gbogbo ọmọ wa fi gbogbo ẹ̀yin tẹ́ bá sọ bẹ́ẹ̀ onírọ́ ni yín ẹ ló fẹ́ fi gba public donation ara àwọn tẹ́ pẹ́ kọ́ tó sọ̀rọ̀ wọ́n á bẹ̀rẹ̀ sí nígbà kiri ni àwọn kan wà tẹ́ pé separation báyìí wọ́n wá fi kò sí ohun tó jọ ó wà òkè ó lóun wà òkè ó ní kọ́kọ́ fóun ṣọ́ọ̀pù òun ni that is tó believe nínú àtẹ́lẹwọ́ iṣẹ́ ọwọ́ ẹ̀ àtẹ́lẹwọ́ òun ò ní tẹ́ òun jẹ tó bá ti fún òun níbi tóun ti máa ṣiṣẹ́ mọ́mì máa struggle àǹtí máa struggle
máa struggle máa gbaṣẹ́ máa ṣe gbogbo ẹ̀ ó lè relieve wọ ọkọ gan ó ti gbalé báyìí kò ní kó gbélé wá padà lọ sí bó bá ṣe wọ̀n ẹ̀ àmọ́ ọ̀rọ̀ pé kóòtù sọ pé yẹn tó bá tún díẹ̀ dílé ìyàwó ẹ̀ ni ó sì mọ̀ pé ó rí ẹ tó mú ẹ ó mọ gbogbo ohun tó ṣẹlẹ̀ yẹn ju anybody lọ gbogbo ohun tí ẹ̀ṣẹ̀ wa ń palantia yìí ó ṣe jẹ́ pé bàtẹ́ sẹ́ẹ̀dì lẹ́tà sódà tẹ́ bá máa fi ní next kìíní ẹ̀ sọ pé wọ́n ti gba gbogbo lé o lónìí wọ́n ti dálé padà ẹ̀ sókè òun kọ́ lónìí torí ẹ̀ ni kò ṣe béèrè ẹ̀ ó ní kẹ́kọ̀ọ́ jọ ẹ má gbàjẹ́ lẹ́nu òun ṣé wọn náà ló wá búrókù débi pé wọ́n wá gbalé wọ́n gba ṣọ́ọ̀bù wá jẹ́ta aládùkẹ́ ní irú ibi tí wọ́n ń sùn tó ń forí ẹ̀ létí ò sáré ìdùnnú lọ́wọ́ ẹ̀ tí ò sọmọ tó ń bá ẹ gbé ó lọ́mọ kankan tó ń tọ́jú àwọn tó bí síta àwọn ìyá wọn ló ń tọ́ kí ló dé tó ò jẹ́ kán gba ibi tí wọ́n nìkan wà sọkùnrin sí tí wọ́n lè fẹ́ ṣe fúnra ẹ̀ ṣòrí báyìí kò dáa lọ ṣàtúnṣe Fẹ́mi lọ ṣàtúnṣe wọ́n lá ọmọ ẹ̀ mi ò ní sọ ju bẹ́ẹ̀ lọ bí n bá tún rẹ́ lómi bẹ́ẹ̀ bó bá ti jó ní pé kẹ́ máa parọ́ mọ́ kò dáa àwa náà bímọ àbí ti wà kò sẹ́ni tó pàfẹ́tì láyé yìí mo fi lọ́ọ̀ bẹ́yìn ẹ jẹ́ kọ́mọ yẹn heal ó wà mentally down right now right and we cannot keep bashing her èèyàn tó ti wà nílẹ̀ tẹ́lẹ̀ tó wà máa tẹ̀pa kẹ́ máa rí mọ́lẹ̀ mẹ́wọ̀ọ́ láka dẹ́ẹ̀dẹ́ mẹ́à ọ́ lọ ṣe sùúrù ẹ máa ṣe ṣàtìyìn bẹ́ẹ̀ ṣe jọ ń ṣe ẹ máa ṣe fúrákàsì yín bẹ́ẹ̀ ṣe jọ ń ṣe mi ò sí nù yín mọ́ lọ́ngẹ̀gùn àmọ́ ẹ máa gbé ọ̀rọ̀ tí ò ń ṣe bẹ́ẹ̀ tẹ́ ẹ bá ti gbé wádẹ̀ láti gbé evidence wá lórí aládùkẹ́ yìí kóun náà lè kò tiẹ̀ jáde bàbá jẹ dójú ẹ bó bá ti lè gbé evidence wá kọ́ ìwọ̀n wọn tó sọ nǹkan yẹn fún ẹ kọ́ kò lé ẹ lọ́wọ́ bóyá tó wú ni bẹ́yàn kan ni báwọn bàbá ní o ẹ jẹ́ kọ́mọ yìí náà kú títí ẹ wá sísì tẹ́ ti rìn nírìn tó rìn yẹn ó lè má níyà ó lè má ní bàbá títí ẹ o àmọ́ ó lọ́lọ́hún ó dẹ̀ láwọn tó lọ́ọ́ máa yàn fún lábí àwọn ayé tó máa dúró lẹ́yìn ẹ̀ ó ti yé yín kò jù bẹ́ẹ̀ lọ ẹ ṣé thank you so much everyone God bless you I appreciate your time and support and I'm sure pàdùkẹ́ fún ara ẹ̀ ẹlẹ́dàá ẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín ó ti dákẹ́ tó dákẹ́ jù ń pààyàn ó máa ń yàyàn wèrè bí ròrùn bá pọ̀jù ó máa ń tẹ̀jẹ̀ sínú ọpọlọ finally ni kò lọ attempt suicide láti wá ojú rere ọkọ ó ní bó ṣe ń gbé òun ní bó ṣe ń ṣe òun nìyẹn ni bó bá jẹ́ lóyìnbó gan ni tó bá try irú ẹ̀ wọ́n á gbọ́ ọmọ lọ́wọ́ ẹ̀ tẹ́ bá fẹ́ gbọ́ kò síbi òun keep ara ẹ̀ together òun heal òun ò fẹ́ anything tó máa separate òun àtọmọ òun kò lè lose ọkọ kó tún lose ọmọ ọkọ decide láti lọ nìyẹn ọmọ tó wá ń torí ẹ̀jẹ̀ ìyá tó bá rẹ̀ ibi tó ti bá rẹ̀ yìí ẹ̀ tún wá ní pé ẹ̀ tún ní pé kó má dúró tọ́jú ẹ̀ jẹ́ kó dúró ṣe yẹ ẹ̀dọ́jọ́ alẹ́ kò lóun mọ̀ ṣe tán ó ní kẹ́ ẹ foríjì òun bẹ́ẹ̀ bá sì lè foríjì òun pẹ̀lú ewé oríjì tó já wá fún yín ó ní kẹjọ kẹyànda òun kẹjẹ kóun wà láàyè òun ayé ẹ ní ṣọ́ọ̀bù ẹbí tó ti máa jẹ ẹ má ṣèkà yẹn fún bẹ́ẹ̀ yẹn ṣe ti gbọ́ ẹ má lọ́wọ́ agbára lé lórí ọba ohun tó ní náà nìyẹn tẹ́lẹ̀ ẹ tún gbà lọ́wọ́ ẹ it is well ẹ ṣé gan ni everybody God bless you kenny nice day I will come back out again if I have to let's hope I will not have to I'm trying my best not to get pushed or get anybody to upset me ẹ jẹ́ ká hope mi ní padà wá ṣóyè yín tó bá jẹ́ ìjọba náà ló ṣì máa bá wọn yanjú gbogbo ẹ̀ last ẹ jẹ́ àwọn amọ̀bọ̀ díẹ̀ ń bẹ̀ yẹn èmi ò fẹ́ jà tẹ̀bẹ̀tẹ̀bẹ̀ làwa ń bẹ̀ àmọ́ tó bá débi tó bá sọ pé jà náà ni òkúkú lára ọ̀tá ń lé gbogbo ẹ̀ náà lè máa bá wa ń lé ẹ ṣé gan ni all right then you all should enjoy the rest of your day and the rest of your week bye bye. My sisters, my people, if you not done here, make una try to like the video. God will bless you now. So guys, thank you so much for always coming to watch my movie. My videos. Wow.